bàbá wa Ògúndélé Michael Olúwaṣẹ́gun àdúrà túbọ̀ máa gbà. Mo kí gbogbo pásítọ̀ tó wà lórí ètò, mo kí gbogbo àwọn evangelist, mo kí gbogbo àwọn imam, mo kí gbogbo àwọn babaláwo, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Mo sọ pé ẹ káàbọ̀ sórí ètò tèní á wà lórí ìtànpè ní àgbẹ̀. Kí ni àgbẹ̀? Báwo ló ṣe ń ṣe? Ǹjẹ́ àgbẹ̀ tá à ń ṣe nílẹ̀ káàárọ̀ òjíire láti 60 years, ǹjẹ́ bó ṣe jẹ́ kó máa ṣe ló ṣe ń ṣe, àbí nǹkan míì wà tí wọ́n fi ń pa wá lọ́bọmọ́, tí wọ́n fi wá ń di pé ebi ń pa ọmọ káàárọ̀ òjíire? Ẹ máa wo background tí ó wà níbí báyìí. Gbogbo tó wà níbẹ̀ nǹkan jíjẹ ni, nǹkan jíjẹ ni. Tẹ́ bá wò sàlẹ̀ fún ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ rí i pé rally wa tí a lọ ṣe flyer tí a pín lánàá, òun náà la fi síbẹ̀ yẹn. So a ó pé ẹ̀yin tẹ́ wà ní Germany, ní America, ẹ̀yin náà ṣètò, ẹ gbéra yín sọ́kan. Èèyàn kan ló ṣe flyer tá lọ pín lánàá, wọ́n kọ̀ pé àwa àti Gbẹ̀du pé ká wá tabaráyè. A dẹ̀ tẹ̀lé wọn lọ. Bẹ́ẹ̀ náà bá ṣe flyer ní Germany, Adéranmú Germany lẹ́wà, ẹ ṣe flyer, ẹ pín ní city center. Ẹ jẹ́ kó mọ̀ pé kàn ń bọ̀ ní October 1st. Ẹ̀yin tẹ́ wà ní France, ẹ nídìí mi kẹ́ tó lọ ṣe flyer. Tẹ́ bá fẹ́ template tá lò yìí, mo ti send ẹ̀, ó wà lórí WhatsApp lóríṣiríṣi. Attention Oduduwa Nation Rally. Kò dìgbà tá bá dúró de Yorùbá World Congress kó tó fún wa ní authorization pé a máa ṣe rally náà. A ti ń polówó ẹ̀ nísìn, àwọn náà ti mọ̀. Tó bá yá wá bá wa lẹ́nu ẹ̀, is a moving train. Àwọn ẹgbẹ́ tó kù náà tó bá fi ṣe rally wá bá wa lẹ́nu ẹ̀. Ẹ̀yin ẹ lọ ṣe flyer kẹ́ bẹ̀rẹ̀ sí ń pín káwọn èèyàn mọ̀ pé rally ń bọ̀. Ní Nàìjíríà náà ẹ lọ ṣe flyer. So bó ṣe máa jẹ́ nìyẹn. A máa bẹ̀rẹ̀ ètò náà ní àìpẹ́, àmọ́ a ṣe ń kí gbogbo yín náà ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin. Okay. Gotta be sure that our Facebook is on, because sometimes all this Facebook wahala lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà àbọ̀ nínú kóró Facebook, àní platform tó máa jẹ́ tọmọ káàárọ̀ òjíire tá máa fi operate. Àmọ́ for now, I hope you can hear me very clearly for those that are watching me on Facebook. If you can hear me very well, just say yes, because I want to be sure that I'm not just talking and nobody's hearing what I'm saying. I can see the comments on the laptop. All I just need to know that you can hear me. Just say yes, and that means I know you're all with me. And the same thing goes to those watching me on Twitter as well. Thank you very much, Mama Moji Adesanya. Otobe láti pè lórúkọ. Àjọkẹ́ Abíọ́dún, thank you very much. Listening ears, ẹ ṣé gan. A fẹ́ prove láàárọ̀ yìí pé Nàìjíríà tí ẹ̀ ń pọ́nlé, ìṣẹ́ àti ìyà ló wà nínú ẹ̀. Kò sí nǹkan méjì tó wà nínú Nàìjíríà ju ìṣẹ́ lọ. Tó bá ń sọ pé ìlú tí ìṣẹ́ ti mú, the capital poverty of the world is Nigeria. Why do we call it the capital poverty of the world? It's because we cannot feed our people with a proper 3 square meal. We live on $1 per day. A lot of people are struggling. Share the broadcast. Do a start watch. Go on Twitter. I can monitor everything that is happening. I will do a spot check at the time when I believe it's time for me to check whether you have shared the broadcast. If you cannot share the broadcast, you are literally telling me that there's no point doing what we are doing to create more awareness. Mo kí ẹ̀gbọ́n mi, àdán pé a ti ní ẹni tó ń pè wá. Ẹ káàárọ̀. Hello? Ẹ káàárọ̀. Mo ti rí orúkọ yín bẹ́ẹ̀. Ẹ káàárọ̀. I send the link sí àṣẹbẹ̀rẹ̀ ètò ní ẹ ṣe sùúrù ó máa dọ́dọ̀ yín nísìn.
Oriwale Walaka, I send the link, you see, o ma dodo yin nisin. So, àwọn tó ń dúró fún ètò, I send the sí wọn nisin. Adéyẹmí. So, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò náà ní láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ kí ẹ fún wa ní àdúrà, ẹ fún wa ládùúrà +44. Please send a copy to my WhatsApp, okay? Ẹ máa ní láti send, ilé máa send message sí mi. Ṣé rí comment pọ̀, ẹni tó bá fẹ́ get in touch, ẹ send number yín sí mi +447594050979. Let's get somebody to lead us in prayer this morning, and then we can start the broadcast properly. +447594050979. Àwọn tó ń ṣiṣẹ́ fún wa lẹ́yìn, ẹni tó fi nọ́mbà sílẹ̀ yẹn, ẹ bá wa kọ nọ́mbà yẹn síta. Èmi ò lọ́wọ́ láti tún máa kọ nọ́mbà kankan torí pé ìta ń ṣe concentration pọ̀ tí a láti focus lé lórí. +447594050979. We need somebody to give us the prayer, and then we can officially start this broadcast this morning. This documentary was 6 years ago, and it still reflects to what is happening in 21st century of today. But the darkness age of location 9, where everybody is struggling to have a 3 square meal. I will tell you why. Because your government that you so much think are supporting you are literally putting you in abject poverty. Let's go to Lagos and get the prayer from our sister Adeoti, okay? Then we are having network problem with her this morning, so I will let her go. Maybe she will call back, or I might call her back. Let's go to Ibadan, where I guess we have another caller waiting maybe to pray for us. Egberale. Ekaro. Egberale, Efon Ladura. Alhamdulillah. Alhamdulillah. Amen. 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 Wala quwwata illa billahi al-aliyyil azim. To ẹ ṣé gan. Àmín Allah. Ẹ ṣé gan bàbá wa láti Ìbàdàn. Wọ́n ti fún wa ní ti Mùsùlùmí. Ó yá gbéra ńlẹ̀ Adéòtí ní kíákíá ká ṣe ti Kristẹni. Ẹ bá wa mute ti background yẹn jọ Adéòtí. Ẹ mute ti background yẹn. Yeah. Okay. Ìrọ̀lẹ́ ṣùgbọ́n ọ̀nà kìdí mọ́jọ́ kó máa lọ. Àmín. Wọ́n gbógun ni kò ní kún ọ̀lẹ́ borí láéláé. Àmín. Ogun ní fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Àmín. Bí ó ti wà ní àtìtìkọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Àmín. Má ṣe pa ẹnu rẹ mọ́ Ọlọ́run ìyẹn wa, nítorí tí ẹnu àwọn ènìyàn búburú àti ẹnu àwọn ẹlẹ́tàn ya sílẹ̀ sí wa. Wọ́n ti fi ahọ́n èké sọ̀rọ̀ sí wa. Wọ́n sì fi ọ̀rọ̀ ìríra yí wa káàkiri. Wọ́n sì ń bá wa jà ní àìnídìí. Nípò ìfẹ́ wa, wọ́n ń ṣe ọ̀tá wa, ṣùgbọ́n àwa ń gba àdúrà. Wọ́n sì ń fi ibi san ire fún wa àti ìríra fún ìfẹ́ wa. Yọ ènìyàn búburú tì wọ́n, jẹ́ kí olùfisùn kí ó dúró ní ọwọ́ ọ̀tún wọn. Nígbà tí a ó ṣe ìdájọ́ wọn, kí a dá wọn lẹ́bi, kí àdúrà wọn kí ó di ẹ̀ṣẹ̀, kí ọjọ́ wọn kí ó kúrú, kí ẹlòmíràn kí ó rọ́pò iṣẹ́ wọn, kí àwọn ọmọ wọn kí ó di aláìní bàbá, kí àwọn aya wọn kí ó di opó, jẹ́ kí àwọn ọmọ wọn kí ó di alárìnkiri tí ó ń ṣe agbe, kí wọn kí ó máa tọrọ oúnjẹ jìnnà
sí ibi ahoro wọn. Jẹ́ kí àwọn alọ́nilọ́wọ́gbà kí ó mú ohun gbogbo tí ó ní, kí ó mú ohun gbogbo tí wọ́n ní, kí àlejò kí ó kó èrè iṣẹ́ wọn lọ. Kí ẹnikẹ́ni kí ó má sí láti ṣàánú fún wọn. Má sì ṣe jẹ́ kí ẹni kí ó sí láti ṣe ojú rere fún àwọn ọmọ wọn aláìní bàbá. Kí a gbé ọmọdé ọmọ wọn kúrò àti ní ìran tí ó bọ̀ ní orúkọ wọn kí ó parẹ́. Kí a máa rántí ẹ̀ṣẹ̀ àwọn bàbá wọn lọ́dọ̀ Olúwa. Má sì jẹ́ kí a nu ẹ̀ṣẹ̀ ìyá wọn nù. Jẹ́ kí wọn kí ó wà níwájú Olúwa nígbà gbogbo kí ó lè gbé ìrántí wọn kúrò lórí ilẹ̀. Nítorí tí wọn ò rántí láti ṣàánú, ṣùgbọ́n wọ́n ṣe inúnibíni sí àwọn ọmọ Odùduwà àti olùpọ́njú àti sí oníròbìnújẹ́ ọkàn láti pa wá. Bí wọ́n ti fẹ́ ẹ̀gún, bẹ́ẹ̀ ni kí ó dé sí wọn. Bí inú wọn kò ti dùn sí ire, bẹ́ẹ̀ ni kí ó jìnnà sí wọn. Bí ó ti fi èkú ara rẹ̀ dá aṣọ bí ẹ̀wù rẹ̀, bẹ́ẹ̀ ni kí ó wá sí inú wọn bí omi àti bí òróró sínú egungun wọn. Jẹ́ kí ó rí fún wọn bí aṣọ tí wọ́n bọ́ lára àti fún àmùrè tí ó fi gbàdá nígbà gbogbo. Èyí ni èrè àwọn ọ̀tá wa láti ọwọ́ Olúwa wá àti àwọn tí ó sọ̀rọ̀ ibi sí ọkàn wa. Ṣùgbọ́n ìwọ ṣe fún wa, Ọlọ́run Olúwa, nítorí orúkọ rẹ, nítorí tí àánú rẹ dúró dára, ìwọ gbà wá. Nítorí pé àwọn ọmọ ọkọ Odùduwà àti olùpọ́njú àti àwọn aya wa sì gbọgbẹ́ nínú wa. Àwa ń kọjá lọ bí òjìji tí ó fà sẹ́yìn, àwa ń tì sókè sódò bí eṣú. Eékún wa di àìlera nítorí ìgbàwẹ̀, ẹran ara wa sì gbẹ nítorí àìlera. Àwa di ẹ̀gàn fún wọn pẹ̀lú nígbà tí wọ́n wò wá, wọ́n mi orí wọn. Ran àwọn ọmọ ọkọ Odùduwà lọ́wọ́, Olúwa Ọlọ́run wa, gbà wá gẹ́gẹ́ bí àánú rẹ, kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ ni èyí, pé ìwọ Olúwa ni ó ṣe é. Wọn ó máa gégùn, ṣùgbọ́n ìwọ ó máa súre. Nígbà tí wọ́n bá dìde, kí ojú kí ó tì wọ́n, ṣùgbọ́n àwọn ìránṣẹ́ rẹ yóò yọ̀. Jẹ́ kí a fi ìtìjú wọ àwọn ọ̀tá wa, àwọn ọmọ Haúsá Fúlàní àtàwọn ọmọ àlè ọmọ Odùduwà, kí wọn kí ó sì fi ìdàrúdàpọ̀ wọn bo ara bí ẹni gbé ẹ̀wù. Àwa ó máa fi ẹnu ìyìn yin Olúwa gidigidi. Nítòótọ́ àwọn ọmọ ọkọ Odùduwà a ó máa yìn láàrin ọ̀pọ̀ ènìyàn, nítorí tí yóò dúró ní ọwọ́ ọ̀tún olùpọ́njú láti gbà wá lọ́wọ́ àwọn tí ó dá ọkàn wa lẹ́bi. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, aláṣẹ láyé aláṣẹ lọ́run, ọba tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́. Pínpín nìkì arúgbó ọjọ́ awo má ṣe gbé. Òrán ọmọ níṣẹ́ fàyà sí, òrán ọmọ lájòwọlé dọ́gbọ́n, ògbọ́ra jìdẹrù ìṣìlànà ọba tó fi agbára fún alágbára tó fẹ́ fi agbára fún ni. Àtàbàtúbú Elédùmarè apá ńlá tó sórí ayé ró. Arúgbó ọjọ́, kìnìún ẹ̀yà Júdà, gbogbo ìdílé Jésè, ọba tó jẹ mímọ́ tó mu mímọ́, ọba tó fi mímọ́ bora bí aṣọ. Ọba àwọn ẹ̀yà tí ṣe Ísírẹ́lì 12, àgbẹ̀ yíga lówùrọ̀ yà ṣe lọ́ba yìí lógo ó dẹ̀ gba ọpẹ́ wa o. Ayérayé ẹgbà yín wa. Bàbá ní ti ẹ̀ṣẹ̀ ẹlẹ́dẹ̀ dáríjì. Ní gbogbo ọ̀nà tí a ti gbà dẹ́ṣẹ̀ láti mójú ògo yín bínú lọ́rọ̀ lérò níṣe gbogbo àjogún fún ẹ̀ṣẹ̀ gbogbo. Èyí tó lè dènà wa láti má lè jẹ́ ká gba ilẹ̀ Olúwa. Bàbá ẹlẹ́dẹ̀ dáríjì wa o. Olúwa ẹ dáríjì. Bàbá lónìí a béèrè fún agbára ẹ̀mí mímọ́, torí pé láìsí ẹ̀mí mímọ́ òfo ni ènìyàn. Bàbá agbára ẹ̀mí mímọ́ rẹ tí yóò máa tọ́ wa sọ́nà nínú ìrìn àjò tí à ń rìn ní láti gba ilẹ̀ Olúwa. Bàbá lórúkọ Jésù, Olúwa ẹ gbé ìwọ̀ wá o. Ẹ̀mí mímọ́ ẹ gbé ìwọ̀ wá. Bàbá lónìí àwa fi gbogbo àwọn ọ̀tá Olúwa ní ọlọ́wọ́ àti tó jẹ́ ọmọ Olúwa tó jẹ́ ọmọ àlè tó gbẹ̀yìn bẹ́bọjẹ́ àtàwọn Haúsá Fúlàní gbogbo àtàwọn British. Bàbá lónìí lórúkọ Jésù àkó wọn pọ̀ wá síwájú ẹ̀yìn Olódùmarè. Bàbá bí ilẹ̀ ti lanu bó ti gbé Kórà, Dátánì àti Àbírámù mi, àwọn ọ̀tá Mósè, lónìí lórúkọ Jésù gbogbo wọn pátápátá korongodo. Olúwa ilẹ̀ kó lanu kó bẹ̀rẹ̀ sí ní gbé wọn mì báyìí. Lórúkọ Jésù ilẹ̀ kó lanu kó bẹ̀rẹ̀ sí ní gbé wọn mì. Gbogbo Sábàládì àti Tòbáyà tó ń di ọmọ Olúwa lẹ́nu, lónìí lórúkọ Jésù ó yá ẹ máa pa wọ́n dànù. Olúwa ẹ máa pa wọ́n dànù. Ẹ kó wọn máa ṣègbè dànù. Bàbá lórúkọ Jésù àwa sọ pé àwa ò fẹ́ ilẹ̀ Nàìjíríà mọ́. A ò fẹ́ tó jẹ́ ilẹ̀ Nàìjíríà mọ́. Bàbá mo ní kẹ́ ẹ kó palẹ̀ lónìí lórúkọ Jésù. Mo ní kẹ́ ẹ kó palẹ̀ lónìí káwọn ọmọ Olúwa ká lè rọ́nà lọ. Bàbá lórúkọ Jésù Olúwa jẹ́wọ́ agbára ẹ̀. Olúwa mo ní kó jẹ́wọ́ agbára ẹ̀. Mo ní ẹ lànà fún wa. Ìwọ lọba tó ń lànà tí kò pè sọ́nà. Bàbá ìwọ lọba tó mú rírí jáde nínú àìwọ lọba tó so lórí burúkú lóríire. Olúwa nítorí pé lójú àwọn ọ̀tá wọ̀nyí wọ́n ti kò wí pé a ti gégùn fún ilẹ̀ Olúwa. Bàbá ìwọ lọba tó so lórí burúkú lóríire, ìwọ lọba tó sọ mára tó sọ ní olómi dídùn. Bàbá lónìí lórúkọ Jésù ilẹ̀ Olúwa. Bàbá èyí tó ṣọ̀ fún àrà tí fún oyin tí àwọn ọ̀tá tí wọ́n ti ń da tán tí wọ́n ń da oríṣiríṣi ìdọ̀tí sí. Bàbá lónìí lórúkọ Jésù ó yá wọ ilẹ̀ wa mọ́ lónìí. Ẹlẹ́dàá mo ní kó wọ ilẹ̀ Olúwa mọ́. Gbogbo àwọn ọ̀tá tó ń pété pèrò láti pa ilẹ̀ náà jẹ́, láti pa gbogbo àwọn ọmọ ilẹ̀ Olúwa run nítorí pé wọ́n fẹ́ gba ẹ̀tọ́ wa. Bàbá lónìí lórúkọ Jésù kíkí tí wọ́n wà tó
ọ̀run níwọ̀rùn láàrin wá ní gúúsù ní baba lórúkọ Jésù afẹ́fẹ́ ibi oyè àjọ kó lọ máa fẹ́ lù wọ́n báyìí lórúkọ Jésù afẹ́fẹ́ ìbànújẹ́ mo ní kó lọ máa fẹ́ lù wọ́n gbogbo tí wọ́n bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìbò ní kó máa ní wọ́n lára wọ́n mọ omi ní kó máa ní wọ́n lára ẹ̀jẹ̀ ara wọn omi ara wọn ní iṣan ara wọn ní mo ní kó máa gbé wọn dì báyìí mo ní kó máa wọnú ìdè lọ kó máa wọnú àìsàn lọ àtàwọn olúwa lórúkọ Jésù mo ní kó fi àkọ́bí ọmọ wọn kó fi bẹ̀rẹ̀ kó sì fi àbíbẹ̀ wọn mo ní kó fi parí òkú náà lórúkọ Jésù olùwàjà gé wọn kúrò lórí ilẹ̀ láyé torí pé aṣáà ti kọ̀wé rẹ̀ pé tẹ̀sán fún ènìyàn fún pé kò ní dára fún bàbá gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Oòduà tí wọ́n jọ wá lẹ́nu àwọn Haúsá Fúlàní bàbá lónìí lórúkọ Jésù mo pa á láṣẹ mo dúró lórí Gógótà mo rí àwọn ìbò oníkó ẹ̀jẹ̀ Jésù mo fi ẹ̀yìn ti àgbélébò Olódùmarè lónìí lórúkọ Jésù gbogbo àwọn ọ̀tá náà lórúkọ Jésù Olúwa bí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti wọ ẹ̀yìn tí wọ́n rí ogun Egypt mọ́ lórúkọ Jésù má ṣe jẹ́ ká rí wọn mọ́ ẹlẹ́dàá má ṣe jẹ́ ká rí wọn mọ́ tá a mú wá tún wá pa á láṣẹ mo ní lórúkọ Jésù gbogbo àwọn ọmọ ilẹ̀ Oòduà gbogbo àwọn olórí ilẹ̀ Oòduà yálà látòrí ọba ìjòyè ni àwọn politician ni èyí tí wọ́n jẹ wá lẹ́sẹ̀ tí wọ́n ní àwọn mẹ̀kúnnù lára wípé a ò ní lọ wípé àwọn ò fẹ́ ká lọ bàbá lónìí lórúkọ Jésù mo jẹ́ kó dẹni àkọlẹ̀ fún mo ní ikú tí ò láàánú jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lọ báyìí lórúkọ Jésù mo ní gbogbo orí àwọn ọmọ mẹ̀kúnnù tí wọ́n ní lára lórúkọ Jésù mo ní kó bẹ̀rẹ̀ sí ní dìde ìgbè kó bẹ̀rẹ̀ sí ní jà fún wa lórúkọ Jésù mo ní gbogbo orí àwọn ọmọ Oòduà èyí tí wọ́n palẹ́kún tí wọ́n ní lára mo ní kó dìde báyìí lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ wọ́n gbogbo àwọn ọmọ wọn mo ní kó máa fi pa wọ́n lẹ́kún mo ní gẹ́gẹ́ bí o ti fi ọmọ Fáráò ọbí Fáráò tó o fi pa lẹ́kún nítorí pé kó lè jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kó lọ bàbá lórúkọ Jésù gbogbo àwọn ọmọ wọn pátápátá tí wọ́n gbójú lé wípé yóò ṣe lédè fún lórúkọ Jésù mo ní kó bẹ̀rẹ̀ sí ní ṣọ́kú lójú wọn báyìí mo ní lórúkọ Jésù mo ní kó bẹ̀rẹ̀ sí ní ṣọ́kú lójú wọn báyìí lórúkọ Jésù Olúwa dìde ìgbèníjà fún wa bàbá ìwọ ọlọ́ba tó ń dìde ìgbèníjà fún Dáníẹ́lì nínú òwò kìnìún bàbá torí kó gbẹ́kẹ̀lé ọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwa náà gbẹ́kẹ̀lé ọmọ ọkọ ilẹ̀ Oòduà gbẹ́kẹ̀lé ọ torí pé àwọn pé wọn nìkan lọ́ba tó lè ṣe bàbá lóyà dìde ìgbèníjà fún wa ẹlẹ́dàá mo ní kó dìde ìgbèníjà fún wa bàbá lónìí lórúkọ Jésù ìgbé ẹ̀bẹ̀ wa bàbá jẹ́ kó wá síwájú rẹ̀ Olúwa má jẹ́ kí tirẹ̀ kó dí sí ohun ẹ̀bẹ̀ wa bàbá láì tí rẹ̀ sí ohun ẹ̀bẹ̀ wa kó gbà wá lágbàtàn Ọlọ́run ayérayé ẹlẹ́dàá àwọn ayé wọn á kó gbogbo àwọn KOIKI Media gbogbo àwọn agbátẹrù wọn gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ ìwé pípẹ́ ìta lè rọ́nà lọ bàbá lórúkọ Jésù Olúwa ẹ̀dì wọn mú o má jẹ́ ká gbọ́ ẹnikẹ́ni tí wọ́n má jẹ́ kó gbógun lọ ẹlẹ́dàá kó kọ́fà iṣẹ́ tí wọ́n lè máa ṣe nítorí wọn ó yá máa dà padà sí wọn lórí tàbá tún wá ní lára àwọn tí ó tó dúró dáadáa jọ rò wípé àjọ ń jà fún kinní tí wọ́n ń gbẹ́ ìbẹ́kọjẹ́ lónìí lórúkọ Jésù ó yá àrá ọ̀run mo ní kó máa sọ pa wọn lórúkọ Jésù mo ní àṣírí wọn kó máa fi tó bá máa ya wèrè kó já wèrè èyí tó bá máa rìn lọ kó rìn lọ lórúkọ Jésù mo pa á láṣẹ lẹ́ẹ̀kan sí àní gbogbo àwọn tá a jọ ń rìn wípé a fẹ́ lọ bí a fẹ́ gba orílẹ̀-èdè wa tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti agbódegbà fún àwọn ọ̀tá ilẹ̀ Oòduà mo pa á láṣẹ níbikíbi dẹ̀ wà lọ́wọ́ yìí òkú ìbànújẹ́ kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ yìí lórúkọ Jésù àìrójú àìráyè kó dé báyìí lórúkọ Jésù mo tún pa á láṣẹ lẹ́ẹ̀kan sí gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Oòduà pátápátá gbogbo ní Olúwa dojú ìjà kọ wọn ẹlẹ́dàá dà wọ́n lédèrú Olúwa mo ní kó dà wọ́n lédèrú jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣẹ Olúwa jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣẹ lórí àwọn Oòduà àní a fẹ́ lọ gba ilẹ̀ Ọlọ́run wa bàbá ó yá fún wa fún agbára ẹlẹ́dàá dì wá mú gbogbo àwọn tí ẹ̀yìn Ọlọ́run tó wá ń lò nípasẹ̀ owó bàbá lórúkọ Jésù bí wọ́n ṣe Olúwa má jẹ́ kó ń lọ́kọ̀ọ́tọ́kọ́ tó rí bí o ẹlẹ́dàá ẹ̀mí sísú ẹ̀mí rírẹ̀ má jò bà lẹ́nì kọ̀ọ̀kan wọn ẹlẹ́dàá fún wọn fún agbára wàhálà ibi tí yóò ṣẹlẹ̀ tí yóò dé bá wọn tí wọn ò fi nílé ṣe mọ́ bàbá lórúkọ Jésù má jò dé bá wọn ẹlẹ́dàá di ẹnì kọ̀ọ̀kan wa mú lópin gbogbo àwọn tá a wà nílẹ̀ Oòduà náà níbí tá à ń pètè gbèrò pé sẹ́ a fẹ́ jẹ́ kí ọ̀nà ó ṣeé ṣe bàbá lórúkọ Jésù má jọ fẹ́ jẹ wa irúgbọ orílẹ̀-èdè yìí o ẹlẹ́dàá gbogbo á péjú tá a kájọ yáyọ̀ ìpapọ̀ ní ẹlẹ́dàá ṣe bẹ́ẹ̀ àgbẹ̀yìngá torí bẹ́ẹ̀ ti gbọ́ àgbẹ̀yìngá torí bẹ́ẹ̀ ti gbà pé aláṣẹ ọ̀run o Jésù ìmọ́lẹ̀ ayọ̀ wa àmín lórúkọ Jésù. ṣe Adéòtí ẹlòmíín ní sinbọ́ ṣe ń ṣàdúrà yẹn ó ti sú wípé kádúrà yẹn kó ṣàtètè ẹ ṣàjẹ́ kó parí àdúrà yẹn ẹ mọ̀ pé inú darkness la wà for 60 years a sì wá fẹ́ bọ́ sínú light we been in darkness for 60 years gbogbo tó fi ṣàdúrà yẹn kò pé 10 minutes kódà bàbá fẹ́ fi ṣe half an hour kò tí pọ̀ jù ṣe rí a sì ń dúró dẹni tó máa fún wa ní tí ìṣẹ̀ṣe ká fi balance ẹ̀ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo pásítọ̀ evangelist wọ́n pọ̀ tó ń gbọ́ mi wọ́n pọ̀ tó ń gbọ́ wa I know that and I know what I'm talking about. We have a lot of imams that are watching us from far away
We have a lot of scholars that are watching us, and we have a lot of àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe tó ń gbọ́ wa lọ́tùn lósì. Gbogbo wọn pátápátá la júbà fún, gbogbo wọn pátápátá la kí. Ara àwọn tó jẹ́ olódodo nínú wọn, a lè ráwọn tó kù díẹ̀ náà káàtó tá wá ń sọ fún pé ẹ wò ìtafẹ́ gbé kalẹ̀ nísìn nǹkan ṣoṣo kan tó ń pè ní abject poverty. Ilẹ̀ káàrọ̀ òjìrè ló wà láàárọ̀ yìí. Tó bá ní abject poverty, tóyìnbó bá lo abject poverty, ẹni tó bá ń gbọ́ wa tó ní another machine, mo rò pé a ní àwọn tí wọ́n ní laptop mi, torí tí bá ń sọ àwọn nǹkan mi máa fẹ́ kẹ́ bá mi máa mú jáde lórí Google. Your laptop yìí ló ń slow mi, ìgbà mi ò ń show ojú mi bẹ́ẹ̀ tó ojú mi tó close, but I know it's going smoothly. Àbálàyé mi ò yé yín. The world capital poverty of the world is Nigeria. Kò tẹ̀ wá ń ṣọmọ káàrọ̀ òjìrè nìkan lè bí wá ń pa, ebi ń pa Ìgbò, ó ń pa Hausa gan fúnra rẹ̀. Nigeria, mo kàn lọ sórí Google báyìí kó tó di pé a máa show àwòrán tá fẹ́ fi wọ̀nyí láàárọ̀ yìí. Ẹni tó bá ní data púpọ̀ ní Nigeria, ẹ lọ reload 4 hours broadcast is what we are doing. Good morning, Oshatola. Welcome on board. Nigeria, poverty. This is a record that is coming out from Google, and you can type the same thing. About 90 million people, roughly half of Nigeria's population, live in an extreme poverty. I want to lo extreme. Ṣé rí pé mi ń lo abject. I want to have extreme. Wọ́n fi lé lórí. Wọ́n ní extreme poverty. According to the estimate from the World Data Lab Poverty Clock around June 2018. Nigeria, ẹ máa gbọ́, Nigeria tó ń pọ́n létí inú ẹ̀ ń dùn. Nigeria tó jẹ́ pé ó wá ń feel pé it is the best country in the world. Nigeria tó wá ń wò pé politician ẹ ló máa solve problem ọ̀rọ̀ ebi fún ẹ tó rí solve látijọ́ ẹ̀. Nigeria tó wá sọ bí àtẹ́ pé is a country tíyàn fi ń ṣe yànga tó yẹ pé tó bá wá gbé pálí ẹ lọ sẹ́niwẹ̀ báyìí nísìn tó bá I want to travel to United Kingdom. What are you going to do there? I'm just going for 2 weeks. Wọ́n ti mọ̀ pé òun sá lọ ní 2 weeks ìwọ. Ìwọ tẹ́bí ń pa, ìwọ tó sọ pé ìlú ẹ̀ extreme abject poverty. And you now want to tell the world that you are going on holiday. They know you're lying. They know you are lying. You just want to run away. Well, and okay, do you have a bank statement? Do you have a business in Nigeria? Business ìwọ ló fẹ́ wà nínú Nigeria. What kind of business ló fẹ́ ṣe nínú Nigeria? Ẹ̀yẹ́ sọ fún mi, what kind of business can you do in that country? A country that does not have electricity, a country that cannot produce gari, which is the cheapest thing that you can think of. Around June 2018, only Nigeria overtook India, a country with 7 times its population, at the bottom of the table. Ó jẹ́ kí ìyẹn lásán kó máa jẹ́ pé afẹ́ fi sọ́pà tẹ̀fẹ́ lọ. Nigeria. Ẹlòmíì nísìn Nigeria yẹn ó wá dùn mọ́ nínú tó débi pé ó wá tó wá sọ fún ẹ pé intention yẹn kò lè ṣeé ṣe. Ebi ń pa o kò ló ń jẹjẹ, but ó sọ fún ẹ pé kò lè ṣeé ṣe. Àárọ̀ yìí nísìn bá ṣe ní aago tá wà báyìí nísìn, there are so many families that are waking up that do not have any of this in their house. Àbáláyé mi ò yé yín. Mo fẹ́ gbé ọ̀rọ̀ tí mo sọ yẹn nísìn, màá wá gbé lọ sórí Google tó ń pè ní Ifá. Ẹ̀yin wá ń sọ pé Ifá ò dá, ọ̀pẹ̀lẹ̀ ò dá, Bible ẹlòmíì náà condemn Bible, I condemn Quran. Leave that alone. Our focus should be, how do we solve this problem ọ̀rọ̀ ebi àti security and the economy when we move into a new nation? We can control any other thing. But for now, we are telling you that àwọn ọ̀ràn tá a máa fi wọ̀nyí lẹ́yìn báyìí, ẹlòmíì á wò báyìí, wàá máa ṣépè fún politician ẹni.
mo ti copy in tí mo pè ní tí mo kà lóyìnbó yẹn màá wá sọ fáwọn back end team mi wá bá mi send ẹ̀ nísìn mo ti send ẹ̀ sórí WhatsApp ẹ̀ tí mo bá sọ̀rọ̀ tí mo gbé lórí WhatsApp ẹ̀ kó bá ń send ẹ̀ fi sórí page wà látà kó tún fi sórí comment mo ti translate ẹ̀ ní èdè Yorùbá nítorí ẹlòmíì òyìnbó yẹn ó lè má yé don ní Nigeria is in extreme poverty. Extreme poverty. Extreme poverty. A country that cannot feed its people. Ẹ jẹ́ kí n tún wá padà lọ sórí CNN nígbé ṣe rí àwọn mídíà yẹn àwọn láìkì nǹkan tó dá mo sọ fún yín pé tógun bá dé Nàìjíríà CNN BBC àwọn ló máa kọ́kọ́ send the correspondent wọn lọ síbẹ̀ wọ́n ń pààyàn nísìn wọ́n rí yẹn a ní kò ní selection wọ́n ọ̀gbọ́n yẹn nísìn tó bá dìgbà yẹn ẹ̀ rí pé àwọn wọ́n máa interview mi nígbà yẹn when the time comes àfi tí a bá ti rí nǹkan àǹfààní tá a bá rí gbà nírọ̀rùn tó tá a bá ti rí gbà nírọ̀rùn jàgídíjàgò la máa fi gbà ẹ forget ẹ pé kò ní sí jàgídíjàgò yẹn ẹ ti tó ẹ dànù ẹni pé kò ní sí wàhálà ká ló sọ fún yín pé kò ní sí wàhálà ká ló sọ fún yín ẹ fi pé málà tá à ń pè ní kàbá tí gbogbo yín mọ̀ àwọn fẹ́ gbé tó ta fẹ́ gbà wọ́n fẹ́ gbé sílẹ̀ kọ́nà fún bàbá Professor Banji Akíntóyè ṣe o àtàwọn tọ́jọ́ ń ṣe o kọ́nà fún wọn ṣe ni mo sọ. A country that should have been shut down more than 30, 40, 60, 100 years ago àwa manage àwa di pé we are now the poverty capital of the world àwọn business day náà gbé. Let's look at that report. We'll come back into that in a minute. Temidayo is saying, exactly, it happened to me. I was given admission in the US, but the US embassy denied me visa, thinking I was running the baby náà gbà tó fún mi visa ṣé mi padà lọ almost 21 years ago. Ìwọ náà gbà tó fún mi visa ǹjẹ́ o padà lọ. À ń gbàdúrà tó bá ṣe embassy gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gba visa kọ́lọ̀ ń jẹ́ kó rí visa fún yín. Àmọ́ a máa gba Yorùbá nation, Yorùbá republic so that a ní need láti náà sá káàkiri. Màá fi wọ̀nyí bó ṣe ń ṣe àgbẹ̀ kò ń ṣe àgbẹ̀ tẹ́ ń ṣe ẹlòmíì nísìn mo tẹ̀ lọ́rẹ́ mi kan àwọn oníràkàtíà láwọn kájọ lọ sí school àwọn oníràkàtíà ó náà ń ṣe farming ó wá ń bí èmi nísìn pé kí ni mò ń sọ lórí Odùduwà farming àwọn onísìn kò lè débẹ̀ mọ́ Fúlàní ò jẹ́ kó wọnú igbó tó ti ń ṣe farming ẹ̀ o because they cannot think they believe they are educated they believe they are intellectual they are just so stupid people and we have so many of them well stupid educated PhD holder Professor Yemi Osibajo a PhD holder that the government has literally shut down. They did not give him the opportunity to prove himself and he's still thinking that government will work instead of him to Oyinbo àti resign but no I'm not interested in this mo ní orúkọ kàkà bẹ́ẹ̀ ó wà pẹ̀lú wọn ó manage. Let's look at what these days said. Last April, the international charity Oxfam revealed that the number of extreme poor in Nigeria had skyrocketed to 94.4 million. Wọ́n ní yàn 94.4 million lè dín pa láàárọ̀ ẹ̀ tó kò lè confam pé gàrí tó jẹ́ the cheapest thing ìbò ló ti fẹ́ rí cereal mu ìbò ló ti máa rí mu kí ló fi ń ṣe cereal àgbàdo ní. So àwa ní ilẹ̀ a ní anything that we can use pé a fẹ́ ṣe àgbàdo tàbá wá sọ di cocoa pops kí ló ń pè ní cocoa pops òyìnbó kọ́ transform ẹ̀ ní ògì òun ló ń pè ní cocoa pops tó bá mọ̀ ọ package ẹ̀ ní sórí wọ́n ní kinní kan rice crisps irọ́ náà ni ọ packaging ni ṣé kí n ṣe kó wò ó wà nínú ẹ̀ eléyìí tí wà nulẹ̀ nísìn àwọn ọmọ yàn tẹ̀ rí jẹ́ ọtún máa yan bọ́ ni sórí ó mọ̀ pé èmi máa ń like practical sórí èèyàn ó lè rún jẹ náà ó lè rún jẹ bí sórí gbogbo tó ń wò yìí bí ìgbà tí wọn náà ń jẹ àgbàdo ni àgbàdo ìbéènì o lè ṣe ní sunsun o lè ṣe ní kọ́bẹ̀ bọ́ọ̀lẹ̀ o lè fi jẹ àgbàdo àtẹ̀wà kò sí nǹkan tá a lè fàgbàdo ṣe àwa rí gbogbo yẹn fi ṣe àwa ń jẹ́ kí ibi pa wá débi pé we become 94 million people are in the extreme poverty bí wọn náà ṣe máa ń jẹ àgbàdo ní ìhùn ìyàtọ̀ tó lè ní pé ó ti gbẹ wọ́n ti yọ kúrò nínú àgbàdo wọ́n wá convert sínú pé
kó tó mú nísìn wọ́n á ní kó fi fresh milk mú ǹjẹ́ orí fresh milk mú. Let's go back to that number. Àgbàdo ni, there's nothing there. Àgbàdo òun ni mò ń jẹ. Àgbàdo wá di tí ebi wá ń pa aráàlú tí wọ́n lè rí jẹ. Packaging ni, tẹ́lẹ̀ gbogbo tẹ́ ń wò yìí, packaging ni, packaging òun lè ń wò yìí. Let's go back. The number of the extreme poor in Nigeria has skyrocketed to 94.4 million, with 3 million having been added to that unhappy lot in a span of 6 months. As some of my gentle readers will recall, in 2017, Nigeria overtook India for dubious prices of okay, àwọn eléyìí ò ń ṣe ọ̀fẹ́ láti kà òyìnbó kò sí nǹkan tó free. Nígbà tí mo ka díẹ̀ ó ní tí máa kà é tó kù máa sanwó ni o. Share the broadcast. I'm going to do a spot check and I might mention names today whether you have shared the broadcast. I will go on your name. Tí bá ti rí comment tí bá rí pé on type màá wá lọ check orúkọ ẹ̀ ǹjẹ́ o ti share nǹkan tá à ń sọ láàárọ̀ yìí. I will do a spot check. We will go into our poll and petition before we play the video. Nigeria has the highest rate of extreme poverty globally, according to Quaz Africa. Nigeria has become the poverty capital of the world. Àti sọ yẹn tẹ́lẹ̀. The same thing, náà ni gbogbo wọn sọ. The same thing, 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 the same thing. After living in denial, NBS confirmed Nigeria's poverty capital. Àwọn náà fẹ́ parọ́. Ẹ mọ̀ pé Nigerian government irọ́ ti fọ́n wọn lórí. Lies. Ṣẹ́rí tó bá ti ń sọ̀rọ̀ báyìí tóyìnbó bá ti ń jáde báyìí tóyìnbó bá ti pọ̀ jù irọ́ ló wà ń bẹ̀ ẹni kọ́ sọ Yorùbá ẹni kọ́ wá sọ ẹ̀ níṣojú Ògún wọn lè wà. Liars. Let's shut it down now and save lives. 94 million people in extreme poverty. After denial, the NBS confirmed Nigerian poverty capital status. This was a little report. Let me send the link to our back end team. Cover me share this particular one. Tí mo fẹ́ kà yìí. Ọmọ bá mi share so that kẹ́ má ní enti KOIKI media ń sọ yẹn ẹ̀bí irọ́ ló ń pa. Torí ẹlòmíì nísìn gbogbo tó wá sí bíbáyìí fún nísìn pé kó wá contradicting tá à ń sọ láti lè kó àwọn kan sọ pé àwọn kan ló máa jẹ president 2023 kó wá jẹ́ á lọ jẹ́ nínú yàrá ẹ̀ ló ti máa jẹ́ inú yàrá ẹ̀ ló ti máa jẹ́. Ẹ káàárọ̀ màmá wa Bọ́lá Títọ́ Adérìntó, welcome on board. Yeah, imagine completing cassava starch processing plant in Nigeria. Gàrí wá dín òun ló wà ní kéyẹn gàrí ṣe. Bàbá wa Awólọ́wọ̀ máa play video yẹn ká tó parí ètò. Ní Ọ̀yọ́ state wọ́n dábì kan sílẹ̀ ní 1972 tó fi ń process gàrí. Gọ́vnà kankan tẹ̀ rí yẹn rò kò yíyan tẹ̀ kan wọ́n. I just want to witness better life for the next generation. Ours is gone in hard life and cause suffering too much. You're right. Kill Nigeria before it kills you. I totally agree. Jimoh Olamide. This is an interactive platform, but we will not open the phone line. I'm going to start the video as quickly as possible because I know people watching in Nigeria, they run out of data in time. But let me just read this final one and then I'm going to throw the video quickly. After living in denial, again, this was a report that came out in May 2020, 15th of May, and it's on Guardian. I've told them to put the link. It's there. That's it there. Eli, click Lelori. You will read exactly what I'm reading. Finally, the chickens have come home to roast for President Muhammad Buhari-led federal government in its continued denial that Nigeria is not the poverty capital of the world by international rating agency. Its own agency, the National Bureau of Statistics, has finally confirmed what has become all too obvious to many since the Buhari administration took office in 2015, that Nigerians have been regressing deeper and deeper into unrelenting poverty due to poor economic management and shared ineptitude. In its poverty and inequality report from September 2018 to October 2019, released last Monday, the NBS said 40%, àwọn tó máa reduce ẹ̀ ó lè ní wọn irọ́ ló ń pa o. 40% of Nigerians live below its poverty line of
137,000 naira, which is about $381 per year. Ta ló ń gba àbí kò fi pọ̀ fi àbí kí má ṣe pé fún wọn àbí wọ́n fẹ́ kúre. How many people is getting 137,000 a year as wages? No. I want people to tell me, how many of you watching in Nigeria, or you have family there that you are not sending money to, but they are earning 137,000 naira a year? That is what they are telling you here. A government of deceit, a government of lies. We will shut it down whether they like it or not. I will prove to you this morning the reason why you are in abject poverty, extreme poverty, is because your politician, your government, your local government, your state, every one of them have become billionaire. Why you cannot have what we called agbado that has become rice crisps. Packaging ló bá dé òun lélẹ̀. Wàá wá fi milk mú. Language no. I'm sure you all have heard of that noise. Language, if you don't get the freedom now, what you are saying to your own generation is, let us continue to live in an extreme poverty and let them continue to use your head for coconut. Let us shut it down as quickly as we can. I'm going to play the video now. Let's stop on that. Let me quickly touch on our poll and petition. A lot of people are saying to me that I received a message on Instagram, and let me see if I can pull up that message. Let me see if I can pull up that message. I want to see if I can pull up that message in a minute. But what the message is saying is, some people are skeptical about the link of the poll and petition. Cherry and Toba Tifishi Jamba, Luma was skeptical about anything. Toba Jekwe BBC, Lofisa La Roy, can you go and click on that link? We have something to give you, but we want to do a sample test of it first. Millions of Yoruba people will be there first thing in the morning. I'm telling you, we have so much have this dubious mind that everything, like so many people, that is what some people are saying. That is what some people believe. Rather than for us to look at the real problem. Okay, ṣé ebi ń pè mí nísìn, ṣé bínú ilé mi ni mo ti kó gbogbo ilé jáde nísìn, ṣé ìwọ náà lè kó gbogbo ilé jáde nínú yàrá ẹ? Ní Kwara, ní Kogi, ní Ọ̀ṣun, ní Lagos. Lagos tẹ máa ń pọ́nlé. Mo wà lórí program kan, èèyàn kan sọ pé bàbá wọn pé ó tún Lagos ṣe. Ta ló tún Lagos ṣe? Níbo ló ti tún ṣe? Can you come out of your house this morning and show me all this and send a picture to me, and I will stop talking about Oduduwa this morning. I will just end it. If you can prove in Lagos, Ogun, Kwara, Kogi, Osun State, or your state, Ekiti, Ondo, that you have in your house this morning any of these products, or father rice, to go to the cheapest thing for wanili aturije only. Digestive biscuit, cereal, gari, spaghetti, cashew nut, plantain chips, banana not official plantain chips, ele, cereal, biscuit, epo pupa, gari, crackers. If you can show me that this morning, then I will just stop this broadcast and I'll say thank you very much, everybody. Let us continue with one Nigeria. But if you cannot, that means let us shut it down and save the next generation. Good morning, Sister Buki Taiwo. I'm going to touch on the poll again and the petition. Do not have dubious mind. It is people that have dubious mind that think they're collating their data for one reason or the pop. You are stupid. You are literally stupid and ignorant to think in that direction. That they want to use your details. What details do you have in Nigeria? What record do you have? Nigeria that does not even know that you exist. Oh, a lot of people do not know that Nigeria does not know that they exist too. I'm telling you, we have people that are so ignorant that do not understand that your country that you so much love, that if you get killed today, your local government council cannot send you a letter of condolence. If you get killed outside Nigeria, Nigerian government is not interested in whether you are still alive or not. So what are you talking about? I say good morning to those watching us on Twitter. Quite a number of people. Wazi8, Starbell 1985, Tosin 36049305. Do help us share and do
retweet as well. Nigeria. Nigeria, out of all the countries around the globe. Nigeria, a country of deceit, a country that so many people have died for the ignorance of our country. Nigeria, a country full of lies that even your family, your neighbor, every one of them are ready to take you out. Nigeria that does not have any database of who is inside Nigeria. Nigeria is a country that you do not understand that that country itself is on the stock market somewhere in UK, in America, in all over the world. They are making money for you when they are... Do you know that they determine the price of cocoa on the London stock market? Oh, you don't know. So you never heard that the stock market controls the cocoa inside Nigeria, location 419. Let us start that video now and let us enjoy it. I will pause in between and then I will open the phone line. You will tell me, let's go on the video now. Okay, I hope I've not blocked all the sensor of the TV with all my gadget next in front of this TV. Okay, it's not taking any sensor. Okay. I think I've blocked too many things out of in front of it. Motifi blocking. So let me just put it down like this. That's it. And now, as this year's harvest reaches its climax, it's time to see exactly what's happening with all our crops. Seeds of life to sustain us, fresh vegetables pulled from the earth, fruit that's our sweet treat, all conjured up. Let us enjoy it together. We'll be discovering the remarkable craft and magic of farming and finding out just where our food comes from. No matter how clever farming becomes, our crops are still at the mercy of the weather. Harvest 2012 was a disaster. After record summer rainfall, crops failed and prices spiralled. Can 2013 put our farmers back on track to deliver the food we all rely on? As the harvest comes in, we will reveal the results. This time, we're looking at our cereals, the seeds of life. Cereal. Cereal, nothing sorrow. This is wheat, and it feeds the world. Cereal. But have our It don't farmers sorrow, they grown don't enough for us? Welcome to Harvest 2013. Oh. We are in the last flush of summer. And Can you hear harvest is happening Can you all hear at all? around us. Somebody saying they can't hear. Greengrocer by trade. This is by far my favourite season of the year. No better time to explore the business behind getting great food on Is the our sound plates. very good or you want me to increase it? I'm particularly interested in the quality of the food that we buy. But also because I've grown my own for so many years, I'm fascinated by how these guys Is the do it on sound such a very good? massive I need scale. people to answer, We're please. here at a classic arable farm in Essex. For a year, we've been following the wheat crop from planting right through to harvest. And right Okay. now, we're going to see what it takes to bring in these crucial Nobody's grains answering, so I'm just going to to leave give it. us our daily bread. We'll also find out about other valuable cereal crops across the country. Rapeseed is famous for its striking yellow flowers. But what are the secrets of its tiny dark seeds? How are golden fields of barley and their precious grains turned into whiskey? And food expert Stephen Gates will unpack the science behind how our crops are grown. Out there somewhere is our farmer working No, I'm non-stop watching it to as get well. his Don't worry, crop I'm in. not backing. I'm Let's watching go on the meet laptop. I'm watching like that. I can see it Honestly, when the myself. sun's shining, there's no better place to be. And I never struggle to find the motivation to get out of bed.
Tom Bradshaw took a bold decision when he started to run the family farm. He gambled its future, selling the livestock to risk everything on growing crops. You just can't imagine if somebody had said 20 years ago this is what we'd be doing now, there's not a chance to believe it. To secure the family's future, Tom turned to growing wheat and mixed grains. Success rested on the quality of their soil, so Tom dug deep into the science. I applied for a scholarship and got an opportunity to research what was happening in our soils, and then I went off around the world and saw hundreds of different farmers and learned a huge amount. Everything we eat comes from the soil. Without a really healthy living soil system, then we can't produce the food which we are relying on to survive. It is the centre of life on Earth, really. We want to be the people in the area that are recognised for doing the job better than anybody else. Everyone is sort of buzzing towards the start of harvest and really looking forward to the results of the hard work from the previous year. Well, Tom, we appreciate this is absolutely your most busy time, the wheat harvest. So thank you very much for having us here, cluttering up your farm. How's it going? Well, we're in the beginning of the harvest here on this farm, and we're waiting to see what the quality and what the quantity is like. So it's really early days because we can look at the grain and it looks okay, but until we have it tested, we don't know what it's going to be used for. And if it doesn't meet the grade, if it's not high enough protein, then actually what ends up is this goes to chickens or pigs, and it's worth a lot less as animal feed than it is as bread wheat. We didn't have a very good spring, did we? We had a really cold spring. Did that affect? We had a disastrous last year. We had the wettest year on record, and it was just awful. But more importantly than that, we didn't have any sunshine, and crops just cannot grow without sunshine. But it means that this harvest is actually really important. This harvest is critical for many farmers because large parts of the country had a terrible year last year, and then we've had a really challenging autumn. Some farmers are desperately trying to keep the wolf from the door, and what we need to know now is A, what the yields are, B, what the quality is, and C, what the price is. Are we going to have wheat good enough here to bake some really good bread? Let's hope so. Fingers crossed for some blue skies. So this harvest is all about wheat. But how did wheat I'm become watching so it behind as fundamental well. to our diet? And we're going to open the phone line Wheat, along the line. wheat. So I'll stop it at about maybe Some 10 minutes and we're going to 10,000 call in years ago, between. Wild strains of this grass, cultivated in the Middle East, gave birth to farming. Hidden in the wheat head are the tiny grains we eat. They contain a rich core of protein and carbohydrate, the energy store to grow a new plant. Now, it's the staple food for over a third of the human race. Wheat covers more of the Earth's surface than any other crop. Surprisingly, Oh, sorry guys. Britain has an excellent climate for growing wheat. The south of England was once a breadbasket for the Roman Empire. In 1981, Britain set the world record for wheat yield from a single field. Will Harvest 2013 break the current record, now held by New Zealand? I love that. The story of wheat and the story of Western civilization so closely entwined. And my new friends at Rothamsted Research, look what they've given us. 10,000 years of wheat history. And that wheat history, well, that's our history. And the one that fascinates me the most is this one here. At the point where we stopped being hunter-gatherers and we started being farmers, this is what we would have grown. And when we started to grow our own foods like this, Western civilization, it just blossomed. Wild wheat plants still grow in the Middle East. Using their seeds and cultivated wheat preserved for hundreds of years, scientists at Rothamsted have grown this amazing timeline. Over thousands of years, our ancestors selected bigger wheat plants with more and fatter grains. But by the 1950s, we had reached the limit. The wheat heads were so heavy, they were easily flattened by wind and rain. Farmers now needed plants with shorter, stronger stems. Modern wheat, little short stems,
and nice, big, fat, juicy heads. But that plant there bears very little resemblance to the one we started off with 10,000 years ago. I like to think of the Romans growing wheat here in Essex as they did 2,000 years ago. And the problems that they faced back then are very similar to the problems that our Tom faces now. Now, he should have been planting out last autumn, but the weather back then was terrible. Let's see how he got on. The wettest summer for a century had left wheat fields looking like swimming pools. By early October, Tom still hadn't sown any of his wheat crop. But a rare break in the weather gave him the opportunity he'd been desperately waiting for. So we start off with a little wheat seed here, this sort of reddy colour, because they've all had fungicide applied to them. So this tries to keep the plant in a healthy condition right the way from day one. On the back of the tractor here we've got our seed drill. We've got the main hopper here which holds about a tonne of seed. So we drop the seed into the top of the hopper. The seed is then blown down these pipes here. And as it comes down these pipes, the tine at the front here makes a groove, and the seed is then dropped out in the trench behind the tine, and then behind that we've got a levelling harrow which just levels everything off and makes sure that the seed is all buried. This is one of the most important days in the crop's life. If this goes wrong at this stage, then really there's nothing we can do for the rest of the season. Making the most of the decent weather, and with the success of his 2013 harvest at stake, Tom started his seeds on the beginning of their remarkable journey. Stephen Gates has been exploring the nature of these little embryonic marvels. Seeds are nature's way of ensuring that plants survive into the next generation. But what exactly is a seed? Seeds come in lots of different shapes and sizes, but within every single one of them, new life has already been created. This is a broad bean pod. If I open it up, you find these. Now these beans are all actually little seeds. If I cut open the protective coating and take a little look inside. This little bit up here is the embryo. It contains all of the genetic information the seed needs to become an adult plant. All the rest of the bean is the endosperm. It's like a package of energy to support it on the first stage of its journey. Given a very precise combination of the right temperature and enough water, the seed will germinate and the plant starts to push up in search of sunlight. Each bean contains about 1 calorie, the energy it requires to reach the surface. Under optimum conditions, it can grow at a staggering rate of 3 centimetres a day. It's the energy in the seeds that we're after. In wheat, it's stored as carbohydrate. These dark brown rapeseeds contain edible oil, and that's their energy store, concentrated inside a tiny package, even smaller than wheat. Take a handful of the seeds to a desert island and you should be able to feed yourself forevermore, because all that's needed to start growing something this tiny in something this huge is water, warmth and sunlight. By the end of November last year, the seeds Tom had sown 5 weeks ago were just beginning to emerge. But with the awful weather, he still hadn't managed to plant enough wheat for his harvest. By the big freeze in January, he was seriously worried. We've had tons of rain falling on this field. People think about millimetres and inches, but every raindrop that's fallen on this field, over the size we've got here, is tons of rain. As they fall on the ground, every raindrop gradually pounds it down, and we end up with the soil being compacted. These fields are saturated, they're really wet. The only reason we're able to plough at the moment, it's been really cold, -8, -9 last night. And it means that the frost in the surface can take the weight of the machinery. Without that, we wouldn't be able to move. And as soon as the frost lifts, we're not going to be able to do anything. So thankfully, while the frost is here, we're able to get some work done. Ploughing might seem like good news, but not for Tom.
Usually, he injects his seeds directly into the soil without the need to plough at all. He treats his soil as a living ecosystem, full of worms and helpful bacteria, but he had to plough them up. It was the only way to get air back into the compacted, sodden soil and give him a chance to get the rest of his wheat seeds planted. We haven't ploughed in this field for 8 years, and it was a really tough decision. It's something that goes against our morals and against the way we're trying to head. We've been working with nature, trying to build up the organic matters, encouraging the earthworms and trying to get everything working for us. And suddenly you come in here now and undo a lot of good work very quickly. But it's just what we had to do to try and salvage something. So, Tom, I can kind of understand being passionate about soil as a gardener, and we're told all different ways of managing it. One minute you're meant to dig deep, one minute you're not meant to dig at all, but I never really thought about it in relation to farming. I mean, the soil for us is fundamental to everything we produce. It is absolutely at the core of what we're doing. And unless we look after it and treat it as a special habitat that it is, we can't expect to produce the best crops. I mean, it's an organic thing, isn't it? This is alive. It's full of bugs. There's billions of bacteria in here. And we need to let them thrive and make sure they've got the correct nutrition, just like you and I need to eat. The soil needs feeding as well. And if we look after this and everything above it looks after itself, then it saves us having to put a lot of the artificial fertilisers on. So how do you manage your soil that's different from the way that most farmers might be doing that? We treat every area of this field separately. So we have it all zoned. So if we go onto the map here, you can see that on the map, there's all these different colours around the field, and that's because every area that's a different colour needs managing differently because it's got specific things that need managing separately to the other areas. So some areas I can see are rich in certain minerals, some areas are more acid than alkali, and you're managing each field, each area of each field for that. Exactly. As we drive across the field, every area is given specific applications to bring that area up to the rest of the field. So you really do take it to an extreme. We have to, because that's how we unlock the potential in these fields. Yeah. Tom's wheat fields are golden now, but to get here, it's been a constant battle with the elements. He'd ploughed his fields in January to plant the remaining wheat, but by April, things still weren't looking good. So we're wondering what's happening in this field, which has been planted for 5 weeks. And I think it's all down to the soil temperature. We'd normally expect there to be 2 to 3 inches of growth by now. Here we can see that it's below 2 degrees, which is about 7 degrees lower than we'd normally expect it at this time of year, and explains why things have been very, very slow to grow. If you plant it into cold soils, it means that things are going to be very slow to germinate and very slow to take off. Once we start digging, you can just begin to see the shoots which have come up from the seeds and are just about to break the surface. Now when it does warm up, hopefully it'll grow very quickly, and within a few weeks it should be a lovely lush green field. After an exceptionally chilly start to the spring, green shoots of hope finally started to appear. But they were much later than usual. And now the next threat emerged. The shoots now are vulnerable to pest attack. I mean, rabbits, hares, geese, they can all come in and graze the crop off. But because now soil's warmed up, things are beginning to grow really quickly, and actually they'll rapidly grow away from any threat. Probably the biggest threat to this crop is conditions turning dry. Because there's no root structure, then it's really susceptible to having a problem with dry conditions in May and June. So Tom was pinning his hopes on a wet spell during the summer. Right now, Tom's harvest is in full swing, and it won't be long before he finally learns how his crop has done. But there's no time to take stock. He might be in the middle of harvesting his wheat, but the weather also provides a golden opportunity to start sowing his oilseed rape for next year's harvest. While the sun shines and his fields are dry, he can plant it straight into the wheat stubble without the need to plough. These little beauties here, these are rape seeds, aren't they? That's what the rape crop grows up from. So the yellow flowers in the spring all come from that. Are they supposed to be bright purple? No, when we harvest them, they're black, but that's just a treatment to stop the insects and stuff eating the crop, so we don't have to spray anything on it. Forgive me, Tom, but you haven't even finished harvesting the wheat yet, and you're thinking about another harvest for next year. I mean, it's all about logistics, and the more we can get on at this time of year, the better the prospects are for next year. Is that right? And that is your dad working on there, isn't it? It is, yeah. Did you flip a coin to who was going to drive the tractor and who was going to talk to me? He prefers to be on the tractor and out of the limelight.
Well, you probably don't recognise the seeds, but you definitely would recognise the crop. It's what turns our fields that bright, beautiful yellow. In spring, our countryside is transformed by a sunburst of yellow. Oilseed rape in bloom. British production of this relative of the cabbage has doubled in the past 10 years, and it's all because of a rich secret at the heart of its flowers. If we pull the petals off, we've got that green pod, and if we cut one open, we can see inside what we'll be harvesting later on in the year. Once we come to harvest the white seeds, they'll be black. The pods will be 2.5 inches long, and there'll probably be 40 or 50 seeds inside each of the pods. And it's these precious black seeds we're after. They're packed full of oil and protein, which is used to make biodiesel, animal feed, and a wonderful golden cooking oil. You're planting rapeseed right now, which is a product that I really, really like. How did it perform for you this year? It was a pretty challenging year for us with the rapeseed. We've only ended up actually harvesting about a third of what we drilled this last year, just because of the challenges we've faced with a really wet autumn, a cold winter and spring, and so a lot of the rapeseed actually failed. What we've harvested's been okay, but we pulled a lot up and drilled it with oats and different crops. So what you got up was all right, but how much did you say you lost? About 2/3 of the crop. You're kidding me? No. I mean, I know it's early days now, you've only just planted it out, but when will it germinate? We look for that in about a fortnight's time. At this time of year, soils are really warm, there's lots of moisture there. It's great conditions now to be planting rapeseed in. So you are feeling a bit more positive? Oh, this is perfect conditions at the moment, yeah, we're really pleased. And rapeseed is a tricky plant. I mean, as soon as it's ready, it's got to be harvested, and you've already done yours here in Essex. So we went up to Scotland, where they harvest theirs a week or so later. At his farm in the Tweed Valley, Colin McGregor is preparing to harvest his oilseed rape. I'm the third generation on this farm. The family came here in 1927, 86 years ago, and this is my 25th harvest. Roughly half our area is in wheat. We're used to seeing our fields of oilseed rape awash with colour, but to get at the seeds within the pods, the plants have to be dried out. We spray the crop with a desiccant, and that kills the greenery around the crop. Because if the crop's green, it's very difficult to harvest. It takes around 3 weeks for the rapeseed to dry out. Okay, If it's too so wet, what it we're will gonna clog do up the now, combines. I'm gonna pause this. We're gonna pause that. Let us get calls in. Then I want to compare these with what Chief Awolowo started some years back in 1972. But I want somebody to call while I'm processing that on YouTube. And we can then use that to compare Intatiwonisin to what has happened. No, go back. +4475 94050979. So I want us to call, and then I can then search for that on YouTube. So while I'm waiting for that, I'm gonna just start to look for that on YouTube. I know what I'm looking for. I just need to search it. But while we're searching for that, I'm gonna go back up. Okay, I'm gonna go this way. +4475. About pin number +4475 94050979. Mo fẹ́ fi nǹkankan wọ̀nyí ká fi wá compare eléyìí tá ṣe wò tán nísìn ìlú Ìbàdàn níbi tá máa wo tá fẹ́ wò nísìn. So let me come this way so that I can find it properly. I think I need to take down some of these. Affecting the sensor. So if the call comes through, I will take the call, but before the call comes through, I will just continue to use our normal, some of our, so Tabagba call, yes, if not, we will continue while I'm searching for that. Okay, I think we have a caller coming through. Egberale. Awa ni e. So, mo kí gbogbo ọmọ Nàìjíríà. Kọ́nà kójọ kó ṣàánú wa ni gbogbo àwọn bọ́dà fi hàn yìí ni bàbá Awólọ́wọ̀ ti ṣe ní ipa Western region. Gbogbo kó yẹn náà sì lọ́dẹ̀ ló wà bẹ́ẹ̀ táwọn Yorùbá World Congress kan ti ń jí padà sìn tó jẹ́ pé
ṣe náà fẹ́ fi dínà àti wá Oòduà nítorí ẹni tí ó jẹ́ olórí wọn gan òun ló sọ wípé Yorùbá accent ló jẹ́ ẹgbẹ́ toxic ló jẹ́ sí èdè òun pé màmá wọn àti bàbá wọn ìjọ náà sọ ṣùgbọ́n èdè Yorùbá tó wá jẹ́ poison nínú ẹ̀ ló jẹ́ káwọn dẹ̀ tó ń sọ Yorùbá mú bẹ́yìn ẹ jẹ́ kí a support agitation yìí torí mo mọ̀ pé nísìnyí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín sìn ìjọ tó ti sọ̀rọ̀ yẹn lórí ètò wọn báyìí náà ti mú ọ̀rọ̀ ṣòwò rẹ sẹ́nu náà ti sọ gbogbo ẹgbẹ́ tí yẹn kọ́lá fẹ́ ṣe ẹ wo gbogbo orú nǹkan tí wọ́n fi hàn wá ẹsẹ̀ gbogbo ẹni bàbá Awólọ́wọ̀ ti ṣe títí kan wípé ranching tó ń sọ yẹn a ti ń ṣe ranching yẹn ní ilẹ̀ tó yẹ pé gbogbo ṣe breed àwọn màálù náà ṣe ń ṣe gbogbo ẹ̀ tó wà sí pé àwọn northerners wọ́n wà bàjẹ́ wọ́n ṣe gba gbogbo yẹn jẹ́ wọ́n ṣe gba gbogbo ranches yẹn jẹ́ láti ẹgbẹ́ nísìnyí wọ́n ṣe wà fẹ́ máa gbé tó ranches ẹ̀ wọ́n ti nílẹ̀ Yorùbá dáadáa kó tó di pé wọ́n ṣe wà ṣe é sìn the only thing tó lè yọ wá nínú kínní ni pé ẹjọ́ nítorí Ọlọ́run we have to come out nínú gan bí tó bá lẹ́yìn October wọn tí wọ́n sọ yẹn tó bá máa jẹ́ pé bá ṣe máa pro bí àwọn Yorùbá wọ́n kan rẹ̀ ṣe máa protect ọ̀dà máa ṣe máa jáde léra because one of the ẹ̀wọ̀n náà ẹ̀nà gbogbo àwọn yẹn ọ̀nà owó ni àwọn fẹ́ fi ọ̀rọ̀ Nàìjíríà dàbí aṣọ tó ti pieces ni tó ti gbó tó bá ya báwo lè ṣe fẹ́ join ẹ̀ padà and mo dẹ̀ bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ tó jẹ́ lára àwọn tí ó tó dìde ní ìbò tó kọjá tó fẹ́ tó dìde pé wọ́n ti jọba ìbò sí bí wọ́n ṣe lè padà nítorí pé wọ́n ti fi ẹ̀jẹ̀ wọ́n ti fi gbóra wọ́n ti mú ẹ̀jẹ̀ so kẹ́ni kan wà àwọn èdè irọ́ ni wọ́n kàn fẹ́ fi ní gbogbo ọ̀nà wípé ẹ̀kọ́ ní revolution and wọ́n fi stop gbogbo ọ̀rọ̀ tí Yorùbá ní ẹ̀sán tá à ń ṣe ẹ̀yìn èèyàn mú bẹ̀yìn torí Ọlọ́run ẹ má gbà we should continue to support this our agitation and kẹjọka dúró nítorí gbogbo ọ̀rọ̀ táwọn ń sọ yìí ẹnu àwọn tó dé lára àwọn tó súnmọ́ wọn náà ẹni tó díje gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ló bá èmi sọ̀rọ̀ yìí wípé gbogbo ilé ìtàn ṣe yìí wọ́n fẹ́ fi díwọ́ ọ̀nà tí afẹ́fẹ́ gba òmìnira ẹni so we should not allow it ẹjọ́ torí Ọlọ́run ẹ wo nísìnyí góòlù tí wọ́n wà ní. sanfara fáwọn wọn apariwo ń sẹ pé góòlù àwọn ló dájú kí federal government kó máa ìlú lásán kó máa wá wà wọ́n tún máa lọ fi tún Àbújá ṣe iṣẹ́ rí pé gbogbo ẹ̀dẹ́ bá jẹ́ ọmọ Ọ̀ṣun ẹjọ́ torí Ọlọ́run mo bẹ̀ yẹn dìde wọn for now tí Nàìjíríà máa fi rójú tó ẹ má jẹ́ kó wá anything lórí lẹ́yìn because wọ́n ti rí epo ní Arárọ̀mí ní 1959 tí wọ́n tó rí ti Niger Delta àwọn bàbá Awólọ́wọ̀ ní kan panu mọ́ wípé wọn gbọ́dọ̀ sọ wọ́n pé tí àwọn òyìnbó yẹn bá gbọ́ pé wọn ò ní lọ ẹ̀wọ̀n kan tí wọ́n ń ṣe ń sìn ìgbà tí wọ́n ti ń pàpà wá náà ń sìn bẹ̀tẹ̀ wo wọ́n tún fẹ́ máa wá bí 2 million Ondo state Akérédolú ti kí ló wá jẹ́ kílẹ̀ náà yìí àwọn olórí burúkú ẹ̀dẹ̀ rí nǹkan tí wọ́n ń fi ọrọ̀ ajé wa tó fi ń ṣe ẹ̀dẹ̀ tó ń pè wọ́n pé kó tún máa nítorí tí wọn náà fáwọn náà máa rí bẹ́ẹ̀ gbogbo ọmọ Yorùbá iṣẹ́ wà lọ́wọ́ wa gan we have to stand up not until yípe tó bá ba ilẹ̀ wa jẹ́ tán tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn Haúsá ní gbogbo kínní wà á ní lórí ọ̀fẹ́ láti súnmọ́ bẹ̀ rárá. ok ẹ ṣé gan bàbá wa. àwọn bá tẹ̀sí pé àjókòó ká máa sọ pé ìtẹ́bà mo gbé sàdákàrà fún ẹ̀sà bọ́ọ̀lù gbogbo ètò ẹ̀ òun náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ó ní wọ́n tó lè ní kó lọ́ọ́ sí wọ́n lọ pẹ́ jẹ́ káàkiri ẹ̀jẹ̀ káàkiri this is the time we have to stand up this is the time when everybody ṣe la máa káwọ́ pé ló wà ní káàkiri. all right ẹ ṣé gan Mr. Paul màá ní láti jẹ́ kẹ́ lọ mo fẹ́ ká gbọ́ ilé. láti kọ Movie Star television your online television òun náà ni àwọn ikọ̀ tí a wà níbi tí a wà yìí so let's enjoy níbo níbi tí a wà yìí ìpínlẹ̀ wo orílẹ̀-èdè wo orílẹ̀-èdè méjì kan Nàìjíríà la wà Ọ̀yọ́ state la wà Ìdó local government ní ìlú Ìbàdàn níbẹ̀ níbi tí ikọ̀ Movie Star television
káàkiri láti mọ báwo ni iṣẹ́ àgbẹ̀ níbo ló dé dúró kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan o káàkiri gbogbo ilẹ̀ kóòtù òjíire gbogbo ọmọ Odùduwà láàmú lọ káàkiri báwo ni àwọn àgbẹ̀ wa ṣe ń gbìyànjú tó kí ni àwọn àdójúkọ àwọn àgbẹ̀ wa èyí ni iṣẹ́ tí ikọ̀ Movie Star Television tá a bẹ̀rẹ̀ àmọ́ ìgbà tá a rìn bẹ̀rẹ̀ adé Ìdó local government Ìlàjú ní orúkọ ibi tí a wà yìí ní Ìdó local government area of Ìbàdàn in Ọ̀yọ́ state Nigeria tí ẹ bá wo ibi tí mo kọ̀ yìí sí yìí gàrí factory kan òun ló wà ní ìlú Ìlàjú gbogbo ẹni tó bá jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Odùduwà ọmọ odù tó dá ìwà ọmọ kóòtù òjíire láti nǹkan bí ayé 70s pàápàá jùlọ 1972 ló dàbí ẹni pé ibi ti wà ní gbígbé kalẹ̀ wọ́n ń ṣe gàrí nínú ibi tí ẹ̀ ń wò yìí a máa padà wọbẹ̀ tí àwọn èèyàn ọmọ gàrí yẹn tó gbajúgbajà tí wọ́n máa ń pè ní gàrí Ìlàjú ṣe é rántí ṣe é gbàgbé ẹ̀yin tọ́rọ̀ yé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí láti àìmọye bí ọdún mélòó kan sẹ́yìn gàrí Ìlàjú a ò mà rí bọ̀ iléeṣẹ́ tí ẹ̀ ń wò lẹ́yìn mi ó ti dẹnu kọlẹ̀ àwọn wo ló gbé iléeṣẹ́ yìí kalẹ̀ àwọn wo ni wọ́n wà nídìí iléeṣẹ́ yìí lọ́dún náà lọ́hùn tó fi di wípé wọ́n ń po gàrí pọ̀ àwọn àgbẹ̀ tí wọ́n bá dáko wọ́n ríbi ta ẹ̀gẹ́ sí wọ́n dẹ̀ fi ẹ̀gẹ́ yẹn wọ́n fi ń ṣe gàrí àti àwọn nǹkan míì tí wọ́n ń yọ jáde látara ẹ̀gẹ́ ìgbà tá a ṣèwádìí títí a rí pé àgbà òṣèlú ògbóǹtarìgì olóṣèlú tórúkọ ẹ̀ tó làkùn tó laka tó ti jáde láyé láti ọdún 1987 ṣùgbọ́n tí ó jẹ́ pé tí ẹnìkan bá dìde lẹ́nìí kó fẹ́ du ipò òṣèlú orúkọ rẹ̀ ni wọ́n máa dá láti fi gba ìbò lọ́wọ́ mẹ̀kúnnù ta lẹni tí mò ń perí bàbá wa olóògbé Awólọ́wọ̀ àwọn ni wọ́n dá ibi tí ẹ̀ ń wò ilẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù kan tí wọ́n pè ní Ìdó Ìbàdàn Cooperative Society ní ìlú Ìlàjú ni wọ́n gbé ibi tí a wà yìí kalẹ̀ wọ́n wá gbé fátírì yìí kalẹ̀ nìkan bàbá wa olóògbé Awólọ́wọ̀ wọ́n tún wá gbìyànjú láti jẹ́ kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ cooperative yìí ẹgbẹ́ alájẹsẹ́kù yìí kí wọ́n lọ gba ilẹ̀ tó tó 5,000 hectares láti máa fi dá oko pé tí wọ́n bá ti ń dá oko yìí oko ẹ̀gẹ́ tí wọ́n bá ti ń kó èrè oko ẹ̀gẹ́ wọn wọ́n mọ̀ kó wá sí fátírì tẹ̀ ń wò lẹ́yìn mi wọ́n mọ̀ gba owó wọ́n mọ̀ po gàrí pọ̀ níbí oúnjẹ ó sùn wá bọ̀ nílẹ̀ kóòtù òjíire ṣùgbọ́n ẹ̀rọ kú ojú òkú dí àfẹ̀rẹ̀mọ̀jò kú ọ̀nà pin o bàbá Awólọ́wọ̀ jáde láyé iṣẹ́ tí wọ́n fi sílẹ̀ àwọn ọmọ kóòtù òjíire a sì ranjúlẹ̀ ó sì kú àwa pariwo ebi lónìí tí mò ń sọ̀rọ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà nílẹ̀ kóòtù òjíire báwọn ìyàwó wọn bára bọ gàrí kan lọ́wọ́lọ́wọ́ báyìí gàrí tí a ń pè ní gàrí Ọ̀yọ́ wọ́n rà ní 280 naira àpò kan àbọ̀ ó ní múrí kan gàrí tí a ń pè ní gàrí Ẹ̀gbá tí wọ́n bá máa rà yẹn wọ́n rà ní 350 naira kódà láwọn àkókò kan wọ́n tà ní 400 naira àwọn gàrí kan tún ń bẹ kóńgò gàrí kan wọ́n tà ní 500 naira nílùú wa ta nílẹ̀ ta ní ẹ̀gẹ́ tó bá lẹ̀ mú sírù fátírì táwọn wò lẹ́yìn Ìlàjú gàrí fátírì tó wà ń bẹ̀ wọ́n jẹ́ kó kú ètò àgbẹ̀lọ́ba ó lè tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ a ti gbìyànjú láti mọ àwọn wo ni wọ́n bá bàbá Awólọ́wọ̀ lò gbà tí wọ́n fi pawọ́ pọ̀ dá gàrí fátírì sílẹ̀ kí lè rówó níbo ni wọ́n báṣẹ́ dé kó tó di pé iléeṣẹ́ ìkú a rí bẹ̀rẹ̀ a ṣèwádìí àkàn bàbá tí wọ́n fi ṣe alága fún Ìdó Ìbàdàn
àwọn ọmọ ẹgbẹ́ Ìdó Ìbàdàn cooperative society wọ́n wà bí ẹnjìníà tó mọ̀ nípa àwọn irinṣẹ́ ìgbàlódé tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n gbà wá láti lu United Kingdom ibẹ̀ ni wọ́n ti rà tí wọ́n wá install sínú fátìrì tẹ̀ wò yìí ẹnjìníà yẹn náà wọ́n wà bí àwọn inú fátìrì yìí lọ wọ́n mọ̀ bí àwọn ẹ̀rọ wọ̀nyí fàwálẹ́yọ kọ̀ọ̀kan ẹ wo ipò tí gàrí fátìrì tí Ìlàjú ipò tó wà Ìdó Ìbàdàn farming and produce marketing society limited Ìdó lókùnkùn ọbẹ̀ Ìlàjú Ìbàdàn òun ní fátìrì tí ẹ wò yìí tí a sọ wípé bàbá wa olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní wọ́n gbé kalẹ̀ ní ọdún 1972 láti ẹni ìyàwó yìí a fẹ́ wọ inú ẹ̀. I'm just gonna pause that. The sound is not very good in time, but we're gonna play it more. What you're watching now, right? Let me come to the front. Sherry Iyato problem that a man that has a vision started in 1972. Are you telling me now that from 1972, 1978, Lord BME, so this has been running 6 years before I was born. I'm 42 years old now. Let me sit down. I am 42 years old. And you are now telling me that for 42 years, no one could have transformed this Ìlàjú factory that the late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ started in 1972. You will now tell me that ní gbogbo group tó tẹ̀jọ́ ọmọ káàárọ̀ òjíire tó máa sọ fún àwọn gọ́vnọ̀ pé bẹ́ẹ̀ bá tẹ̀ rí nǹkan kan tẹ́ fẹ́ ṣe nílùú ẹ tún bí bàá ṣe tí bàbá yìí bẹ̀rẹ̀ ẹ upgrade ẹ dà àwọn ọmọ síbẹ̀ kó máa ṣiṣẹ́ níbẹ̀. Let us expand it more. I'm sure pé ilẹ̀ máa pọ̀ rẹpẹtẹ ní gbogbo bẹ̀. Ọ̀yọ́ state is so big that mo mọ̀ pé bí tí ibi báyìí wà àyè sì máa wà fún expansion. But what have they done? Nothing. Literally nothing. Ní rẹ̀ election ṣe ní 2023. Rí kọ tí mọ̀ kankan. Ẹ já padà sí orí kìíní yẹn. wọ́n kí á tó wọ inú ẹ̀ lọ ẹ jẹ́ kí bàbá wa tí Ọlọ́run sì ṣẹ́kù lórí ẹ̀fẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n bàbá wa lẹ́yìn òbí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lùgbà wọ́n jọ dá Ìlàjú gàrí pàtì wọ́n jọ dá sílẹ̀ Ọlọ́run ní kí àwọn wà láyé ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn kó tó di wípé àwọn wọlé sínú fátìrì gẹ́gẹ́ káwọn irú àwọn irinṣẹ́ wo ni wọ́n gbé kalẹ̀ síbẹ̀. Lásùn Fátọ́lá Dáìró lórúkọ mi. Lásùn Fátọ́lá Dáìró lórúkọ mi. Bàbá wa báwo ni àjọṣepọ̀ yín àti bàbá wa ògúnnágbòǹgbò nínú olóṣèlú tó ti gbélé ìsàsọ̀bọ̀ra bí aṣọ olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí ẹgbẹ́ ni àkójọ Sorry, man. 132 yìí Ìdó ni abẹ́ẹ̀sì mi lórí. Ẹ bá mi kọjú sí kámẹ́rà yìí. 44 wá láti Àkùfò, 44 members wá láti Ìdó, 44 members wá láti Ọ̀mí, ó jẹ́ 132 members tá a kóra jọ pọ̀. Àwọn wá ọ̀nà tí agbègbè wa tí ó fi ní ìfọwọ́sowọ́pọ̀ tí ò fi ní sí kínní la fi dá 132 sílẹ̀ nígbà náà. Nígbà tá a dá sílẹ̀. Orúkọ ẹgbẹ́ yẹn ni 132. Orúkọ ẹgbẹ́ ọ̀hún la pè ní Ìdó Ìbàdàn. Ìdó Ìbàdàn. Ṣùgbọ́n 132 members lè wá. Àwa tá a wà nínú ẹgbẹ́ yẹn 132 ni wá. Bí mo ṣe pé Ìdó igun mẹ́ta ni wá. Àkùfò igun kan, Ìdó igun kan, Ọ̀mí igun kan. Gbogbo ẹ̀ náà lábẹ́ ìjọba ìbílẹ̀ Ìdó ni Ìdó local government. Náà àwọn yẹn la kóra tá a lọ rè bá bàbá wa Awólọ́wọ̀ fún ìrànlọ́wọ́ torí pé ṣe là ń wá. Ẹ lè pè kẹ́tù máa gbọ́ra yín ẹ bá wa mute tẹ̀yìn.
ẹ bá wa mute tẹ̀yìn yẹn pátápátá ẹ káàárọ̀. Hello, ta ló sọ̀rọ̀? àgbẹ̀ sẹ́mọ̀ pé àgbẹ̀ ọmọ náà àwọn tó lè fi wá mọ̀nà ló mú wa dọ́dọ̀ bàbá Awólọ́wọ̀. Bàbá Awólọ́wọ̀ ló wá spearhead gbogbo iṣẹ́ yìí. Àyàwó ni àgbélé iṣẹ́ kalẹ̀ ni àwọn ni wọ́n ṣe ìrànlọ́wọ́ rẹ̀. Iléeṣẹ́ yìí, iléeṣẹ́ tá a wà lónìí yìí, àwọn ni wọ́n ya máàkì ẹ̀ tó fi jẹ́ pé wọ́n fi lọ sílùú òyìnbó tí wọ́n fi gbé iléeṣẹ́ ìkalẹ̀. Nígbà yẹn tó wó dá wa ní gàṣó tó dá wa ní àgárá, bàbá wa Awólọ́wọ̀ ló ṣèrànlọ́wọ́. Ilé wọn tó wà ní Ìbàdàn tó wà ní Òkè Bọ́là ni wọ́n fi ṣèdúró fún wa kí wọ́n fi yá owó tá a fi ra irinṣẹ́ tá a fi kọ́ ilé iṣẹ́ tá a wà bẹ́ẹ̀. Bàbá ẹ jẹ́ àgbé kọ́ tó ń nígbà bọ̀. tí gbogbo ètò yìí wá lọ bọ́lá ni ó ṣe wá jẹ́ pé ibi ìlàjì ni wọ́n gbé ní Hello, caller. ṣẹ́jọ́ ọdún Ẹ náà. ṣe rí ẹ káàárọ̀. ibi tọ́lọ̀ ń bá sọ wí. Your name is who? Hello, caller. Okay. I just want to encourage you on what you are doing. Okay, thank you. So I saw I have been following you all this while, Okay. and I just want to encourage you. The reason I have been telling people that wrong freedom is the truth. When you stand in the path of truth and Okay. never Okay. Are you aware that we are live? Because I'm in the middle of a broadcast. I know you are. Okay. Because I have to interrupt. I have to interrupt the broadcast for this call. So you got to make it snappy because we're watching something. We're in the middle of a broadcast. Yeah. Hello? Okay. You might want to call back when we open the phone line. Okay. Okay. All right. Thank you. Sorry about that. Pé àmúgúnlẹ̀ sí ibẹ̀ ni ó wà. Ṣé rí tẹ́ bá wo àmù ẹ rí i pé ọ̀nà adé la máa ń sábà gbé àmù sí. Wọ́n ti wá àárín ẹ̀dẹ̀ pé bóyá àráyè níbẹ̀ fún àmù tí wọn ò ráàyè kó tó di parí àyè nìkan náà. A ti wá ibi tá a ti máa rí ilẹ̀ tó jẹ́ pé tá a ti lè rí ilẹ̀ tá a lò. A ti lọ sọ́nà Ìjàyè tá a lọ sí tí wọ́n wá ibi tí iyọ̀ wà àti bí tí iléeṣẹ́ wà tó jẹ́ pé kò ní jìnnà púpọ̀ sí odò. A ti lọ sí odò Ọ̀sẹ́ ní abúlé tó wà níwájú Ìjàyè tó jẹ́ tá a ti lọ síbẹ̀ tó jẹ́ pé a gbìyànjú ń bẹ̀ àrí ààyè ṣùgbọ́n nígbà tá a rí ilẹ̀ tí ní Ìlàjù níbí pẹ̀lú ìrànlọ́wọ́ bàbá wa Onídòó bàbá alàgbà olóògbé Akínọlá Onídòó tìdó ìgbà náà àwa la fi padà wá sí ibi tó jẹ́ pé ibi láti rí iléeṣẹ́ ìwádìí kalẹ̀ sí. Ọdún mélòó ni iléeṣẹ́ ìwà fi po gàrí pọ̀ torí pé lákòókò yẹn òkìkí gàrí Ìlàjù kan. Bẹ́ẹ̀ ni. Ọdún mélòó ni iléeṣẹ́ yìí ṣiṣẹ́? Iléeṣẹ́ yìí sì ṣiṣẹ́ fún nǹkan bíi ọdún méje kó tó di wípé ìfàsẹ́yìn ó ń dé. Látọ̀ bàbá Awólọ́wọ̀ sì wà láyé. Bàbá Awólọ́wọ̀ náà wà nígbà náà ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ tá a gbà àti àwọn tó jẹ́ pé tó jẹ́ bíi ọmọ ẹgbẹ́ náà tó jẹ́ bíi jẹgúdúragúdú àwọn ni wọ́n dàbí ẹni pé wọ́n dáyà iléeṣẹ́ ìbolẹ̀. Then ìfura kan ń bẹ tó yẹ kí a ṣe nígbà náà tó jẹ́ pé lẹ́yìn la tó wá ṣe. Ṣé rí tá a bá máa gbé iléeṣẹ́ kalẹ̀
wọ́n pe kínní kan ní entrepreneur ẹ̀fọ́ríjì mi nínú economics àwọn tí ó ṣe kínní yẹn wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní jẹ́ ìfẹ́ tara tiwọn nìkan tí ó nífẹ̀ẹ́ ìdàgbàsókè iléeṣẹ́ sí àwọn tí tá a kó síwájú torí irú mi tí mò ń sọ̀rọ̀ lónìí yìí èkíní mo kéré nígbà náà èkejì mo wà lẹ́nu iṣẹ́ ìjọba ṣùgbọ́n mo àmọ́ ọ̀jọ́mọ ẹgbẹ́ orí. nínú àwọn tí ẹjọ́ wà nígbà náà ṣáárí ẹni tó jẹ́ pé nígbà náà lọ́hùn lọ́sẹ̀ pé èyí kéré náà làwọn kan náà kò tún kéré tí wọ́n padà wá jẹ́ èèyàn tí wọ́n wà. tọ́jọ́mọ ẹgbẹ́. tọ́jọ́mọ ẹgbẹ́ alájẹsẹ́kù. kò sí. láti ìgbà tí iléeṣẹ́ ìtiwá kú kí ni akitiyan yìí tẹ́ ṣẹ́kù. ṣe rí àwa bíi 4 sí 5 tí a kù nígbà náà la gbìyànjú ṣe rí gbogbo àwọn tó ti kú torí ikú ti bọlá jẹ́ gbogbo àwọn tó ti kú nínú wa là ń wá àwọn ọmọ wọn torí pé wà ní àkọọ́lẹ̀ wa tẹ́lẹ̀ wípé iná kú ó fẹ́ rú bojú ni la fẹ́ ṣe iléeṣẹ́ yìí ọ̀gẹ̀dẹ̀ kú ọ̀fọ̀mọ̀ rọ́pò irú ìlàjú tá a wà yìí members 2 la ní níbẹ̀ so àwọn members 2 tá a ní níbẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n ti filẹ̀ bora ṣùgbọ́n ọmọ ọ̀kan nínú wọn la fi ṣàṣojú níbí lónìí ó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi ní bí mo ṣe ń sọ̀rọ̀ ó wà ní wọ́n ń wè yín wọ́n ń ṣẹ́jú mẹ́rin lábẹ́ àti sọ̀rọ̀. bàbá ṣé bó ṣe wá wà yìí ǹjẹ́ ẹ rò pé iléeṣẹ́ yìí tó lè padà dìde mọ́. àdúrà wa ìgbìyànjú wa ní kọ́lọ́hún ó gbé dìde. tó lè dìde. ó lè dìde yóò sì dìde lágbára lọ́wọ́ náà nítorí lè dìde ni pé kọ́lọ́hún ràn wá lọ́wọ́ káwọn èèyàn ràn wá lọ́wọ́. bí mo ṣe ń sọ̀rọ̀ yìí àdára dúró a ti kọ̀wé sí ààrẹ orílẹ̀-èdè yìí láti ọwọ́ gbákejì rẹ̀ tá a ti kọ ìwé ní first regime wọn akọ̀wé ìgbà tí wọ́n tún padà sí second regime a tún ti rán wọn létí àwọn gómìnà tó ń débẹ̀ là ń kọ̀wé sí gómìnà wa tó wà níbẹ̀ lé òní yìí Ṣèyí Mákindé akọ̀wé sí ibo ní nǹkan bí ọ̀sẹ̀ kan àbí 2 sẹ́yìn báyìí ní ìsinsìnyí a tún sẹ́ndì rìmáìdà sí wọn. ṣé wọ́n dẹ̀ wá dá yín lóhùn. mi lè tí ì sọ fúlẹ̀ pé wọ́n dá wa lóhùn ṣùgbọ́n ìgbésẹ̀ tí bàbá wa Ṣèyí Mákindé gbé ni pé mo gbọ́ pé wọ́n ti wá wọlé iṣẹ́ yìí. gómìnà ti wá síbí. mo gbọ́ pé gómìnà ti wá ó sì rán alága Ìdó local government. I will just leave that now, and as you can see, this morning, let's go back into the broadcast, fully back again. Once again, I welcome each and every one of you. We have now been able to compare a factory of 1972. Remember the first video, Takoko wo, generation làwọn yẹn náà. A ó gbé lé wọn lọ́wọ́ ni ló fi di pé ọmọ yẹn continue àmọ́ ìjọba wà lára àwọn tó sọ́pọ́ọ̀tì family generation business yẹn eléyìí tí bàbá tẹ̀ wá dá sílẹ̀ ṣe rí pé tẹ́ bá tẹ̀ wo building yẹn èèyàn fẹ́ lè máa béèrè pé ṣé nǹkan báyìí tẹ̀ wà láyé rí, and you can see why if we go back into the abject extreme capital poverty of the world, which Nigeria is one of them. It now indicates that for so long, all those politicians, let me go back into that figure again, and I'll remind you what it is. About 90 million people, roughly half of Nigeria's population, live in an extreme poverty, according to the estimate from the World Data Lab Poverty Clock, around June 2018, which is less than 2 years ago. Nigeria overtook India, a country with 7 times its population
at the bottom of the table. So the question is, should we continue to be abject poverty as Yoruba people, or should we put a full stop? The phone line is open now. I will just roll the video and then we will get the phone to open so that we can get to understand whether what I am saying this morning can also be used to tell those at home that you can continue to pray from the next 10 years to 20 years. Nothing is going to happen. This factory of 1972, we've had so many governments from 1972 up to date, and yet none of them think or believe that this factory should have been upgraded. This factory should have been transformed into the 21st century as well. But at the end of the day, no one is doing anything and no one is saying anything. So let us go into the call +4475 94050 979. Once again, my name is OLAYOMI KOIKI. As we continue to also tell those around the world that we will not sit down and allow government to do as much as they should have done. It's too late for that now. We will come out of Nigeria peacefully, but do not be deceived that freedom will be given to us without any bloodshed. We are hoping that there will not be bloodshed. No. We are hoping that there will not be any bloodshed, but freedom is something that you must be prepared for so many things just in case. Let's continue with that interview. Ṣé alága àdó tí wọ́n pè ní? Alága àdó ti pè wá ṣùgbọ́n nǹkan ó pè wá ní nǹkan bíi oṣù kan àbọ̀ sẹ́yìn. Wọ́n ń ṣèlérí fún wa pé kó tó bí ọ̀sẹ̀ méjì o gómìnà máa pè wá. Àtìgbà yẹn ni mo ti ń retí ìpè gómìnà ṣùgbọ́n àti ìgbọ́ ìpè wọn. Àti ìgbọ́ ìpè wọn. Àti ìgbọ́ ìpè wọn. Ẹni tí mo mọ orí ẹ̀rọ Olúwaṣèyí Mákindé sí. Wọ́n ò mọ orí o. Ìgbéraga ní ìbánimọ̀. Ẹ̀yin kó máa ń lọ. Àwọn nínú àwọn. Let's go back straight to we need to call these people and ask them questions. Nǹkan tá a nídìí nìyẹn kí káwọn ọmọ Yorùbá kan wá lè máa rí wípé àwọn èèyàn yìí ṣe àwọn oníjàmbá. We need to call them out. Olórí burúkú yìí tó ń pè ní Tinubu tó ló ń kó wọn kí ni òun ṣe? Bàbá yẹn fi personal house ẹ̀ oyè ilé ẹ̀ tó jẹ́ kó fi fáwọn ọmọ ẹ̀ ó fi yáwó fún àwọn èèyàn. Àbẹ́ rí jẹ́ ẹ̀rí tó bá sọ pé èèyàn bíi Jésù dára tó máa pè bíi Jésù. That is the man. Ẹjọ́ torí ọlọ́run èmi ò ní mọ̀jú láti sọ ṣùgbọ́n káwọn èèyàn mọ̀jọ kan ṣàìn ojú wọn. Wọ́n dẹ̀ ṣe nǹkan tó tọ́. God bless you. ẹ ṣé gan. +4475 94050 979. Let's continue to get a call in. We have another caller from Kenya. Gbéranlẹ̀. Gbéranlẹ̀ àti ń gbọ́ ẹ Àkànjí. Ṣé rí ọ̀rọ̀ location 9? Àwọn pípé ti sọ di family cake, not national cake. Ṣé understand? So bó ṣe wà yẹn ẹ̀ka bẹ̀rẹ̀ láti orí councillor títí orí local government chairman. Wọ́n bí lè gbé táwọn bá wà ń bẹ̀. Ìbáwọn tó wà lókè náà jẹ tàwọn ni. Jẹ́kọ̀ọ́ náà wá jẹ tàwọn náà káwọn náà kó. So wọ́n care about anyone. Joy's got every right to look pleased for herself. Earlier today, she got her free credit score. Since most lending decisions are made using our credit data, she now knows how companies will see her. And she's delighted. Get your free credit score at Experian. To me, Mama was told me say àwọn kan ṣì wà tó ṣì ń ronú pé Nigeria ṣì lè work. So they never work like 1972 till date. Yes sir. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ní location 9 yẹn. Location 9 is location 10. Location suffering.
onídìí yẹn jẹ fún gbogbo wa ní o kọ́nà yọ wá kúrò ní láì kọ́nà ṣàánú wa ni ẹ káàárọ̀ sà. Thank you very much. We will just leave that background. Kẹ́ máa wòran mo ní láti increase the volume. Gbogbo wa ti rí ìyàtọ̀ nísìnyí pé ikú àtòrun is two different things. Ẹ dákun ẹ pín wa. +4475 94050979. They don't care about common good, okay? No amount of prayer. They just need to rise up and upgrade the factory. Watch him pray. Watch him pray pé kí factory yẹn kí àdúrà kan ló máa gbé factory dìde. Okay. While we are waiting, there was an interview that was granted by one of our father. I'm gonna play that interview. Ìjẹta ni wọ́n ti ṣe interview yẹn fún wa. Àgbọ̀ interview yẹn àwòrán yẹn ni kẹ́ máa wò, but voice tó fẹ́ jáde nísìn ìlú Èkó ni wọ́n ti bá wa ṣe interview yẹn. Ẹ máa gbọ́ interview náà lọ báyìí. Okay, àwọn ọmọ wa ń pè wá láti Dublin. Ẹgbẹ́rán lè mà ẹ káàárọ̀ mà. Wọ́n ń gbọ́ yín kétékété. Àmín. Nǹkan tí mo rí sí topic tó gbé sí jáde láàárọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ni mà. Láti Dublin mo ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni mà. My name is Ayo Brown. Nǹkan tí mo rí sí nǹkan tó gbé jáde láàárọ̀ ẹ̀. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbogbo àgbáyé kó mọ̀ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́ fún wa. Nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, ó ṣe operation feed the nation. Ó mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ ara àwọn little things tó ti píìkì lára bàbá Awólọ́wọ̀ ló fi gbé kinní yẹn kalẹ̀. Ó dẹ̀ mọ̀ pé kinní yìí ó lè ṣiṣẹ́ fún wa. Ó dẹ̀ mọ̀ pé láìsí oúnjẹ kò sí agbára. Láìsí oúnjẹ nínú kò sí agbára fún wa. Bàbá ó kúrò ń bẹ̀, ó rí gbogbo kinní yẹn kò lè ṣe é. Bí àtẹ̀ní Buhari ó ṣe kinní ó ṣe tìkan tí ò dáa. Buhari rí wa ń sìn pé kò tí ń lọ, ó dà ìbá ti gbogbo wa sọ̀nà oko. Àti àárín páì bá àti ẹ̀ tí use ẹ̀ gbọ́. Ókè bàbá yìí wá rí i pé àgíríkì ó dáa. Ó kúrò ń bẹ̀. Ó lè impose sí gbogbo wa ní ọ̀nà tí gbogbo ayé tó máa fi lè benefit. Ó kúrò ń bẹ̀, ó mú oko tiẹ̀ tí ò lè fìdí gbogbo wa. Òun gbogbo owó tó yẹ kó pọ́ǹpù sí gbogbo àgbáyé ó pọ́ǹpù sínú oko ẹ̀. Inú owó ìjọba láti sanwó oko ẹ̀. Ìtọ́ many things láti ọwọ́ ìjọba tó fi ṣe tiẹ̀ ó succeed. Kò lè spread the system yẹn kó work. Okay, another person dé bẹ̀. Bàbá tó lọ kí ló porúkọ ẹ̀ gómìnà tó wà ní Ọ̀yọ́ state. Ẹ wo adúrú ilé tó lọ kọ́ ẹ̀rí picture ẹ̀ gbogbo àgbáyé lórí. Ajímọ̀bí olè. Ajímọ̀bí èèyàn tọ̀yọ́ state. Ẹ wo ilé tó lọ kọ́. Ẹ wo adúrú ilé tó kọ́ síbẹ̀ yẹn. Ká ilé tó kọ́ yẹn tó bá jẹ́ gàrí factory yẹn ló fi develop. Ọ̀hún kò tẹ̀ ní òkè o factory yìí o nílò mọ́ amúfẹ́ lọ sí new site. Ó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn máa ṣiṣẹ́ bẹ̀ ó dẹ̀ gbé lẹ̀. Kíló kó tẹ̀ yorùkọ ẹ̀gbọ́n ló gbé lẹ̀. Ní máa gbogbo àwọn tó ń gbó gbogbo àwọn drop out gbogbo àwọn graduate yẹn wọ́n rí nǹkan kan máa ṣe. Tó ń gbọ́ ọ̀kadà káàkiri àwọn tó ń gbọ́ ọ̀kadà káàkiri. Irú ikú tó kú by the time tó kú yẹn ó máa níyì ju bó ṣe kú tó ń wábi tó máa sí kiri tó ń rí. Gọ́vnà third one gọ́vnà tó wà ń bẹ̀ third one bàbá tó wà ní Aso Rock vice president wọ́n lọ kọ lẹ́tà sí láti last year kò rí nǹkan kan ṣe no respond nípa lẹ́tà yẹn. Fourth wọ́n tún wá kọ lẹ́tà
ra ilé now jet náà lé o generation ọmọ wọn ìkẹrin ìkarùn ló ń jà fún náà fẹ́ jà lẹ̀ fún wọn jà fún wa mọ́ ìbàjẹ́ local government èmi fẹ́ kó máa sọ̀yọ̀ mí tí Odùduwà bá wọlé tá a bá gba àti báwo tá a bá gba Odùduwà wa broadcasting ni mo ti sọ gbogbo àwọn tó wà ní gbogbo di ó yúrò gbogbo nǹkan àdúgbò gbogbo nǹkan tó ń rí tó ń da ní Europe kó máa fẹ̀dẹ̀ sí ẹ̀ máa gbé sí wọn tó da kó wá máa place ẹ̀ sórí broadcast ẹ̀ máa fi àwọn tó wà ní Nàìjíríà ṣé èyí fẹ́ gbé ìgbésí ayé rẹ bí eléyìí àbí inú ìṣẹ̀lẹ̀ fẹ́ kú sí àwọn pípọ̀ yóò ní good vision fún wa kò dẹ̀ series dá gbọ́dọ̀ tẹ̀lé wọn orúkọ mi Ayọ̀ Brand Alan mo ti sọ̀rọ̀ wọ nǹkan tó bá fẹ́ ṣe mo ti rẹ́dì ẹ ti gbọ́ nǹkan tí mo ń sọ ọ̀rọ̀ tí mo ń sọ yìí kí gbogbo ọmọ Odùduwà ọmọ tó bá ti jẹ́ pé wọ́n bí ire tó bá dìbò ní 1923 kò tẹ̀ ní sí kò ní sí election agbára Ọlọ́run àwọn pípọ̀ yóò kẹ́ torí mo kẹ́ àrífàtúrí kì í ṣe pé òṣè play ẹ̀ mo ṣe rí mo ti rí mo dẹ̀ jó sáwọn mídíà kọ̀ọ̀kan náà mo ti rí mo sun akọ́lọ́jọ́ tí mo rí kíní pé ìyá ní nǹkan báyìí àwọn pípọ̀ ò lè follow up kíní a dẹ̀ wà nínú ìyà à ń sọ pé fi ń pa wá àwọn kan lọ ń gbowó ní agbèrò ní bus stop wọ́n ń ṣe oríṣiríṣi wọ́n ń pààyàn kiri níbi tí bàbá ti gbéṣẹ́ kalẹ̀ ká follow up lóko so gbogbo ibi tó bá ti ṣẹlẹ̀ ní Nàìjíríà kó máa post ẹ̀ in kó máa rí eléyìí tó da tó wà bí ká máa fi hàn wọ́n so tí Odùduwà bá wọlé àmọ́ ẹni tó kéré jù tó jọmọ kékeré at least á ní one bedroom toilet kitchen á dẹ̀ gbé good life á dẹ̀ ní iṣẹ́ tó da á dẹ̀ ní drop out báwa ṣe máa gbé ìpìlẹ̀ Odùduwà ti wá whoever tó bá jẹ́ greedy àwọn penalty máa wà tó o bá jalè you will get it right àwọn ní punishment tó máa fún ẹ gbogbo àwọn olè àìnítẹ́lọ́rùn yẹn á kúrò nínú ayé wa gbogbo àwọn bẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀tun àwọn bàbá yìí ò ní nǹkan kan tó fẹ́ fún wa ẹ wo ìran bí ẹ wo àwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin tó ti kọ lẹ́tà sí tí wọ́n respond ẹ wo ẹ̀jẹ̀ wọlé tó dé àwọn kílọ̀pọ̀rọ̀ ẹ̀ gómìnà Ọ̀yọ́ state yẹn ilé yẹn mò ń wo ní ìsìnbà tó ń bẹ̀ ọkọ̀ mi kàn lọ síbẹ̀ ni pé tó bá jẹ́ bàbá yìí ṣe kiri ni ó bá wo ni ìbá ṣe ní ògo tó nígbà tó kú ilé tó lọ kọ́ síbẹ̀ yẹn ó tó ló fi ṣe gàrí factory kí gbogbo èèyàn máa ṣiṣẹ́ gbogbo àwọn tó ń bu ní ijọ́ tó lọ ṣe rálì ó ní bù náà wọ́n fẹ́ kọ́lé sí Amẹ́ríkà wọ́n fẹ́ kó sí London wọ́n fẹ́ kó sí ní Germany àwọn ọkọ̀ àwọn nìkan ìgbésí ayé tí àwọn ọmọ generation bíi mẹ́rin wọ́n prepare sílẹ̀ láti wọ́n jẹ́ preparing nǹkan tó prepare fún nìyẹn ayé àtijọ́ wọ́n ti ń rán àwọn olè tó máa gba àwọn fẹ́ ra lé kọ́ra mọ́tò wọ́n ra mọ́tò mọ́ nísìnyí Yomi gbogbo èèyàn tó ń gbọ́ mi wọ́n fẹ́ ra mọ́tò jẹ́ẹ̀tì náà ń sáré àti pásítọ̀ àti ìmáàmù àti babaláwo gbogbo nǹkan tó ń sá nìyẹn they are not ready to help us so we need to fight it to development kò sí nǹkan tó lè tó no going back for this journey journey tá a wà yìí kò sí nǹkan tó dá wa padà nǹkan yìí kí gbogbo wa káwọ pé ní èèyàn mẹ́rin tó lè wà ní good position láti tó níbẹ̀ round bàbá tó kú ní mission ó gbé ilé ẹ̀ ráyè ó gbé ilé ẹ̀ ọ̀jáwó èèyàn tó ṣe yẹn ẹ̀yin ò fẹ́ fi ẹ̀mí ti yín sílẹ̀ ẹ̀yin ò fẹ́ fi owó ti yín lẹ̀ ẹ̀ fẹ́ fi ẹ̀yin sílẹ̀ ẹ̀ fẹ́ fọmọ yín sílẹ̀ ṣé nípa àwọn people they are bastard they are useless Yomi there's no going back continue your broadcasting God bless you. ẹ ṣe gan ni ma +4475 94050 ẹ bá wa dá sétò náà mo tún fẹ́ wá fídíò kan níwá tí yẹn bá ṣe ń lọ ẹ bá wa dá sí +4475 94050 ṣe ti rí yàtọ̀ pé táwọn sọ fún yín pé Nigeria is a fraud. When you are looking for one of the biggest fraudulent country in the world, just pick Nigeria and you will understand that Nigeria is a fraud. Let us shut it down, let us save lives, and let us move forward. You cannot get anything working. What we are still looking at this morning, we are treating famine that so many people, almost 90 million Nigerians are living in an extreme poverty. You can add your voice to the conversation. +4475 94050 979.
you're just watching another one behind me, let me increase the volume a little bit. Once again, this is Koiki Media. We are bringing awareness of what you will enjoy when we have a better nation, not the contraction that we have at the moment. Ik ben boer geworden en met heel veel plezier tot vandaag de dag aan toe. De geur van... Okay, I think this is even in Dutch. Okay, it's not in English. Een stuk land iets maakt. But again, it's got to do with farming. Die we hebben eigenlijk. De afwisseling van het werk, de afwisseling van de dieren, daar word ik eigenlijk gelukkig van. Het dierenleven. So tá bá sọ fún yín pé ìlú gbàgàdà lẹ̀ ń gbé, ilé ayé tẹ̀ ń gbé, òun là ń try láti sọ fún yín pé kò lè work. So ẹ máa wà àwòrán yẹn, English kan ló ń sọ, so ẹ ṣe gbọ́ Boan Net Tokan, farmers with the future. Mijn naam is André Jerwins. Ik heb een màá mute because ẹ kàn máa ka inton translate yẹn ni kẹ́ máa fi follow ẹ̀. Sori pé nígbà tá à ń sọ fún yín pé ìwọ tó ń ṣàgbẹ̀ ní Nigeria is a destiny destroyer. Òyìnbó kọ́ ló ń sọ but wọ́n translate ní èdè English, so ìyá máa sọ tèmi kẹ́ máa wòran sori náà sori adìyẹ kúkúrú kú sori màálù táwọn Fúlàní tó ń dẹran káàkiri tó ń pààyàn sori ṣé bó ṣe ń ṣe bá ṣe máa ṣe lélẹ̀ ṣe lórí yóò pé ni. A sọ fún yín pé orí yín á pé nígbà tá a bá jẹ́ kẹ́ rí nǹkan tó yẹ kẹ́ mọ̀ kẹ́ngàn. Wọ́n náà pa tí ní kọ́là tó wà lórí ìlà ẹja gbé wọn wọlé. Ẹni sùúrù mo fẹ́ gbé wọn, ẹ má ti sọ̀rọ̀ lọ jíjàn because kò tí connect mọ́ speaker. Ó yẹ gbéra ńlẹ̀. Ẹ ra sà, ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run wà pẹ̀lú gbogbo program tẹ̀ ń ṣe tẹ̀ ń jẹ́ kí a máa mọ bó ṣe ń lọ lórí afẹ́fẹ́. Nǹkan tí èmi kọ́ ni sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí pé èmi believe pé because àwọn nǹkan tẹ́ ṣàlàyé láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ program náà láti máa ń fi ọkàn bá yín lọ àdúrà náà dẹ̀ la fi ń tì yín lẹ́yìn pé lágbára Ọlọ́run ó máa ṣe ṣe. Nǹkan tí èmi fẹ́ sọ ni pé area bí táwa wà níbi táwa ní pali ń bíbá yìí àwa náà ti ṣàlàyé fún wọn torí October 1st ṣé ń gbọ́ mi sá. À ń ṣàlàyé fún àwọn èèyàn nípa kíní protest tí ó fẹ́ come up ní October 1st yẹn. But protest ti Nàìjíríà yẹn gangan gbà ohun gangan ló máa make a huge impact nínú ọ̀rọ̀ program tá a fẹ́ fi gba òmìnira ẹ̀ because ṣẹlá wa tá a wà ní outside is high time tó yẹ kí àwa gan ká lọlé ká ṣàlàyé fún àwọn èèyàn. Because kíní èkó kí n ṣe nǹkan tó máa easy fún yàn àti gbà bẹ́ẹ̀ yẹn o. Number one, ọ̀rọ̀ security tí ṣàlàyé fáwọn èèyàn pé nǹkan báyìí ni security táwọn èèyàn máa ní because kò lè ní káwọn èèyàn lọ síta kí wọ́n lọ ṣe mọ̀ báwọn tó wà nínú zoo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn àwọn ọlọ́pàá nǹkan yẹn wọ́n lè yìnbọn sáwọn èèyàn. Meanwhile àwa tá fẹ́ ṣe kíní gangan tá fẹ́ jà fún orílẹ̀-èdè yìí gangan ó yẹ káwa gan ní nǹkan tá a gan máa fi ṣe ìṣọ́ra títí wa. Because láàrin àwọn tó máa jẹ́ protesters ṣé ń gbọ́ nǹkan tí mo sọ sà Mr. Koiki. Mo ń gbọ́ yín, mo fẹ́ kẹ́ land ni mo ń gbọ́ yín. So gbogbo irú àwọn nǹkan báyẹn ó yẹ kí a sọ̀rọ̀ nípa ẹ̀ o ibi táwọn tó máa jẹ́ bíi training camp fún wa tó máa jẹ́ àwọn tó fẹ́ lọ fún protest yẹn tá a máa jẹ́ kó mọ̀ pé àwọn èèyàn tó máa wà àtàláàtì pẹ̀lú wọn náà máa wà tó bá shoot at us àwa náà máa shoot at them because àwa tá fẹ́ jàjà èrè ó láwọn èèyàn tí èmi gan ti bá wọn sọ̀rọ̀ gidi gan rí báyìí tó yẹ pé a fẹ́ lọlé nínú protest yẹn dẹ̀kẹ̀rì àwọn àtijọ́ yé wọn pé kò sọ̀rọ̀ pé à ń padà sẹ́yìn tó bá mú bọ̀n dání a máa mú bọ̀n dání tó bá náà máa shoot àwa náà máa shoot nǹkan tó lè bí àwọn èèyàn wa láyà nìyẹn o a kò lè dédé máa gbé bánà nìkan káàkiri ká máa sọ pé bóyá bánà lábẹ́ fi ṣe nǹkan tó wà lẹ̀ yìí o nǹkan tẹ̀mí kọ́ ni kí n sọ nìyẹn ọ̀rọ̀ tí bóúnjẹ ṣe máa ṣẹlẹ̀ bí gbogbo lè ṣe máa ṣẹlẹ̀ gbogbo àwọn tó ń jẹ́ Tinubu yẹn wọn ò ní gba gbogbo nǹkan yẹn láàyè torí ẹ̀ mo ṣe sọ pé nǹkan tó bá yẹ pé ogun ló yẹ kéèyàn fi ṣe ẹ jẹ́ ká fi ogun ṣe o tí kíní yẹn ò bá ti di pé
ṣó ti yẹ ọ̀tọ̀ bá sọ pé ẹ máa ṣe peaceful protest kan pé bóyá west ìyẹn UK America Germany gbogbo wọn pé wọ́n máa support yìí sí nǹkan tẹ́lẹ̀ ṣe they will never support you guys o òun lè ṣe sọ fáwọn tẹ̀lé pé lílọ táwa ń lọ léyìí o àwa ń lọ pẹ̀lú ogun ni àwa fìyàwó fọmọ́lẹ̀ sí ibà táwa padà glory be to God but àwa máa ṣe máa dúró lórí pé nínú protest yẹn o ìbọn máa wà lọ́wọ́ wa àkọlé lọ lójú lásán nǹkan tí mo ní kí n sọ nìyẹn God bless you sir. Thank you very much. Number one, àwọn Yoruba World Congress àti other groups that are Yoruba World groups from what they're telling us is pé they will release a communique. Ẹ jẹ́ ká fún wọn ní títí the time tí àwọn máa release communique wọn láti sọ fún ìjọba pé there will be a rally or protest on October 1st. Then in terms of security wise àti sọ fún everybody not tẹ́lẹ̀ ṣe rí àfi tá a bá máa parọ́ fúnra wa ìṣẹ̀ṣẹ̀ wà níbi tó wà ó wà níbi tó wà Quran dẹ̀ wà níbi tó wà Bible wà níbi tó wà let's understand me see but we need the numbers. If we get the numbers of people that will come out that day, which is going to be a peaceful protest, if anything goes wrong, could likely that it will not come onto the social media or the videos will be circulated. That would then continue to prove that we don't want to be in that country, because all over the world there's protest that is done even during this COVID-19. So there's no excuse for the government to say because there's COVID-19 there will not be a protest, there will not be a rally. That is just going to be an excuse. But the first thing we need to do is let people be aware that there is going to be a protest. If we get the protest, then anika onyo shasho topo, so that the visibility will be there. And to understand the scene, I would even suggest that we can start buying, white handkerchief, and white indicate peace. At least àwọn tó ń jáde lọ tó mọ white handkerchief dání, ẹni tí ọlọ́pàá bá ṣe mistake pa, as an example, because Nigeria is a volatile country, we cannot deceive ourselves, and that is why I have said it that tẹ́ bá rò pé wọ́n máa fún yín ní freedom yìí for free, àwa ń dúró de close to when we will activate. We will not have election. Tó bá dẹ̀ mọ́ máa ṣe election, violent máa ṣẹlẹ̀ ní. Kò jù bẹ́ẹ̀ lọ pé kò ní sí violent yẹn, ẹ fi yẹn sílẹ̀, àwọn kan fi gbọ́n yẹn, ẹ fi yẹn sílẹ̀ pé kò ní sí violent. Ta ló sọ pé kò ní sí violent? There will be violent, because if we don't want to be part of Nigeria and they still want to do an election that will then continue to say we will live in slavery under that government, then there will be violent. It's as simple as that. And because if in 2 years, because èmi ò mọ̀ tí wọ́n fẹ́ máa fà in 2 years now, tí wọ́n lè break Nigeria, tí wọ́n lè dissolve Nigeria, it doesn't matter òyìnbó tẹ́ ẹ bá fẹ́ pè. We have another caller that is calling. Hello. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ tèmi fún kọ̀fẹ́ contribute ni pé bó ṣe wà yín sìn nǹkan tèmi fẹ́ ká wà ẹ̀yin gbọ́dọ̀ tẹ̀ ń ṣètò fún wa yìí nǹkan tèmi fẹ́ ká máa tẹnu mọ́ ni pé àwọn bàbá tó bá ń ṣe tiwa tó bá ti di October 1st kọjáde. aṣáàtìlẹ́yìn kan tó ṣẹlẹ̀ sáwọn revolution tó ṣe rally tó ṣe protest ní ẹgbẹ́ àjẹta àríbọ̀ ṣe lé wọn bọ́ ìbọn fún wọn ṣe everything. Àwọn bàbá tó bá mọ̀ pé àwọn ṣe tiwa, àwọn ológun yẹ ilẹ̀ Yorùbá tó bá mọ̀ pé àwọn ṣe tiwa, àwa náà láwọn ológun náà ṣáà láwọn tó fẹ́ dìde fún wọn. Kí gbogbo àwọn babaláwo jáde, kí pásítọ̀ jáde, kí ìmáàmù jáde, kí everybody jáde. Gbogbo bá fẹ́ ìwọ tó bá mọ̀ pé ọmọ orí Yorùbá ni ẹ̀ òun ṣe revolution là ń jà fún ilẹ̀ bàbá wa la fẹ́ jà fún. Ẹ tó bá mọ̀ pé yes ológun lòun náà lágbára. Kí pásítọ̀ jáde, kí ìmáàmù jáde, kí ṣéwù jáde. Àwọn tó dẹ̀ sọ fún wa pé tàbá sọ pé ó ti yá àwọn wá sọ pé ó ti yá ní October 1st yẹn tó rẹ̀ kọ́dẹ̀ tó bá wa bá bàbá tó bá pẹ́ láyé bàbá wa Professor Akíntóyè kọ́ bá a sọ fún wọn pé flag yẹn ọjọ́ kọ́jẹ́ kó jáde before October 1st kí everybody ti máa ṣe because ìjọ yẹn ni ká sọ pé ìjọ yẹn gan la fẹ́ gbé flag yẹn la fẹ́ nà flag wá sókè. Bẹ́ẹ̀ni. Because èmi ò tí ì rí flag kankan kọ́ bá wa ṣe flag yẹn kó wà ready before October 1st. Kí everybody ti ṣe before October 1st gbogbo tó bá wọn kálábà lòun tó mọ̀ pé yes ológun lòun babaláwo lòun nílẹ̀ Yorùbá kọ́ tẹ̀lé wọn jáde ìjọ yẹn ìjọ yẹn kọ̀ọ̀kan ni a fẹ́ ṣe ká kọ́ mọ̀ pé àwa Yorùbá à exist. Bẹ́ẹ̀ni.
so kọ̀ọ̀kan tí mo fẹ́ contribute ojú bẹ́ẹ̀ lọ. ẹ ṣe gan ni. October 1st is a way to tell the international community that the Yoruba people are tired of being part of that contraction called Nigeria. It involves the pastors, the imam. And if a pastor is telling you that do not get involved in that protest, you start understanding where that pastor stands. If the imam is telling you, oh, ẹ má jáde o, torí pé Nigerian police o, Nigerian army o, DSS o, then start understanding that they are not part of you. And you might probably want to change your mosque and your church. And that is the fact. Táwọn tó ń ṣìṣe ṣe bá náwọn lè jáde, then that means pé they are not with us. Ẹgbẹ́ránlẹ̀. Hello, Koiki, ẹ kú iṣẹ́ jàre, Ọlọ́run á wà pẹ̀lú yín. Kò ní sún yín, kò ní rẹ̀ yín, ọ̀fà yín ò ní bá yín lágbára Ọlọ́run, lágbára ilé ìwàrẹ̀ àti Jésù gbogbo yín tẹ̀ ṣe. Sí, mo fẹ́ support kọ́lá ẹ̀ náà ni mi ò ní much láti sọ. Ọkọ̀ ń dà pé youth. Wọ́n ní tọ́nu youth pé tó bá jáde, tó bá bá àwọn nìkan lọ jáde. Àwọn máa kó àwọn ọmọ ọ̀tá tó yẹ, tó bá ti allow eventually, wọ́n máa ṣe pé okay peaceful láfẹ́. Òun náà máa lọ kó àwọn ọmọ wèrè yẹn, àwọn Tinubu ni mo sọ. Wọ́n máa lọ kó àwọn ọmọ ọ̀tá yẹn. Because mo mọ̀ pé wọ́n sọ pé ní fún àwọn kọ̀ọ̀kan lówó sí kọ́ máa polówó ẹ̀ kọ́ máa bá sọ pé wọ́n Nàìjíríà not even wọ́n Nàìjíríà pé Tinubu for president. I show you the video lánàá náà ó wà lórí fóònù tí mo fi wọ́n àwọn èèyàn. So eventually àwọn bàbá yẹn gangan I need wọn kí bàbá kí tó yẹ bá wa I need wọn àwọn gangan tó bá wà wájú àwọn ọmọ máa jáde. Protest a máa ever ṣe ní Nàìjíríà àmì ìtọ́ máa ṣe ní kíní eléyìí tí kò ṣe Nàìjíríà mọ̀ ọmọ tuntun wa ni. Bàbá yìí tí mo ṣì wò láti bàbá Gàdífáyẹ̀m yẹn òun ló lead by káwọn èèyàn dẹ̀ tẹ̀lé lẹ́yìn. Do you understand? Yes, káwọn bàbá yẹn ti dè kọ́ jáde tí gbogbo ẹ̀ àti bàbá Akíntóyè àwọn èèyàn máa jáde. Àwọn obìnrin báwọn èèyàn àwọn ọmọ máa jáde àwọn boys máa jáde. I'm telling you, mo support kọ́lá ẹ̀ náà sọ. +4475 94050 979. There's no excuse for that day we should not get as many Yoruba people coming out. You must come out. And don't give excuse that, because you don't know what is going to happen. That is just an excuse. You must come out and defend yourself and defend the people. And the same thing must happen across the world, not just in Nigeria. Especially níbi tí ọmọ Yorùbá bá pọ̀ sí. And ní America, America wọ́n ní different states. Ẹ lè congregate níbi city center yín. Kò àmọ̀ pé embassy, fraudulent embassy, New York nìkan ló wà. Gbéranlẹ̀ Matthew. Mr. Olayomi Koiki. Ẹ bá gbóhùn sókè dáadáa. Nǹkan tí mo fẹ́ sọ kò pọ̀. A máa ṣe protest àwọn máa gbébọn jáde àwa náà ní ọgbọ́n tá a lè dá a máa ra ásìtì tá a máa dì sínú àwọn láìlọ́ọ̀nù a máa ti ń yìnbọn ẹlẹ́ ásìtì mọ́ wọn a bá lẹ́ ásìtì mọ́ wọn tí gbogbo ojú wọn bàjẹ́ tá a bu pẹ́tò sínú ìgò tá a lẹ́ mọ́ mọ́tò wọn tí mọ́tò wọn jọ wọ́n máa sáré mélòó ni wọ́n. Èmi ò tẹ̀rọ pé ọlọ́pàá máa yìnbọn níjọ́ yẹn bọ̀tọ́ bá ti yìnbọn then it give us room to tell the international community. Nígbà tí wọn bá lọ tí gbogbo àtàkùn sọwọ́ ta rán sínú láìlọ́ọ̀ ta bẹ̀rẹ̀ sí ìlẹ̀ mọ́ wọn tí gbogbo ojú wọn bá bàjẹ́ àwọn kan máa mọ̀ pé àwọn aráàlú ló ní kì í ṣàwọn. Ebi ń pààyàn Mr. Olayomi tẹ bá rí ọmọ kan mo sẹ́ni kíní yẹn mi mọ̀ bóyá ẹ jẹ́jẹ́ ọmọ yẹn ìyá ò ní oúnjẹ jẹ wọn ò ní oúnjẹ jẹ lé ọmọ dẹ̀ lọ sóko láti lọ ká ìgbà. Mélòó ìyẹn. Ní pé kí kó lè lọ sọ́jà. A ti sọ láàárọ̀ yìí Nàìjíríà yìí máa ń lè pọn jẹ wọ́n lè jábọ́ lórí igi ó dẹ̀ pọn lẹ́yìn. Ẹ bá wo kíní yẹn máa rí bẹ̀. Ẹ wá ní ká dúró sínú Nàìjíríà. A lè dúró no going back. No going back. Ẹ ṣe gan ni. +4475 94050 979. We need all the elders, pastors, imam. Kò ṣáà ń ṣe ìmáàmù yo aláwùsá àti ìmáàmù haúsá àbí ìmáàmù ibo là ń sọ nísìn ìmáàmù tó jẹ́ ti káàárọ̀ òjíire pásítọ̀ tí ẹ ń lọ chọ́ọ̀chì wọn they should be able to come out on that day and if they are preaching to you that to say that means they still want one Nigeria
And if you're an Oduduwa person and your pastor and your imam does not align with what you believe in, then I believe you know the right thing to do. Okay. We have another caller calling through. This is Bedu calling. Egberanle. Àwọn nìyẹn, akúrin àná. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ, lóòótọ́ la fẹ́ jà fún orílẹ̀-èdè wa. Láti fẹ́ gba Yorùbá kúrò lọ́wọ́ Nàìjíríà. But ìjà is not the right thing to go away about it. Ṣé ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, mi ní nǹkan tẹ́ ń sọ make sense o, or could make sense. There's a process, there's a rally you can do without no fighting. There's a rally you can do peacefully. Kémi sọ̀tọ̀rọ̀ fún yín, àwa làwà ní up front tí gbogbo ẹ̀yin rí ojú wa lójoojúmọ́. Àdẹ̀mọ́ nǹkan tá à ń rí lẹ́yìn àwọn tó máa pariwo ìmí inú yín orí fóònù nìkan ló ti lè pariwo. Tẹ̀bá nìkan gbójú wọn jáde, wọn ní dá yín lóhùn. Tẹ̀bá fẹ́ ṣe program, tẹ̀bẹ́ ká ṣe rally ká jà. Tẹ̀bá fẹ́ ká ṣe rally ká ju gbogbo tẹ́ni ká jà yẹn. Tó bá di next week, tó bá di ọ̀sẹ̀ yìí, èmi á ṣe program. Àwa ṣe fídíò sí other side. Ìwọ tó ní kọ́ ju epo àbí tó ní kọ́ ju nǹkan wàá ṣó ojú ìwà ni wàá sọ live. But end of the day mi ò sọ pé nǹkan tẹ̀ ẹ̀ sọ kò right. Mo understand pé ọlọ́pàá Nàìjíríà wọn gbádùn. Ẹ jẹ́ ká ṣe ní ti ìbílẹ̀. Ọ̀nà tó yí sí jù. Ìbílẹ̀ ni. Àwọn bàbá wa ti support wa. Nǹkan dẹ̀ wà níbi tó yẹ kó wà. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ ṣe nǹkan burúkú against wa kọ́ forí wọn gbé láti lè wọ́n wa. Bẹ́ẹ̀ni. Kò sí nǹkan tó ní ká ṣe protest kó má sí peaceful protest. We can do a peaceful protest. Oh, yes. See that we do it around the world. A ní láti ju egungun. Mo mọ̀ pé Nàìjíríà ó yàtọ̀ because àwọn táwọn sọ iná ọ̀la máa rán ẹni tó máa jà wá. Ọ̀tọ́ bá rán ẹni tó máa jà wá tí àwa táwa níta táwọn pé a ò fẹ́ jà á mú wọn mọ́lẹ̀. A ṣe security ara wa. Tẹ́nibọ̀dì bá dẹ̀ wà tó wá jà á mú onítọ̀hún á fà lé ọlọ́pàá lọ́wọ́. Wọ́n ṣe ń ṣe peaceful rally nìyẹn. Ẹ má jẹ́ ká sọ dídá gidigidi gan. Ẹ má jẹ́ ká sọ di pé à ń fún àwọn tọ́ọ̀gì ní ààyè because bí gbogbo iṣẹ́ sọ̀rọ̀ yẹn ọwọ́n tí wọ́n jẹ́ ọ̀tá wa wọ́n ti máa múra àwọn tó máa wá dàrú lẹ̀. Ọ̀tá wa gbọ́gbọ́ bá dúró tá a fẹ́ kojú àwọn tó fẹ́ wá dàrú tá a dẹ̀ ń fà wọ́n lé wọn lọ́wọ́ padà wọ́n á mọ̀ pa serious. Èmi ní sọ nìyẹn o ẹ ṣe ẹ̀kọ́ àrọ̀ ẹ̀kọ́ ètò. Ẹ jẹ́ a gbọ́ ọ́díò yìí díẹ̀. You think that they have a hand in it? I am still coming. I want to make monumental revelations. If you permit me. By all means, go ahead. Okay. They are the ones here. The Minister of Defense is a full animal. The National Security Advisor is a full animal. Why should it be so? To start with. The Inspector General of Police is a full animal. I'm sorry, sir. Why should it be so? Do you mean the NSA? Yes. Babagana Mongono? Yes. Is it Yoruba man? Do you have your facts, sir? Yes, go and confirm my facts. Okay, sir. Is it Yoruba man or is it an Igbo man? Is it an Igala man? No, I said put it to English. No. Why is this so? Look, we have to come together to review the architecture of this country. If you want to put a halt to this incessant killing today, I have the solution here. And I'll privilege you if you ask me. First, remove the IGP, who is a full animal. Put other nationalities in Nigeria there. Because we are aware what happened in Benue State. The extent of the killing in Benue State. How many of them have been arrested? How many of them have been prosecuted? How many convictions have been recorded of all the killings by Fulanis in Benue State? How many? Are you saying the police cannot get them? Why should police get them when the IGP is a full animal himself? Protecting his kinsmen. Many things are wrong, let me tell you today. Nigeria, of course, we're almost at the first state right now. Very soon the international community will advise that nationals not to come to Nigeria any longer because the country is not safe. And if we don't have security summit,
we will resort to self-defense. Everybody will be defending us. Sir, can I ask you, do you have something against Fulani people? Things will get into self-defense. It's getting closer. It will get there. Let us be factual. We can deal with them in so many ways. And we still have those things. As you knew lower, wọ́n kúrò níbi tó wà. Wọ́n ṣe kí ni wọ́n kúrò níbi tó wà. In tí wọ́n pè ní nǹkan. Ó wà nínú Bible, ó wà nínú Quran, ó dẹ̀ jẹ́ ó wà nínú ìṣẹ̀ṣe. Wọ́n kúrò níbi tó wà. So the protest will come up, whether the government likes it or not. Whether people agree with it or not, it would happen. It will definitely happen. Nigerians arise and condemn the killings in southern Kaduna. Genocide is taking place and everybody's keeping mute. Growing up, the only monster we knew were the ones under our bed in the bedtime stories. But now, the monsters are coming close by. And I know the caller that is with us now. A very good morning, my sister. Go ahead. Èwo ló gbọ́ ńbẹ̀ o. Ṣé ń gbọ́ mi ṣá? Mo ń gbọ́ kétékété gbéra ńlẹ̀. Ṣé rí inú mi dùn pẹ̀lú nǹkan tí Gbẹ̀du tó sọ yẹn, Gbẹ̀du rẹ̀ nǹkan tó sọ yẹn. Ṣé rí gbogbo most of àwọn tó máa ń pariwo pé máa jóná mò ń wẹ̀ yẹn, irọ́ ló pọ̀ jù nù gbogbo wọn. Irọ́ òun ló pọ̀ jù nù gbogbo àwọn èèyàn. Fake ti pọ̀ jù nù wa. Ẹ jẹ́ ká ṣòótọ́ pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe. Ó ṣe gbogbo ìgbà tó bá ti sọ pé a fẹ́ ṣe nǹkan báyìí la máa ní ká ṣàmú gbogbo ẹ̀ka dàrú. Nǹkan tá à ń béèrè fún ìyẹn tó wá ní right. Kò tá a bá ti fọpọlọ sí Ọlọ́run ò ní jẹ́ ká jẹ̀bi. Gbogbo nǹkan tá a bá máa ṣe ẹ jẹ́ ká ṣe. Káwa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú sùúrù tó bá gbé wàhálà wa. Yes, àmọ̀ páwọn lọ́tọ̀ wa. Then a lè reply wọn. Then nǹkan táwọn èèyàn wá ń sọ pé ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe. Fún nǹkan tó wà òkè ní because ìgbà tí wọ́n bá máa tí nǹkan bá máa bà wọ́n gan wọ̀n nímọ̀ ẹni tó nǹkan tán nímọ̀ ẹni tó ṣe. Bọ́ táwa fún ara wa tá bá ti gbé láti ibi ìjà àwọn tó fẹ́ wá dàrú fún wọn láyè láti ṣe nǹkan yẹn ni. Because wọ́n máa wọlé sáàárín wa gbogbo nǹkan tá à ń ṣe láwọn náà rí gbogbo nǹkan tá à ń ṣe lọ́rí gbogbo bá ṣe ń plan àwọn náà plan títí wọn. But gbogbo nǹkan tá a bá fẹ́ máa ṣe ẹ má jẹ́ kó jẹ́ gbogbo ẹ̀ náà la máa sọ lórí afẹ́fẹ́ because bẹ́ẹ̀ ṣe ń plan làwọn náà ń plan. Àwọn tó dẹ̀ tún wà nù wa náà tán láwọn wá ń gbọ́ program àwọn náà ni wọ́n rún wá because Salami wà nù wa. Èmi máa in fact wọ́n náwọn èèyàn rẹpẹtẹ tí mo máa ń rí lórí program tí mo dẹ̀ tún máa ń bá wọn pàdé ní àwọn ọ̀dà group nítorí pé àgbọ̀dọ̀ máa sọ láàrin ara wa pé ẹ máa wọ àwọn pípù yìí ẹ máa sọ̀rọ̀ lọ́jà ọ̀dọ̀ wa bíbá ìsábà tún bá yín pàdé nǹkan mi ilẹ̀ máa sọ ń bò ní irú àwọn èèyàn owó kan làwọn èèyàn wà. Kí ló dé tó jẹ́ pé lẹ́nu méjì ni wá tó jẹ́ pé àníkan àmọ́ nǹkan tá a fẹ́ gangan. Ọ̀tọ̀ ní nǹkan tẹ máa lẹ́ẹ̀fẹ́ ń bí ọ̀tọ̀ ní nǹkan tẹ máa lẹ́ẹ̀fẹ́ lọ́hùn. Ẹ tẹ bá máa jó ṣaka ẹ jó ṣaka tẹ bá máa jó ṣoko ẹ jó ṣoko ẹ má máa ṣọ̀ṣàkà ṣoko ẹ má máa wá kẹ́kọ̀ọ́ máa ja gbogbo ẹnu da gbogbo nǹkan bolẹ̀ láláì ní nǹkan tá a fẹ́ láláì níbi tẹ́ ń lọ gangan. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ gbẹ̀yìn kò mọ ibi tẹ́ ń lọ because confused human being. Ṣé rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àgbẹ̀ tí ẹ̀dẹ̀ tún sọ ní ẹ̀gbọ́n mi? Iṣẹ́ ni o nǹkan tó yẹ kí gbogbo wa ká mójútó ni. In fact nǹkan tó yẹ ká máa dára wa lẹ́kọ̀ọ́ lójoojúmọ́ lé lórí ni. Aráwọn tó mọ̀ gbà kíní ìdàdà aráwọn tó lè máa wá sórí program bó jẹ́ bẹ́ẹ̀ ṣe bá ṣe máa sin nǹkan ọ̀sìn ẹ fẹ́ máa sin ẹdìyẹ àwọn tó lè ọ̀fà tó lè máa dáyọ̀ lẹ́kọ̀ọ́ nírú nǹkan bẹ́ẹ̀ yẹn ó yẹ kó wà. Tẹ bá ní 200,000 ẹ lè fi gbin ẹ lè fi sin nǹkan ọ̀sìn eléyìí o. Tẹ bá níbi 500,000 ẹ lè fi bẹ̀rẹ̀ ọ̀gbìn eléyìí. Tá a bá ṣe gbogbo àwọn kìíní díẹ̀ tó bá ti yóò máa padà dódìndín. Òkú ṣe pé kakọ̀ máa wá sọ̀rọ̀ ó ní kálukú kan máa fi gbogbo ẹnu kakọ̀ máa ṣàmà wá fohùn lẹ̀ lórí network. Nǹkan tí Gbẹ̀du sọ yẹn tó bá ti di next time ẹ jẹ́ ká ṣe fídíò kan anybody tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ ẹ pè ní fídíò ẹ jẹ́ ká sọ̀rọ̀. Gbogbo ohun tẹ́lẹ̀ yẹn sún wá lé níta gbangba káwọn pé lóòótọ́ ẹ wà lẹ́yìn wa àjọ wà ní lóòótọ́ mi ò sọ jù bẹ́ẹ̀ lọ bọ̀ rálì yẹn pẹ̀lú àṣẹ Èdùmàrè ó máa ṣe Ọlọ́run á fún wa ṣe. Let's take the next caller 2091. Ọmọ jẹ́ Akíntóyè nìkan lọ sọ̀rọ̀ ọjọ́ yẹn pé tó bá ti di October 1st o ipa máa ṣe rally ṣe bí gbogbo wọn lórí reach agreement yẹn. So gbogbo àwọn ọ̀dà group náà lọ gbọ́dọ̀ jáde. Àwa nìkan àwọn àbọ̀lẹ̀
lọ́wọ́ sí so gbogbo wa la gbọ́dọ̀ jọ jáde papọ̀ kan tí mo fẹ́ sọ nìyẹn fún mi. Okay, let's take the next caller. Hello, caller. Hello, Mr. Yomi. Ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀ sà. Ẹgbẹ́ra ńlẹ̀ orúkọ yín o. Àkójú wọn bàbá. Àwa nìyẹn o. Àlàáfíà o, ọmọ mi nìkan. Àdúgbò fọlọ́. Ẹkún tẹ́ takuntakun lọ́wọ́ lórí wàyà fún olókun àlágbára. Àṣẹ Èdùmàrè. Ọlọ́run aláàbò á jẹ́ bá wa jàjà. Láìpẹ́ láì jìnnà. Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹgbẹ́ra ńlẹ̀. Hello. À ń gbọ́ yín sẹ́ máa sọ̀rọ̀ lọ. Kẹ́rí nípa iṣu àwọn tí wọ́n ń ṣe tí wọ́n ń gbẹ̀yìn lẹ́bọ̀jẹ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni. Nínú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí kíní tó ń pẹ́ kọ́ máa ti bọ́ sórí prógámù. Wọ́n máa gbọ́ prógámù ọ̀kan nìkan náà wọ́n máa ti lẹ́nu. Ìdí ìgbàgbọ́ pé kò sí ẹnì kankan nínú ìran Yorùbá tó lè fi ìtẹ̀mọ́ ìran Yorùbá sílẹ̀ òní gbà. Tó bá jẹ́ ọmọ Yorùbá àtàtà ni. Ó ti yẹ ní. Gbogbo ẹnikẹ́ni tó bá ń sàbọ̀ sí fúnra Yorùbá tó lè jẹ́ pé ọmọ Yorùbá ni ìdí á fún wọn. Òun á jẹ́ jẹ́ wọn wẹ̀ ni. Gbogbo ẹnikẹ́ni tó bá sàbọ̀ sí fúnra Yorùbá tó fẹ́ kí Yorùbá tó fẹ́ kílẹ̀ Yorùbá ó nífẹ̀ẹ́ tó fẹ́ kí Yorùbá ó nílọ síwájú. Òun olóòtú òun á bẹ̀ jẹ́ wọn wẹ̀ ni. Ọlọ́run aláàbá á pa wọn lọ́jọ́ àìpẹ́ ni. Ẹ̀sẹ̀ ni ẹ má jẹ́ ká ṣáàṣẹ̀ kọ́ bá ti ṣáàṣẹ̀ àtẹ́sọ̀ wa tó bóyá káwọn kan lọ́sẹ̀ ẹ̀jẹ̀ wọ́n jẹ́ gbogbo ètò tó bá wù wọ́n kọ́ máa lọ sí ìdúmọ̀ bọ́lọ́run ló ti padà á dà fún wa. Àmín. Ẹ ṣe gan ni. Ẹ̀rọ. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín kétékété. À ń gbọ́ yín kétékété. Gbogbo ètò tó bá wù wọ́n kí wọ́n lọ sí nínú nǹkan tó bá jẹ́ pé nítorí òmìnira lẹ́nu bí ìṣe lọ ń ṣòwò pé irọ́ ni òmìnira tó fẹ́ kà ẹ̀kú nígbà pé ogun tó bá ṣe mọ òní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni. Torí pé kí ni àwọn alálẹ̀ kan rí wọ́n yẹ ẹ̀fọn èrò owó oníkálukú. Bẹ́ẹ̀ni. Àwọn alálẹ̀ rí wọ́n mọ èrò owó oníkálukú wọ́n yẹ ẹ̀fọn ẹni tó ń fẹ́ ìlọsíwájú fún èso. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń gbé lórílẹ̀ Oòduà tó tún sí ìtẹ̀mọ́ Oòduà ilẹ̀ á mú wọn ògùn adẹ́tẹ̀tẹ̀ wọn wẹ̀ ni. Àṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá mu omi nílẹ̀ Oòduà tó ń jẹun nílẹ̀ Oòduà tó ń yan afẹ́fẹ́ nínú nílẹ̀ Oòduà tó lẹ̀ sábọ̀ sí nílẹ̀ Oòduà ògùn adẹ́tẹ̀ wọn wẹ̀ ni. Àṣẹ Èdùmàrè. Àrà àwọn aṣọ fún oníkálukú wọn ẹni wọ́n lẹ̀ ní kí oníkálukú máa dàbò gbogbo ẹnikẹ́ni tó máa ń dàbò sí ni. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bá ní nǹkan bí ìmọ̀ tó ẹgbẹ́ jẹ́ tí wọ́n dàbò sí lórí àtìgbà òmìnira yìí. Ọlọ́run ló kùn àdá máa gbé wọn rú àwọn ohun ọ̀rọ̀ àdẹ̀ máa gbé wọn rú wọn máa gbé wọn. Àṣẹ o. Gbogbo agbára tó bá wù kálá lóní ìgbà káwọn ọ̀dà àdẹ̀ ó ní Ọlọ́run ló kùn àdá agbára lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká fún gbogbo lọ́rùn títí kò sí wàhálà kankan bẹ́ẹ̀. Ẹ ṣe gan ni. Ọlọ́run ló kùn àdá sànù fún wa. Àmín. Àṣẹ Èdùmàrè. Ìgbà tí mo ti lọ káwọn ọmọ Ísírẹ́lì jáde kó olùkọ́ ẹrú nílẹ̀ ìsí. Òkè ti bá ọmọ Ísírẹ́lì náà jẹ́ ìṣẹ̀lẹ̀ yàgò ẹ̀fẹ̀ tí báwọn tó ń bẹ̀rẹ̀ gbogbo jẹ́ wà nù wọn. Wọ́n máa lọ délẹ̀ ìdérí kọ́. Bẹ́ẹ̀ni. Wọ́n lè kan tó lọ kó wọn kó olùkọ́ ẹrú kan tó délẹ̀ ìdérí ni. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n àwa ti wa gbogbo pátápátá láwù délẹ̀ ìdérí. Àṣẹ Èdùmàrè. Lágbára náà lágbára Jésù kì. Ẹ ṣe gan ni. Àmín. All right. The line is still open, but I have something to play. Ẹ jẹ́ n remind ara wa lórí there's something I want to play then I'll play another one again. Ẹ jẹ́ àgbọ́lé. But be in it to change it, and that is my word, in it to change it. Try and try, never stop trying. Oh, we have another caller coming through. Hello, mọ́mí. Ẹ káàárọ̀ ẹgbẹ́ra lẹ̀. Yes, sir. Ọ̀rọ̀ mi kò pọ̀ rárá. Ṣé rí gbogbo Fúlàní wa yìí? Tí Fúlàní tàbá ní Fúlàní ò wọ̀ sí, irọ́ ni. Wọ́n mọ̀ ibi tá à ń lọ. Wọ́n dẹ̀ ti prepare fún wa. Mi ò sọ̀rọ̀ ìjà o. Wọ́n ti rí ìṣàrà wọn. Bọ̀ nǹkan tó bà mí inú jẹ́ ni pé àwọn èèyàn wa wọn mọ̀ ibi tá à ń lọ. Ọmọ ibi tá à ń lọ. Àwọn èèyàn wa ò tí mọ̀ ibi tá à ń lọ. Wọn ò tí mọ̀ nǹkan tó ń fẹ́. Fúlàní afẹ́ dojú ìjà kọ wọ́n ti mọ̀ ibi tá à ń lọ. Wọ́n dẹ̀ ti prepare. Wọ́n ti rí pocket ara wọn tó máa lọ lé ní máa sọ ọkọ̀ fáwọn èèyàn mi pé tá bá sọ̀tà ara wa out lé ní tá bá pẹ́ lé ní. Fúlàní tá à ń wò yẹn tó ń bá greedy wọ́n ní owó tó máa fi sọ̀tà ara wọn out. Ẹgẹ́ point mi. Èrò àwọn èèyàn wa kò tí ì yé wọn. Ó dẹ̀ ń ṣe mí láàánú pé àwọn èèyàn wa wọn farabalẹ̀ kọ́ ronú ibi tá a ti bọ̀ kọ́ wo history wa. Tẹ́ bá
oríṣiríṣi wọ́n máa sọ oríṣiríṣi ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé wọ́n fẹ́ bọ́kọ̀ ilé ìjọ ayé a máa gbà. ṣẹ́rí àkíyèsí tí mo kọ́ fẹ́ kẹ́ ṣe ni pé back home gbogbo àwọn gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́ gbogbo àwọn association tílẹ̀ Yorùbá ní kó o gbọ́n jọ nítorí Ọlọ́run orí òjò àwọn fi ń bẹ̀ wọ́n ní ò tó bá wọn sọ̀rọ̀ bàbá náà jẹ́ ìyá náà jẹ́ kí o gbọ́n jọ kọ́ kóra wọn jọ papọ̀ ní rally October yìí oníkálukú gbé ìkùnsínú kan gbé sẹ́gbẹ̀ẹ́ kọ́ jẹ́ ká jà fún ìṣọ̀kan oníkálukú bọ́ ọ̀tá tó bá yẹ pé 30 minutes náà lè fi join rally yẹn tó yẹ pé 1 hour tó yẹ pé 2 hours ní ibi tó oníkálukú bá wà kó oníkálukú bọ́ta kó fẹ́ àwọn ní ẹ̀wọ̀n pé ibi táwọn ojú lé lórí rẹ̀ wọ́n fẹ́ sọ̀rọ̀ kankan ẹ tó bá sì dúró de PDP àbí APC àbí ẹni ẹgbẹ́ kan yìí pé ọ̀hún náà máa yọ wọ́n kó no problem kó wo ìgbà tó ti dáwọn ẹgbẹ́ yìí lẹ̀ kó dẹ̀ wo àwọn ẹgbẹ́ yìí kó dẹ̀ wo ibi tẹ́gbẹ́ yìí ti mú wa dé kí wọ́n ní ká jókòó kó wo kó ṣe research ní local government ẹ̀ ní state government ẹ̀ ní environment ẹ̀ and another thing ni pé individually ẹ jẹ́ ká máa pera wa pé kí tiẹ̀ ní benefit láti achieve láti gbà tí gbogbo ẹgbẹ́ yìí ti wà. kí ni benefit. àti alternative wa ni ká ní nation tiwa ká tún constitution wa kọ ká tún gbogbo nǹkan wa arrange ká mọ bí tá à ń lọ ẹni tó bá jẹ́ olè nínú wa ká pè pé wá wọ́n máa gé ẹ lọ́wọ́ ni o tó bá má tún jalè mọ́ o àmọ́ báyìí máa bára wa wí. ṣùgbọ́n àwọn èèyàn wa púpọ̀ náà àwọn èèyàn wa ó ṣì ń dùn yí pé torí ta bá ń sọ̀rọ̀ ipò wọn bàlùjẹ́ ó ṣe ọmọ Fúlàní nìkan ló bàlùjẹ́ kò ṣe ọmọ Haúsá nìkan ló bàlùjẹ́ o àwọn èèyàn wa pẹ̀lú o nǹkan tó ń fẹ́ kó máa yé àwọn èèyàn nìyẹn àwọn èèyàn wa pẹ̀lú nítorí ọmọ Fúlàní ọmọ Haúsá kọ́ ló máa bá túnlẹ̀ wá ṣe ọkọ ní máa bá súnmọ́ọ̀tì ṣe ọkọ ní máa bá sọ pé òkè òun kò gàrí rèé tún ṣe oko pákì ló yẹ ṣe o ẹ ṣe lè yẹ ṣe tọ̀hún àwa àwọn èèyàn wa gbogbogbogbogbogbogbò náà ló jẹ́ pé wọ́n ìwà bàjẹ́ tó wà nù wọn tó yẹ tó máa kọ́ lólè tó jà yóò lè ti wà lójú ẹ̀ tẹ́tẹ́lẹ̀ ẹni tó bá dẹ̀ kọ́ ní ibi tó ṣe ibi ti wà lójú ẹ̀ tẹ́tẹ́lẹ̀ àwọn èèyàn wa gbogbogbogbo wọn pẹ̀lú ẹni tó dákú pírọ́blẹ̀mù ara wọn ṣùgbọ́n wọ́n fọ́jà fún wọn budget wọ́n fún wọn allocation lọ́tọ̀ allocation yẹn budget yẹn ò tó wọn ná ṣùgbọ́n kí náà ti ṣe pẹ̀lú budget tó gbà kí náà state government ti ṣe pẹ̀lú budget tó gbà pẹ̀lú allocation tó gbà kí local government ti ṣe pẹ̀lú ẹ̀ individually kí náà ti ṣe sí àwọn èèyàn wọn individually pé láti create job fún wọn àṣìṣe kọ́ máa create iṣẹ́ kọ́ máa gbálẹ̀ kọ́ máa create kọ́ máa ṣe kọ́ máa gbọ́n ọ̀kadà òyìn wa tó dẹ̀ ríṣẹ́ ṣe wọ́n jókòó pé báwo ni wọ́n ṣe wà ní abject poverty yìí àwọn òun ló mú wọn débi tó wà yìí bó ni way out àbí kẹrí wọn lórí bíbí Naija kẹrí wọn lórí oríṣiríṣi unnecessary program tó máa attend sí tẹ́bá ní kó share program wọn ní share tẹ́bá ní kó discuss wọn ní discuss ẹ̀ ṣé èmi ẹ tí ó wà north ló fẹ́ bá ẹ tó wà nílẹ̀ Yorùbá jà pé kílẹ̀ Yorùbá dá. So you need to face reality of life and individually ìpínlẹ̀ àtàwà nílùú òyìnbó all over the world ẹ̀ ká báwọn èèyàn wa sọ̀rọ̀ wọ́n náà wọ̀ individually ká báwọn family wa sọ̀rọ̀ náà torí a ní family tó lọ church a ní family tó jẹ́ àfà a ní family tó lọ mosque a ní family tó jẹ́ oníṣẹ̀ṣẹ̀ ẹ̀ ká báwọn sùn tó jẹ́ òǹtọ̀rọ̀ Yorùbá yẹn máa ń pọ̀ ọ̀gbọ̀n pé táwọn Yorùbá mi bá bára wọn sùn tọ̀rọ̀ tójú wọn bá pọ́n wọn bára wọn sùn tọ̀rọ̀ ni mi ò ní ká bá wọn jà ṣùgbọ́n ká yẹ kí reality of life yé wọn ọ̀rọ̀ mi ò pọ̀ jù báyìí lọ lótú ẹ ṣe gan. ẹ ṣe gan +4475 94050979 ẹ bá wa dá sí ètò náà oníkan tí mo fẹ́ tó ń ṣò ní orí bàbá wa Heritage Television ibẹ̀ ni mo fẹ́ gbé wa lọ ẹ bá wa dá sí ètò náà line is still open +4475 94050979 ẹ bá wa dá sí ẹni wọ protest wọn náà protest lọ́wọ́lọ́wọ́ ní Kaduna òun ni mo fẹ́ try láti pick Adéòtí ló ń pè gbéranlẹ̀ gbéranlẹ̀. mo ní mi ní much ọ̀rọ̀ táǹtì kan sọ lẹ́ẹ̀kan ni mo fẹ́ try láti sọ káwọn èèyàn má ṣì àwọn èèyàn tó ń sọ̀rọ̀ gbọ́ lóòótọ́ a lè ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀dàlẹ̀ firstly nǹkan táwọn èèyàn ń try láti sọ ni pé ààrẹ tó bá ń lọ sójú ogun òun náà máa ní àwọn nǹkan tó máa fi dáàbò bo ara ẹ̀ that's what we are saying kò ṣe pé protest tó fẹ́ lọ ṣe kò ṣe pé àwọn làwọn kan fẹ́ nawọ́ ìjà police can do and undo so whenever they start their nonsense then the protesters too will have something behind them okay I have so thing that can at least
save me from this nonsense they are practicing. So come on, rò pé bóyá nítorí pé wọ́n fẹ́ lọ ṣe protest ẹ̀ wọ́n fẹ́ máa dá wàhálà lẹ̀ pé tó máa ti dá wàhálà lẹ̀ lọ́pàá. Okay, irú protest náà lọ ṣe nípa revolution or no revolution. Ṣé wọ́n dá wàhálà lẹ̀ ní? It was a peaceful one. From nowhere làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní pé mọ́tò dé from every angle. Tó yẹ wọ́n bẹ̀rẹ̀ sí ní yin tear gas. And immediately I saw that mo náà people náà ṣe mistake. Irú protest báyìí ti mọ̀ pé first thing tọ́lọ́pàá máa ń follow ní tear gas. Always work with your kerosene. Ẹ máa fi bó. So those are the things. Wọ́n ní pé kí kòkòrò má gún mi lójú àtòkèrè láti lọ. Ó tó ní pé nǹkan bẹ́ẹ̀ lè wọlé sí ọ̀la ìyẹn náà máa ní nǹkan tó yẹ kí n bẹ́ẹ̀ dà rẹ̀. So wọ́n sọ wípé protest sí àmàdá wàhálà lẹ̀. Then secondly lórí àwọn bàbá kí ni mo fẹ́ sọ bàbá tó ń sọ̀rọ̀ nípa pípé àwọn ọ̀dàlẹ̀ kí ni kan bí lẹ́rì yẹn náà ṣe sọ. Jésù Kristi Olúwa wa ṣé kò sọ̀dọ̀ àlẹ́ ní 12 disciples tó ní. There is no how it will surely happen. Nílùú òyìnbó tẹ́lẹ̀ ìfara yín wáyé. There are so many people tó máa dọ́ṣe pa àwọn òyìnbó fúnra wọn kò sí bá ní parọ́ bẹ́ẹ̀ àwọn òyìnbó wọ́n ní pure mind kò sí ni ó ṣe máa rí. Alright, Adeoti máa pẹ́ padà. This is a live protest in Kaduna. Live protest, Kaduna. Mabina Adeoti, this is a live protest in Kaduna. Human lives matter. They have continued with land grabbing. In whose benefit is this land grabbing? You are watching a live protest in Kaduna. Average Fulani man, but every time we hear this out program, land grabbing. So this is a live. The Hausa man is as poor as everybody. Enough is enough. The average Fulani man is as poor as everybody. That is constitutional. In whose benefit is this land grabbing? It is constitutional. Self-defense is constitutional. Oye Gbéránlẹ̀. Ẹ káàárọ̀. Ìjàgbé wá sórí speaker. Ẹni sọ̀rọ̀ máa ti sọ̀rọ̀ jìnnà. Tí à ń ṣètò nípa ọ̀rọ̀ tó ṣe security something àdèmọ̀ yìí pé security issue ó wà sensitive so àgbáyé tí ìdáka náà sọ ní pé ẹ pé gbogbo àwọn. Kẹ́ ẹ pè wọ́n lẹ́yìn ètò wípé ìgbésẹ̀ báyìí ló yẹ ká gbé lórí ohun tó máa jẹ́ security nípa kò ń ṣe gbogbo àwọn ọ̀rọ̀ báyẹn ló yẹ ká máa gbé sí orí tàbí because àwọn alátakò yìí náà àwọn náà ń gbọ́ gbogbo nǹkan tá a sọ gbogbo àìdá ìtiwọn náà àwọn nǹkan kan kọ́mọ̀ jẹ́ pé àwọn alákànnà máa expose wa báyìí la fẹ́ ṣe kọ́mọ̀ jẹ́ pé bẹ́ẹ̀ làwọn ti máa lọ wọ́n ti lọ dúró dè wá anything sensitive báyẹn ẹ jẹ́ ká máa pe àwọn ewu olóòtú nípa security yẹn nísìn the best ni pé nígbà tá a bá dé orí mítìnì àwọn atáwà ní bíbà yìí àwọn pè àwọn bàbá nílé Gani Adam Sunday Igboho àti àwọn Àgbẹ̀kọ̀yà àwọn irúṣẹ́ báyẹn a máa handle lé wọn lọ́wọ́ kò ń ṣe pé ká wá bọ́ sórí ìta àyà mú ásíìdì ṣé àwọn tí a fẹ́ lọ tábà ní sáwọn náà nígbà wọn gbọ́ ásíìdì nísìnyí sáwọn náà ní mọ̀ wá alternative kò ń ṣe gbogbo ọ̀rọ̀ báyìí lọ́yẹ ká máa sọ síta ẹ̀dá gbogbo àtàbá fẹ́ comment lórí ọ̀rọ̀ issue tó jẹ́ security something ẹ jẹ́ ká pe àwọn olóòtú ká bá wọn sọ ní àdákọ́kọ́ tó tọ́ bá dé orí mítìnì wọ́n sọ ibi tó bá gbé ọ̀rọ̀ yẹn lọ tó kàn náà ní kí n pe gbogbo àwọn àtàbá fẹ́ mọ dásítò lórí ọ̀rọ̀ security something yẹn ẹ má jẹ́ ká máa sọ síta ẹ dákun àkíyèsí tèmi nìyẹn o. ẹ jẹ́ àpadà sórí protest tó wà ní Kaduna lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes. Before us here. I think we had a caller earlier on Imo. Gbéránlẹ̀. Ètò nìyẹn Gbéránlẹ̀. Ẹ ṣe gan ẹ wo mo fẹ́ máa yín sọ̀rọ̀ ní mo fẹ́ bá àwọn olùgbà sọ̀rọ̀ ní gbogbo ìgbàgbọ́ láyé tẹ̀ ń kọ́ mi. Àyẹ̀dá tí àtọ́
Bẹ́ẹ̀ni. èmi pẹ̀lú àjọ ń lé ìbùkún náà ni. ọmọ mi sọ pé ṣe rí ìdíbò wà síkíọ̀ ní àwọn ọmọ ìlú wọn bẹ́ẹ̀ lọ́mọ bí náà lẹ́wọ̀n wa máa ń sílẹ̀ ní ẹjọ́ ọmọbìnrin sọ fún yín pé ẹ máa sọ pé ẹnu wa ò àwọn tẹ́lẹ̀ wọn máa kù alálẹ̀ òkúta á pa wọ́n dà ẹ bá máa bẹ̀rù pé ẹnu wa ẹ àwọn tá à ń wà ní àwọn lórí ìbò àmọ́ ló ń ṣe àbò ẹ máa sọ bẹ́ẹ̀ fún ẹjọ́ pẹ̀lú ọ̀bẹ ẹni tó bá ti ń ṣàbòsí lẹ́yìn tó bá ti fún òṣèlú kan ó fi gbogbo alẹ́ ó máa pa wọ́n dà ní jòkó olùkóso máa pa wọ́n dà ní ẹni tó wọ́n ṣe orí nínú wọn àwọn tá wà ní ìlú ọ̀ma tí ó wà ní ìlú wa ní ọ̀pọ̀ ìgbà tí ń ṣe irú tó àdìwà síkíọ̀ àwọn ẹgbẹ́ ní òwà láì fi wọ́n a wà nínú ilé wọn ṣùgbọ́n wọ́n pa wá a ti wà nínú ilé wọn dáadáa ìgbà wọ́n pa wá dànù lásán ni. jẹ́gẹ́ ìgbà yẹn ẹjọ́ gbogbo náà bẹ̀ ní àwọn tó bá ń sọ pé security àwọn ẹwọ ọmọ ìṣòwò rẹ tó ṣe revolution ní Nàìjíríà ẹwọ ẹwọ ìṣòfò ẹwọ tó wà nínú sẹ́ẹ̀lì ẹni sọ̀rọ̀ ẹni tó ń pè kọ́là wà lórí fóònù. ó ní ìmọ̀ràn ni a lè fún ní ìmọ̀ràn àti ní àlàyé ẹ̀ dáa sọ ẹ máa ẹgbẹ́ pẹ́pẹ́ àwọn tó ń bọ̀ nínú lọ́sọ̀ lórí ètò wọ́n tún sí kan tó wọ́n tún sọ̀rọ̀ mí lẹ́yìn kò rí bẹ́ẹ̀ wọ́n bá ti wù kó máa sọkúsọ lẹ́yìn wọ́n bá ti wù kó máa sọkúsọ lẹ́yìn jòǹkó aládùúgbò àwọn dàbí wọn ní sórí rẹ láyéláyé tó wọn ní gbé mímọ́ lágbára Ọlọ́run lágbára tó lọ́gbọ̀n gbogbo tó nílẹ̀ àwọn bá ti ṣàbòsí lẹ́yìn wọn ní gbé rí ẹbí wọn lẹ́ka mẹ́jọ kò sí wọn ẹ̀yin tó bá pé ẹnu kẹsẹ̀ fi ń ṣe ni ẹ má bá wọn ṣe lọ ẹ má pé ẹnìkan ṣe àbòsí ẹ má bẹ́ẹ̀ bọ́ àwọn tá ń bọ̀ ní ìsìn tá à ń jíbọ̀ ní ìsìn ẹ ká ti bẹ̀rù ẹ ká ti bẹ̀ àlàáfíà ẹ ká ti bẹ̀ ìtùnú ẹ má yẹ má ti bẹ̀ ọlọ́dà àwọn bàbá wa wọn àwọn ọmọ tó ń ṣọ̀tẹ̀ ẹ má yẹ má ti tẹ̀lẹ̀ mọ́ àti ọ̀tẹ̀ mọ́lágbá Ọlọ́run ní agbá Ọlọ́run lórí wa ní ọ̀tẹ̀ tó ti gbé ní ìsìn àtọ̀tẹ̀ mọ́láyé wáyé tá a bá ti gbogbo a máa unite a máa unique gbàgbọ́láyé àní ṣọ̀tẹ̀ mọ́ ní eléyìí ọ̀tẹ̀ ló máa dájú lórí gbogbo ayé bàbá wa àwọn bàbá wa tó ń ṣọ̀tẹ̀ lọ́wọ́ àwọn olówó orí wọn nìyẹn káwọn àwọn bá wa gbèrò náà wọ́n tẹ̀ wá àwọn tá à ń bọ̀ ní ìsìn àtọ̀tẹ̀ mọ́ òkú ẹlẹ́kàyé ó máa fi tẹ̀lé gbọ́dọ̀ àwọn máa fi gbọ̀ ẹ̀yìn bàbá tó máa ṣọ̀tẹ̀ olùgbà ní ìsìn wọn máa gbà náà nípa wọn máa ṣọ̀tẹ̀ olùgbà òkú ẹlẹ́kàyé á fẹ̀tẹ̀ wọn wẹ̀ wọn ní sóríire wọn ní bóyídélé gan wọn ní bóyídélé wọn máa tó fún ẹ̀mí wọn máa tó fún ọmọ wọn máa tó fún àlàáfíà ẹ pẹ́ Ọlọ́run ẹ má lọ sí pé àní ẹnu kan mọ́ ẹ má ní ní ìgbẹ́jà wáyé ní oríṣi yìí 2020 unique ti bẹ̀rẹ̀. ẹni sọ̀rọ̀ ẹnjìníà Adámọ́lẹ́kùn ẹ kí màmá tó ń bá wa sọ̀rọ̀ parí ọ̀rọ̀ tí wọ́n. àṣẹ ẹ tó ń pè ẹ ní sùúrù ẹ mọ̀ pé kọ́là wà ẹnjìníà Adámọ́lẹ́kùn ẹ jẹ́ kí màmá tó ń sọ̀rọ̀ parí ọ̀rọ̀ tí wọ́n kọ́ọ̀lù yín ó ń disconnect tọ̀dọ̀ tí wọ́n. ẹ̀yin tẹ́ ń pè ẹ ní sùúrù ẹ mọ̀ pé kọ́là kan wà on so bẹ́ẹ̀ ṣe ń pè ẹ ń disconnect kọ́ọ̀lù yín. ọmọ èyí ní mama rẹ ní àkókò ẹ̀kọ́ kí ló sọ̀rọ̀ tó ọmọdé èkó ni ìkólá ní múra ní tí a múra jù ọmọ ìyá àti bàtà náà wá àgbẹ̀ ṣe ọ̀tá àwọn ìlú ìlú ní ìsìn àbúrò wọn bẹ́ẹ̀ gbọ́ wọn lọ́wọ́ ọmọ ìyá kan ní gbogbo wọn náà ni wọ́n tẹ̀sán jẹ̀kan náà ni àjẹtọ̀ lọ́mọ kan. kọ́lá yẹn ti lọ first ntí à ń sọ níbí báyìí à sọ̀rọ̀ security I think people are mixing it up. People are mixing it up. The most important thing is the awareness. Aṣọ ẹlòmíì ní sìn tẹ́ni kọ́ lọ protest wọ́n láṣọ tó fẹ́ wọ̀ náà. Nigeria is a very difficult place for so many people. Ẹnì kankan sọ̀rọ̀ aṣọ nísìn. It will be a peaceful protest, but we know Nigeria is a volatile country. Ṣèbí kan ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. So let's get the sound from that as well and then we come back. Àwọn tó fẹ́ pẹ̀ ní sòrò. They were trying to march through the street, march around. This is not correct. From London, ethics and vision.
You're watching a live broadcast from Kaduna where the protest is ongoing. Okay, we go back to Marcos. Let's go back to more calls and then we will continue with the broadcast from this end. We have another caller that have joined us. We're just going to bring the broadcast, the person to the speaker so that we can all hear the individual on the line. A very good morning, our caller, Egberanle. Hello, sir. Egberanle, good morning. Hello, sir. Go ahead, we can, loud and clear. Very loud and clear, go ahead. Okay, sir. Ẹ káàárọ̀. Mo kàn fẹ́ gbà wá ní ìyànjú kan ní pé a ní tẹ́lẹ̀ gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Yorùbá ní pé orúkọ tá a bá máa sọ ọmọ ẹni ìlú èèyàn ló máa ń gbé. Mo fẹ́ sọ gbogbo ọmọ Yorùbá tó wà nílé tó wà lórí òkú. Ní láti bẹ̀rù wọn. Ifá bíi wákàtí mẹ́ta ni mo wà ní orí aago lánàá. Ifá ti sọ fún wa pé Odùduwà ti ṣeé ṣe. Nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé ní àárín ara wa tá a jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ọmọ Oòduà ìjà máa wà láàrin wa. Ọ̀pẹ kò ní ṣeé ṣe. Ẹ jẹ́ ká gbàgbé. Àgbọ́yé. Ó ti ṣeé ṣe. Ti ṣeé ṣe. Mo dẹ̀ fẹ́ ṣe àpèjúwe fún wa pé ṣe mọ̀ pé tẹ́ bá wo táwọn ọmọ Yorùbá tán bá wo tradition wa bí a ṣe máa ń pè á ní àwọn àwo mímọ́, àwo Ọbàtálá, àwo ìṣẹ̀ṣe is a symbol of white religion because that is our religion. You know, pigeon, nǹkan tó yẹ kí fẹ́ ṣe àpèjúwe ni pé ẹ bá lè mọ̀ pé ní àárín ara wa ẹ máa ráwọ̀ èèyàn tó yẹ pé ó lọ máa dà wá. Mo dẹ́ kí fẹ́ ṣe àpèjúwe. Pigeon are sincere birds that never degrade. But when you look at the people, their symbol is a white dove. There is a difference between in Yoruba culture, in Yoruba tradition, between a white dove and a white pigeon. In our Yoruba tradition and culture, Ife Adaba, which is called dove, does not last. They can never stand the test of time. They are insincere birds. But both Adaba and Yeyele, they look alike. But their nature differentiates them. That is why in Yoruba tradition, they always tell them, seek for Ife Yeyele, nítorí pé Ẹyẹlé kò ní bá onílé jẹ. Ó bá onílé rẹ̀, ó fi onílé sílẹ̀ ní ọjọ́ ìpọ́njú. Ṣùgbọ́n ẹyẹ àdàbà, ó lè bá ẹ jẹ, kó bá ẹ mú. Ọjọ́ tí ìpọ́njú bá ti dé, ó máa tẹ́lẹ̀. Àwọn ọmọ Yorùbá kan wà bẹ́ẹ̀ pé ìwà wọn, ìwà ẹyẹ àdàbà ló wà nínú wọn. Kí lè sọ lédè Yorùbá dáìpá tó dúró àwọn tó wà náà gbé níbi tán gbọ́ èdè Yorùbá. Meaning the pigeon will always defend anyone who are taking care of them in time of trouble. They are not loyal. Àwọn ọmọ Yorùbá mi wà lórí bẹ́ẹ̀. But kí gbogbo wa ká fọkàn ṣọ̀kan. Ẹ má jẹ́ ká wọ́ọ̀rì pé èèyàn kó máa dà wá. Àwọn tó ní ìwà àtẹ̀dá ẹ̀yẹ àdàbà ó wà láàrin wa. But ẹ fi wọ́n lẹ̀. Ẹ fi wọ́n lẹ̀. They are not a factor. Kò yẹ kí pásítọ̀ mi ní. But mo ti lọ ṣe research. Ọ̀pọ̀ ìwé tí wọ́n tán pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àti àtiwá náà ti turn upside down lórí láì history wa. But ní agbára Ọlọ́run, a máa kéré òwò délé. Mo dẹ̀ fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá tó wà ní ìrìn àjò
ìwọ náà wò ó ìlú island fò ń gbé 5 million tí wọ́n dá dúró ara wọn. 5 million. 5 million ní gbogbo island yẹn. Kábíyèsí ẹ̀. Irish ló wà nílé. pé foreigner kò dẹ́ pé 5 million is 4.5. gbogbo island yóò tó Lagos state. Kábíyèsí ẹ̀. ìwọ kọ́ lọ máa ṣẹrù fúlàní. tí bàbá mi àti ìyá mi tán bá wà láyé náà inú wọn ò ní dùn pé fúlàní tó ń da ẹran káàkiri ìgbà tí bàbá mi ti ṣàdé bàbá mi. fúlàní ló ń ṣe gate man fún wa bàbá mi á wà láyé wa ní fúlàní ló wá máa jọba lé wa lórí. ọmọ Yorùbá yẹ kó ronú dáadáa. you are a peculiar race. lọ́jọ́ ìsáàjì yẹn. ẹ bá wa sọ̀túnmọ̀ peculiar yẹn ní Yorùbá fáǹfààní àwọn tó ń gbọ́ wa. Ayàtọ̀ Ọlọ́run dá wa ní. Ó dá wa sí pé ẹ̀yin tẹ̀lé gbọ́mọ Yorùbá wọn kálẹ̀ òkìrì. Tẹ̀ ń gbé England kò ní ọ̀rọ̀ kan fún yín. Ẹ̀yin ẹ lọ bá pèlè síbẹ̀ kó sì wà nílé ayé. Mo sọ ìsìn Yorùbá fún yín. Anytime tí Queen of England kò lè nígbẹ̀ tó gbé tó bá ti lọ Nàìjíríà pálàbí ọ̀ní ló máa ń sùn. Kí nìyẹn sọ fún ẹ? Kí nìyẹn wí fún ẹ? Ìwọ lọ wá òun ṣẹrú Yíbò, òun ṣẹrú Haúsá, òun ṣẹrú Fúlàní. Ó mà ṣe o. Ó mà ṣe o. Gbogbo wa tá a wà nílò yìí kí ẹrú là ń ṣe fóyìnbó. Ẹrú là ń ṣe fóyìnbó. Ẹrú là ń ṣe sáláwọ̀ funfun. Kò sí bó ṣe lè lọ́lọ́lọ́lọ́ irọ́ ni wọ́n máa mú ẹ wálẹ̀. Iṣẹ́ ni wọ́n. So 21 years ẹrú là ń ṣe nílùú òyìnbó. Ẹbí mi àti ìwọ ni. Kábíyèsí ẹ̀. Ẹ jẹ́ ká padà sí bọ́lọ́run ṣe dá wa. Gbogbo àwa tá a gbé Bíbélì dání. Ọdún ìwọ náà kò tẹ́jẹ́ pásítọ̀ Yorùbá mo ní ìbéèrè kan fún yín. Ọjọ́ wo náà bí Jésù? Ọjọ́ wo náà bí? Mo mọ̀ pé pásítọ̀ ni ẹ́. Eléyìí tá à ń pè lédè Yorùbá tá à ń pè ní òjíṣẹ́ Ọlọ́run. Kọ́dé náà ti Jésù lẹ̀ ìgbà ọ̀nà bí Ọ̀rúnmìlà. Yes, o ní ìdí Bíbélì, rí mo ní Bíbélì pé láti lè kí ni get accurate. But àwọn àṣẹ́sọ̀ mi ti exist kan tó kọ Bíbélì. Kábíyèsí ẹ̀. Ọ̀rúnmìlà was born 500 BC. Wọ́n ti fi Jésù nígbà yẹn. Kábíyèsí. So tó bá ń sọ fúnra ẹ pé ọmọ Ádámù yẹn, ìbéèrè kan tí mo ní ìwọ tó tún jẹ́ ọmọ Yorùbá tó ní Bíbélì ọmọ Kìrìsìtẹ́nì yẹn, mo ní ìbéèrè kan fún ẹ. Bíbélì sọ fún wa pé àwọn èèyàn kan wà ní present day Israeli tó ń gbébẹ̀ tó ń hùwà kódà Ọlọ́run lé wọn kúrò ó wá kó àwọn ọmọ Israeli wá síbẹ̀. Mo ní ìbéèrè kan fún ẹ tó jẹ́ pásítọ̀ Yorùbá tó dẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì Yorùbá. Ibo làwọn ọmọ Israeli gbé tẹ́lẹ̀ kan tó fún àti lọ́wọ́ tó bá ti dáhùn ìbéèrè yẹn tó lọ sí ìbàjẹ́. Wàá mọ bí nǹkan tó ń pè ní ọmọ Yorùbá ọmọ Odùduwà. Ọ̀rọ̀ tí mo ní láti bá wa sọ nìyẹn. Ó sì ṣeé ṣe. Ẹ ṣé gan bàbá wa ẹnjìnìà Adámọlẹ́kun. Pé kò ní ṣeé ṣe ẹ gbàgbé. Ká gbàgbé ẹ̀. Ó ti ṣeé ṣe Ifá ti sọ bẹ́ẹ̀. Ó kù yí kẹ́ kó gbogbo pásítọ̀ Nàìjíríà tó máa gbàdúrà fún yìí. Ẹ ṣe ra yìí. Ó wù yí kẹ́ kó gbogbo apá àtúwà ní gbogbo Nàìjíríà. Kọ́ lọ́ máa gbàdúrà fún yìí nímọ̀. Ẹ̀ ń tanra yín ni. Ó ti ṣeé ṣe. Ẹ ṣé gan bàbá wa. Thank you very much sir. Ọlọ́run máa wà pẹ̀lú yín sir. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé Ọlọ́run gan àjẹmọ́ ni. kì í ṣe fún yín. Ẹ ṣé gan ni. Ẹ má wọrí, ẹ má bí ẹ, ẹ má bí ẹni. Ṣé ìlú tí mo gbé? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìyá táwọn báwo lẹ ṣe rí pé ẹni tí ò ní ìbọn tí ò ní ṣìbọn tí ò ní ja ogun jà báwo ló ṣe MI5 àti MI6. One of the top secret services for tó jẹ́ Britain. Ọgbọ́n ìmọ̀ àti òye làwọn Irish lò. Ọgbọ́n ìmọ̀ àti òye òun la máa lò. Àti abínibí wa la máa àwọn tó ní wọ́n ti rí ẹnjìníà ni. Bẹ́ẹ̀ni. Wọ́n ní wọ́n ti bọ́ mọ̀ pé there is spirit behind bomb. Ọ̀gá yìí tẹ́ jẹ́ pásítọ̀ Yorùbá bí àwọn ẹgbẹ́ mi tán jẹ́ pásítọ̀ mi tán tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì. Tábà ló fi kẹ́kẹ́ ká lóba méjì fún wa. Tábà pé spirit of our attention. Fire will come upon the Sunday. Òkè làwọn pásítọ̀ wa máa sọ. Wọ́n ní diabolical torí pé kí ni àwọn òyìnbó wọ́n ti rí right ìlú wa. Wọ́n ní it's bad
a lè lo abínibí ìgbà tí mo wà ní primary school sà. Ẹ kò yẹ àǹtí mi ó máa fún mi nígbà ẹni tíṣà tó bá gbọ́ kó fẹ́ lù mí báyìí ọwọ́ yẹn ò ní wálẹ̀ mọ́. Kò ní wálẹ̀ mọ́. Kí làwọn pásítọ̀ máa sọ lẹ́nu àwọn pásítọ̀ máa sọ fún wa pé ó wà diabolical but the same pastor ló lọ́ọ́ ra gúlẹ̀ fún káàkiri. Tó fi protect ara ẹ̀. The same pastor ló kó security sílẹ̀. Wà á wá sọ fún ẹ ojú wa ti là. Ojú wa ti là. Ọlọ́run dẹ̀ wà lẹ̀. Àti kúrò lókè ẹrú àti padà sí tọ́nà dá wa sí ilẹ̀ Oòduà. Last one tí mo fẹ́ sọ. Mo tún fẹ́ fún àwọn ọmọ Yorùbá ní another thing. Lọ ṣe ìwádìí ọjà kan wà nílẹ̀ Yorùbá ilé ìtàwọn ẹ̀sìn ní market tí gbogbo àgbáyé tí wọ́n á rà tó lọ béèrè kí orúkọ ọjà yẹn tó bá ti mọ̀ wà á mọ bí mo ti wá lọ́mọ Yorùbá. Ẹ ṣé gan sà ọlọ́wà wà. Ẹ ṣé gan bàbá wa engineer Adámọlẹ́kun. A ní another caller. Mo dá ojú ó tójọ́ mẹ́ta tèmi àtẹ̀lé. Ó mà tójọ́ mẹ́ta kẹ. Ó tójọ́ mẹ́ta o. Ìjọba pẹ̀lú mo jẹ́ ntí. Thank you very much for joining. Go ahead. Yeah. I'll contribute briefly because I have a flight to catch. Okay. Hey, except we need laptop, right? Benny. Okay. My send you WhatsApp message. Okay. What I was thinking is, our tower in the Yoruba National Fund.org. We're thinking of getting you the laptop. Okay. We might be able to get it from United States. Okay. Because I think it's probably cheaper from United States. So if you can send me the spec of the laptop you want, we can send it to you, or we can donate to you in England, and you can get it yourself. All right. I'll send a message to you on WhatsApp. Those are the options. But I'll send you a WhatsApp message, and then when you get it, you can, I guess we can chat. All right. But my contribution real quickly is that I want to answer your question. Yes, into it. Even that's the topic this morning. We still have it there because we're not moving away from that topic. I'll tell you quickly. Give us a reason why we must leave Nigeria. Oduduwa Republic is not about one religion. We must respect all our religion, Christian, Muslim, and our tradition. Tell us why we must leave Nigeria into a new nation. Go ahead. So reason I'm going to prove Nigeria, our antecedents. They said, what is a nation? When a nation is related, that means about one language, you don't have a nation. Nigeria is not a nation. Nigeria is a colonial plantation. Nigeria is not a nation. It's a slave plantation. It's a crime against humanity. Anybody who support Nigeria won't support crime against humanity. Our criminals, our bloodsuckers, who love Nigeria. So I mean that's just it. Wow. Right? So one see that they are ethno-linguistic homogeneous. So I want you to see that I want you to say be our African countries, because most of African countries are fake. They are not true nations. That's why they cannot develop. Because the revolution over another Nigeria, whatever, right? One nation. Okay, so whatever I say, government will march for 8 years, right? After. Right? So to back from 8 years, Rufai or some other criminal. So roller coaster ni ma jẹ wọn fún ma tún ṣe díẹ̀ tó bá yà wọn fún ma tún ma débẹ̀ wọn tún ma bàjẹ́ wọn èlò mi tún ma débẹ̀ wọn ma like so the best thing wa ni pé káwọn on our own where we understand each other. Tí à ń sọ ọmọ káàárọ̀ kiri tá à ń sọ Yorùbá síra wa. Ethno-linguistic homogeneity is the name of the game. That's the standard model of a nation state. That's it. Wow. Magic anybody go power from when Nigeria can never ever work. I want
Criminals. Our colonial bastard. Our who set it up. Criminals. So we need to do away with Nigeria. We need to focus on the Odua nation. Wow. Again, ethno-linguistic homogeneous model is the standard model of a nation state. We have to pursue that. The nation only orílẹ̀-èdè. Àwọn bàbá wa aráyé wọ́n understand pé the nation orílẹ̀-èdè nìyẹn. So tí o bá ti sí language, tí o bá ti sí one unifying language, one unifying culture, then you don't have a nation. What you have is Nigeria, which is what? A colonial plantation. So we need to do away with it. Wow. So thank you. Send you message on WhatsApp. Yeah, thank you very much for the call. So it's been a while. It's good to hear your voice. Yeah, it's been a while. Yeah. I know you've been busy. Yeah, all right then. When I get back, I'll try to contribute more. But I'll send you a message when I get to all right then. Thank you very much. And then we'll take it from there. All right, thank you. All right. Okay, let's continue with our broadcast. We still have, just about an hour, and I'm sure you can continue to see a live broadcast from Southern Kaduna, the protest that is taking place. Eja lọ sọ́dọ̀ bàbá Èkìtì ní Èkìtì lọ́hùn. Ṣẹ̀rí pé àárọ̀ yìí oríṣiríṣi láti mú wá fún yín from the background that you've been watching from 8 o'clock this morning. Still a very busy. Ó yẹ gbéra ńlẹ̀ bàbá Èkìtì. Okay, somebody's asking when am I ending the program. At the this program is 4 hours, so we have the last 1 hour. Lando Lonisin, Atinike recharge and Taiwan in Nigeria and Ibinuni. Sometimes Egberande and going. Moshi program can be 4:30 so much Egberande, Lafia. Ọwọ́ ẹ̀ a máa lọ sókè kò ní rẹ̀ ni. Àbùdíní tó kú lókun àbùdíní tó lọ́sà. Ọ̀rọ̀ a máa gbọ́wọ́ ẹ̀ fún gbogbo àwọn tó bá ti kópa àti ìpè nínú ilé ìje láti ọ̀dọ̀ Ọláyọmí Kóìkì. Iná ọmọ, iná aya, iná ọkàn kò ní jó wọn. Sà ó ti máa sọ dáadáa. Ìran Yorùbá ò ní nǹkan kan mú ní ilẹ̀ Nàìjíríà mọ́. Ilẹ̀ parun ní ilẹ̀ Nàìjíríà. Aṣálẹ̀ ni. Jìbìtì náà fi dálẹ̀. Èyí tá bá jẹ̀ fi tọ́mọ ẹ̀rìn ló máa wó. Kí gbogbo ọmọ Yorùbá ní lọ́kàn pé a fẹ́ lọ. A fẹ́ lọ ni. A fẹ́ lọ ohun tá a fẹ́ náà nìyẹn. Bàbá ṣípì mọ́ ọmọ fún Odùduwà land. Ó wà lórí prógámù kan mo ṣe pè wọ́n tán ní láìpẹ́ yìí. Mo ní bàbá kí ni èrò ọkàn yín? Àwọn kan máa tún péra pọ̀ jọ wọ́n ní resumption làwọn fẹ́. Bàbá ní àwọn iye wọn ṣe tara wọn ni. Pé ohun tí gbogbo Yorùbá sọ náà ni wípé lílọ ní kẹ́yìn bọ̀ yìí. Lílọ ni. Ìta ìṣinúkú ẹrú yìí ó tó gẹ́. Ṣé gbọ́ mi sà? Àgbọ́yé. Ohun tèmi kàn máa sọ fáwọn èèyàn wa nílé ni ẹ má jẹ́ àsìnà ẹ má jẹ́ ó rẹ̀ wá. Ká má jẹ́ kó rẹ̀ wá. Iṣẹ́ tí ọmọ aláṣẹ jẹ òwúrẹ́ ọmọ aláṣẹ là. Iṣẹ́ṣẹ́ bẹ̀rẹ̀ ni. Kí gbogbo wa ká jáde síta. Iṣẹ́ṣẹ́ bẹ̀rẹ̀. Ṣé rí àtúntò báyìí ní sìnkú wọn tún fẹ́ lock Nàìjíríà dáhùn èké. Àwọn tó máa lọ́kẹ̀. Ìgbà tí wọ́n lọ́ọ̀kì wa dáhùn àtijọ́ àti mú ó nira. Òní mo fi ń sọ fáwọn ènìyàn wa mo ṣe program kan lálẹ́ àná sà. Mo sùn mi ò rórun yẹn sùn mo tún bẹ̀rẹ̀ program yìí ní 2 o'clock. Ṣé ń gbọ́ mi sà? Àgbọ́yé. Mo ń sọ fún àwọn ènìyàn wa tẹ́ bá ti lábúrò ní Nàìjíríà bíbá tẹ́ wà ló bá sì tẹ́ bá ti bá sọ̀rọ̀ Odùduwà tó bá ti ní no òun ò ṣe ẹ má sẹ́ndì owó sí mọ́. Tí ìyá bá jẹ́ bí ọ̀sẹ̀ bí méjì bí mẹ́ta etí ẹ̀ máa dà. Kábíyèsí. A mọ̀ wípé ohun tá a wà nínú rẹ̀ yìí tá a bá tètè mú nípa ẹ̀mí tí ó ṣòfò á pọ̀. Ṣùgbọ́n àdẹ̀fẹ́kẹ́ mi wọ́n ṣòfò. Bẹ́ẹ̀ni. Ẹja dìde. Àwọn síkà tí mo kó dání lé ní sàgbà tí mo máa kó jáde wọ́n fẹ́ lè fà mí láṣọ ya. Olúwa ṣeun o kò dẹ̀ lè débi kankan so gbogbo wa gbẹ̀dọ̀ wà lórí iṣẹ́ náà tí gbogbo wa ti wà tá a bá ti kéde ìyìn rere Odùduwà yìí kó tó di mẹ́mbà ṣẹ́ẹ̀rì tí èrò bá jáde tẹ́rù bá bà wọ́n ọwọ́ àwọn ọlọ́pàá máa bọ́. Bẹ́ẹ̀ni máa bọ̀. Tí a bá jáde kẹ̀tíkẹ̀tí ọwọ́ àwọn ọlọ́pàá máa bọ́. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tá a bá jẹ́ pé mẹ́wàá bí ogún náà máa rí wa halẹ̀ mọ́. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ọmọ Odùduwà ẹja jáde síta. Àwọn bàbá wa ti ní ká má gbọ́rọ̀ àwọn tó sọ wípé àtúntò náà fẹ́ tò pé kán lọ máa tò láyè ara wọn bóyá ilé bàbá wọn ló dàrú bóyá ilé ìyá wọn ló dàrú
ṣùgbọ́n ẹ má gbàgbé ọmọ àlè ló máa ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. ọmọ àlè ló máa ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. odò tó bá dẹ̀ gbàgbé orísun àgbẹ̀ dànù. àgbẹ̀ yanyan. àwọn tá à ń bá lò yìí àwọn tá à ń bá gbé yìí àwọn Fúlàní wọ́n fẹ́ kí orísun Yorùbá ó gbẹ. wọ́n fẹ́ ká má níran mọ́ àwa la máa gbára wa kò lọ́wọ́ wọn. ṣùgbọ́n tá a bá yìí rí lára àwọn ọmọ wa tó sọ wípé àwọn gẹ́gẹ́ la máa tẹ̀lé ẹ̀yà ṣẹ̀fẹ̀ wọn wọ́n Nàìjíríà yẹn náà fi ń kó wa ní náà fi ń lù wá ní jìbìtì wọ́n Nàìjíríà yẹn náà fi ń jẹ wá ní yàrá àfẹ́ mọ́ Nàìjíríà mọ́ èyí tá a ṣe pẹ̀lú wọ́n Nàìjíríà tó. local government by local government. èyí tá a ṣe pẹ̀lú wọ́n Nàìjíríà tó. ìlú sí ìlú àdúgbò sí àdúgbò tó bá jẹ́ pé àdúgbò ẹ ló lè káwọ́ ní pé Ọláyọ̀mí Kóìkí lágbára Ọlọ́run máa pèsè owó tá a máa fẹ́ra ṣe gbogbo màtíríà ti yẹ. ṣùgbọ́n èèyàn kan ló ti náà tọ̀ yìí mọ́ọ̀ sí ń bọ̀ bó jẹ́ àdúgbò ẹ ló lè capture kó capture pé bàbá ẹja jáde síta bí nǹkan tí bàbá ṣìfù ìmọ̀mù yẹn sọ láàárọ̀ tí mo láìkì sá ó ní gbogbo àwọn ìyálọ́jà yẹn ló fẹ́ bá ṣe mítì papọ̀ tí àwọn ìyálọ́jà bá ti dé tọ́ba ti bẹ̀rẹ̀ sí pé kíní yẹn láàrin ọjà pé Odùduwà ti lọ tán tó ẹ jẹ́ kí gbogbo wa náà dìde ọgbọ́n ọ̀nà tá a bá rí pa lè fi ṣiṣẹ́ mo ní ìjọba tí mo sùn pátápátá tí mo sùn oorun 2 hours ẹ jẹ́ kọ̀rọ̀ Odùduwà ó ká wa lára ẹ jẹ́ kí ọ̀rọ̀ ọjọ́ ọ̀la wa ó ká wa lára ẹ jẹ́ kí àtiṣe rere àwọn ọmọ wa kó ká wa lára tá a bá ìlú lọ́dọ̀ àwọn eléyìí àwọn bí Ọbásanjọ́ bíi Tinubu bíi Omiṣore bíi àwọn gómìnà yìí wọ́n á kàn máa jayé àwọn ọmọ wa mọ́lú ni Ọlọ́run á ràn wá lọ́wọ́ ẹ ṣe gbọ́dọ̀ abẹ́ kìkì ẹ ṣe gbọ́dọ̀ Odùduwà ilé ti bọ́ ó ti ṣe é ṣe ẹ jọ sísá mi tó pẹ̀lẹ́ ó máa yẹ tó ní ọmọ Èkìtì ẹ sẹ́ẹ̀dì nọ́mbà ẹ̀ tí mi ẹ jọ. no problem ẹ ṣe gbọ́dọ̀ abẹ́ kìkì ẹ sẹ́ẹ̀dì nọ́mbà ẹ̀ tí mi no problem ṣe ní láyé àtijọ́ náà máa ti sọ wípé ẹnu Yorùbá ò kù ẹnu Yorùbá ilé ti kù èmi ò tẹ́ fẹ́ máa tí bìlíìfù yẹn ìṣẹ̀dì bá ti sọ pé yẹ ẹ̀já bí àwọn 20 tó kù tilẹ̀ kan máa wọnú gbó lọ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ gún igi tá bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ gún òkúta a máa rí nínú 20% yẹn tó máa padà wálé. ẹ ṣe gbọ́dọ̀ abẹ́ ẹni gbogbo kìkì ènìyàn bá ti fẹ́ràn ẹ̀tàn ó ti kú. bẹ́ẹ̀ni ẹ ṣe gbọ́dọ̀ abẹ́ ṣe gbọ́ mi sà ẹ má jẹ́ àṣẹ pé gbogbo Yorùbá pátápátá ló máa ríran tí àwa rí mo sọ kankan lé àná mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn pásítọ̀ kan kọ̀ọ̀kan check your WhatsApp HRH àwọn tó kù náà dẹ̀ máa rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé gbogbo rìlíjọ̀ pátápátá la kú lórí ọ̀fẹ́ tó bá jẹ́ Jésù ló lè pè tó mọ̀ pé ó lọ nà àbáyọ lọ́dọ̀ títẹ̀ pé tó bá jẹ́ pé Allah ní tí àwọn àfáà tó jókòó láwọn ni wọ́n jókòó lérí tíra lérí àwọ̀ wọ́n ríran wọ́n rí ráyé lọ́run ẹ bá wa pè é tó bá jẹ́ àwọn bàbá wa oníṣẹ̀ṣe náà ni àkókò rẹ̀ láti rí ọwọ́ yín láti rí agbára yín ká tẹ̀ bọ́ lóko ẹrú táwa yìí ká bọ́ Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ o á ṣeé ṣe o. ẹ ṣe gan bàbá Èkìtì nìyẹn ẹ já lọ sí Cairo èèyàn kan sísítà wa kan ti pè láti Cairo Rúkàyà ti ó ń rẹ́rìn Rúkàyà tọmọ́wùmí ní I love bàbá Èkìtì ọmọ Nàìjà thank you bàbá Ìjẹ̀ṣà ẹ ṣe ń pè wọ́n ní bàbá Ìjẹ̀ṣà Èkìtì ní wọ́n ní wọ́n lágídí gan èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o wọ́n ní agídí wọ̀ kí n gbà mo ní kọ́ post líǹkì kan sórí kọ́mẹ́ǹtì wọ́n máa post ẹ̀ láìpẹ́ yìí mo ti ń pè wọ́n padà líǹkì yẹn fún àwọn à ń try láti pe Egypt padà but kò tí ì wọlé +44 we still have the last 40 minutes. What you're watching at the background is the protest, the live protest, and we are connecting with Heritage Television where we are transmitting from. Thank you very much ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Uncle tó pè tán lẹ́ẹ̀kan yẹn I've been able to go to their website. It's not the first time he's been on our show, but I've not seen him or heard from him for some time. Mo ti ní kó bá wa post the link yẹn, but I can't say it on the comment. HRH, you said it's done, but I can't say it. Network problem. Àjọkẹ́ proper. She try láti pè pẹ̀lú imo bí àyẹn máa lọ. The Yoruba Nation National Fund is part of what that
the brother that called us earlier from America, and I'll tell you a little bit about them. The Yoruba National Fund was founded in the United States of America in 2018. Yoruba National Fund is a non-profit tax-exempted organization established to promote Yoruba interest and mobilize funds and resources towards the renaissance of the Yoruba culture and society. You might want to check them on their website, and the website is www.tynf.org. I repeat, tynf.org. I want you to repost that. I'm sure I received a missed call from few people that I'm going to quickly try to return. I'm aware that few people have called. We have missed your call. I am now returning the call. Try to understand, as at the time you called, I think, and can you pin that? So, I think we have a caller. Let me just put a stop on my conversation, and let's go straight to my caller, which I guess is another American number, if I'm right. Ekaro. Ekaro, Mama, wow. Ekaro. Oh, okay, I'll call you. All right, I'll call you back, man. No problem. All right, not at all, man. Thank you. All right, I'll share the money. Thank you. I'll call you back later. All right. Let's go to Canada. There's another call from Canada. This is to educate our people and prepare them for a better nation. Nigeria is not working. Egberanle, caller. Ma? Adúpẹ́ fọ́lọ́run ma. Èmi ni ẹ ma, ẹ ṣé gan ni ma. Ẹ mute ti background yìí kẹ́ lè máa fi gbọ́ mi dáadáa. Ẹ má tún gbọ́ra yín, ẹ mute ti background yẹn mọ́ mi. Kẹ́kọ̀ọ́ focus lórí fóònù yẹn nìkan so that a lè gbọ́ yín. Torí pé ẹ jẹ́ tẹ́ bá ti mute yẹn ẹ máa gbọ́ mi dáadáa so yẹn ni máa jáde because yẹn wà delay. Èlé tẹ́ fi ń bá mi sọ̀rọ̀ ni. Àti gbọ́ yín kétékété ẹgbẹ́ra lẹ̀ mà. Àmì mà. Àmì mọ́mì. Àmì mà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ok ma. So àwọn ẹni tí à ń fèsì àwọn lówó àwọn lọ́rọ̀ tí wọ́n kó jọ tí wọ́n fèsì kó jọ. Atẹ́gùn ló ń fẹ́ kíní ìbọ́lẹ̀ mi. Wọ́n lè sọ wípé ní ìjọba lẹ́yìn Ọlọ́run ìjọba ló kù. Bẹ́ẹ̀ni. Àmọ́ náà tó wá dá ìjọba náà tó fi jọba síbi ìyá rẹ̀. Wá dá wa àwa tó wá dá sábẹ̀ ìjọba náà kò dá wa pé ní kí wọ́n fi wá kí wọ́n fi jẹ wá. Kò dẹ̀ dá wa pé kí wọ́n dá wa dámú kàkà wa. Àgbọ́yé. So gbogbo ayé ló lẹ́tọ̀ọ́ sí nǹkan ìjọba. Gbogbo ayé ló lẹ́tọ̀ọ́ sí. Ọlọ́run wà wọlé eléyìí náà. Ọlọ́run á gbìjà wa. Torí èrú ni wọ́n fi ń pèpù. Níbi ọ̀dájú tí wọ́n dájú gangan lọ́lọ́run fi gbìjà wa. Bẹ́ẹ̀ni màmá. Tí wọ́n bá ní mílíọ̀nù ọ̀pọ̀ mílíọ̀nù. Náà ní nǹkan ṣe níwájú Ọlọ́run. Àmín Jésù. Inshallah. Náà ní nǹkan ṣe níwájú Ọlọ́run. Inshallah. Ọlọ́run bá ti gbìjà wa jà kí ló tó kù tá a fi lò sí. Ọlọ́run ló máa ṣáájú ló máa kán ìjọ náà lọ. Ó dẹ̀ máa tẹ́lẹ̀ ó máa lékè torí àpò. Ìyá yẹn pọ̀. Ọlọ́run bá wà lẹ́yìn alábòsí. Tí Ọlọ́run ọba tó dá wa kò sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ló máa borí. Àmín Jésù. Inshallah wa qudratullah. Ọlọ́run ló máa borí. Àmín. Ọlọ́run ló máa borí. Àmín. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sílẹ̀ fọlọ́run. Bẹ́ẹ̀ni, agbèjà wa. Agbèjà Ẹ wa. jẹ́ ká fi gbogbo ẹ̀ sílẹ̀ fọlọ́run. Bẹ́ẹ̀ni. Ọlọ́run kò gbèjà wa. Bàbá ń sìn, bàbá ń bẹ̀. Ok, Abdulsalam ṣe sùúrù. Bẹ́ẹ̀ni. Látàárọ̀ tí mo ti jí bá sọ nínú ìgbẹ́ tí mo ti dé. Bẹ́ẹ̀ni ma. Ẹ ṣé gan ni ma. Lórí program. Bẹ́ẹ̀ni ma. Wow. Ẹ ṣé gan ni ma. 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 Ẹ ṣé gan ni mọ́mì. Ọlọ́run
àmì Jésù inshallah qudratillah Ashedumare. Ọlọ́run gbèjà wa. Àmín àmín. Ó gbèjà wa wà nífẹ̀ẹ́ jẹ́ wa rúbọ Nàìjíríà. Àmín. Gbogbo àwọn tá a jìyà yìí lápadà jọrọ Nàìjíríà. Àmín. Gbogbo àwọn tí wọ́n ti fi èrú gbàbùkún nílẹ̀ Nàìjíríà wọn ni wọ́n fẹ́ jẹ́ wọn rúbọ. Àwọn ọmọ wọn rúbọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Torí mi ò rà alágbára tó dàbí alágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni, kò sí. Àyàfi bá alágbára kan bá tó bẹ tó jọ lọ́dọ̀ lóko. Àmín. Torí wípé ní èmi ò rà alágbára kan tó lè kókó tó jọ lọ́dọ̀. Tó bá ní kìrìsìtẹ́nì ni ọ́, Ọlọ́run ló gbé kìrìsìtẹ́nì kan. Bẹ́ẹ̀ni. Tó bá ní mùsùlùmí ni ẹ́, Ọlọ́run ló gbé tó mùsùlùmí kan. Bẹ́ẹ̀ni. Tó bá ní aláwo ni ẹ́, Ọlọ́run ló gbọ́rùn mí là kalẹ̀. Bẹ́ẹ̀ni. Ọlọ́run tó wá gbé gbogbo ẹ̀ kalẹ̀ pé Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. Mo tó ṣe. Ọlọ́run tó dá wa ó yọ Ọlọ́run bó ṣe dá wa. Ọlọ́run náà wá fọwọ́lẹ́rán nígbà tí mo bá rò mo àìdáńgọ̀ sí nígbà tí mo dé. Ọlọ́run fẹ́ kí ọkàn mi ní báyà. Ọlọ́run fẹ́ kí etí mi ó ṣí. Ọlọ́run fẹ́ kí ní gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ wá sí. Ọlọ́run fẹ́ mi wá lò sí. Bí mo bá wá gbogbo táàbí nínú tí mo bá ronú Nàìjíríà, inú á dẹ̀ máa dá mi. Iná máa bíyàn. Torí láàárọ̀ ìka inú ti dá mi pípé ìwọ̀n kí ló dé àmọ́ mo mọ̀ pé òtítẹ́yà náà ó ti ṣe tán, ó ti parí ẹ̀. Wọ́n ti pèrò táwọn ará bí ìbá pariwo Ọlọ́run máa kó wọn lọ́nà. Àmín. Ó máa fi ète burúkú wọn fi dá wọn lọ́lá. Àmín. Ashedumare. Ó gbé ète burúkú tí wọ́n bá kan lórí wa. Ọlọ́run máa kó wọn lọ́nà kó máa bá wọn dà padà sí wọn lórí. Àmín. Torí wípé ìlérí ó sún ẹ̀dẹ́gbẹ́ pé ló ti kọjá. Ó ti kọjá ìgẹ́ta sí bíi. So Ọlọ́run tẹ̀lé rí kò ní sọ̀kalẹ̀. No. Àwa táwa ń bẹ̀ ló máa lò. So ẹ̀yin náà jẹ́ nìkan tó gbọ́dọ̀ gbé dìde. Ẹ ṣé gan ni mà. So Ọlọ́run pẹ̀. Àmín. Ẹ ṣé gan ni màmá. Ẹ ṣé gan ni mà. Ọlọ́run pẹ̀. Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gan ni mà. Mo ní kó tọ̀ nọ́mbà. Màá stọ̀ ẹ̀ nísìnyí. Okay, fine, má bínú ma. Most. Iyanatu Muhammad. Okay. Ẹ ṣé gan ni ma. Iyanatu. Ẹ ṣé gan Alájà. Ẹ ṣé gan Alájà. Ọmọ Oòduà kí ló dé láàárọ̀ yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò sí lẹ́yìn alábòsí ìlú bísí. So Ọlọ́run àwọn kírísítẹ́nì púpọ̀ náà pè díẹ̀ lọ́jọ́. Díẹ̀ tó yọjú yẹn ó lálùbáríkà sí pípọ̀. Tó ti lé. Díẹ̀ ni àgbáríkà ń bẹ́ẹ̀ tó púpọ̀. Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ ń dìde. Bẹ́ẹ̀ ń gbìjà wá bẹ́ẹ̀ ń sàánú wa. Ẹ ṣé gan Alájà. Ọlọ́run wá pẹ̀lú. Ẹ ṣé gan Alájà. Jazakallah khairan. Ẹ ṣé gan ni Amariba. Ẹ ṣé gan ni ma. Thank you ma. All right ma. Màmá ló pè yẹn. A sì ní half an hour. Ẹ jẹ́ ká push ká sáré pé àwọn tó ti pè wá tẹ́lẹ̀ tí a ti miss call wọn. A sáré pè yín. Ẹ bá wa. A sì ní half an hour. Protest ṣì ń lọ ní Kaduna bẹ́ẹ̀ ṣe ń rí. So let's call the next caller. Okay. Tíyàn bá lọ ká pẹ́ lómi. Àti ní few missed call, so I can try láti pe àwọn tó ti pè wá tẹ́lẹ̀. Ẹ já pé we are trying to call those that have called us back. Ẹ gbéra ńlẹ̀ bàbá mi. Ẹ gbéra ńlẹ̀ ẹ ṣé gan ni. Thank you so much, my brother. Not at all. Not at all. Àmín. Mo rí pé àwa Yorùbá, àwa generally, a ní problem kan. Kí ni problem náà? Problem náà dẹ̀ ni pé ṣáàlì nǹkan tí Ọlọ́run bá tó dáa jù lára ọmọ ẹ̀dá èèyàn wo ni ọpọlọ láti lè fi ronú. Ọpọlọ láti lè fi ronú. Ó lè affect àwa lójú gan. Wow.
lè máa sọ pé a fẹ́ nǹkan ká máa expect pé ọlọ́run bá máa sọ̀kalẹ̀ wọn á help wa. No. God will not come down. Àwa la máa ṣe. Mọ́nà àwọn kò dẹ̀ ní sọ̀kalẹ̀ láti heaven. Àwa la máa ṣe. God has given us wisdom, Bẹ́ẹ̀ni. brain láti ṣe, láti think and láti take action. Bẹ́ẹ̀ni. But tó bá ti jẹ́ pé most ọ̀rọ̀ wa especially àwa Yorùbá jẹ́pẹ́ a máa ń gbélé ọ̀rọ̀ Jésù ni à ń gbélé ọ̀rọ̀ Allah ni ọ̀rọ̀ Muhammed ni ìgbà wọn máa bá wa ṣe things a máa pẹ́ bẹ̀ gan o. This is the time ta ní láti sọ ṣòkòtò wa ta ní láti máa take action. At you on the right track. Enough of God will do it. Enough of God will do it. Àwọn òyìnbó wọ̀nyí gbogbo ìlú wọn táwa sáwá lẹ́yìn tí wọn bá take action tó bá fún wọn bá gbé ojú lé pé freedom tá à ń enjoy ní Europe wọ́n jà fún ni bẹ́ẹ̀ni wọ́n jà fún ni wọ́n jà fún freedom yẹn serious one gan sef even gan welfare tí wọ́n fún àwọn ọmọ ìlú yìí nísìn àwọn kan lọ jà fún serious one gan sef. tí àwa dúdú bá ń sọ pé God will do it ọlọ́ọ̀bá ló máa bá wa ṣe. No. A ní kúrò lójú kan. Ojú kan la máa wà. A ní kúrò lójú kan. Ojú kan la máa wà. So. A ní láti máa ìrètí yẹn kúrò nínú ọkàn wa. Ká ìrètí spiritual mentality yẹn kúrò nínú ọkàn wa tó ti fi ẹ̀sìn wa àti Islam wa àti Christianity o. A ní láti ká máa ìrètí kúrò lọ́kàn wa pẹ̀lú action la need. Action la need. A ní ti pé ọlọ́run àti ó ti fún wa lọ́pọlọ. A ní láti ṣẹ̀nu mẹ́yìn àyè àlọ́ jókòó lórí àwọn àbálọ́ jókòó sínú chọ́ọ̀chì kankan mọ́. Nígbà tí nǹkan bá wá dáa tó láṣẹ̀ṣẹ̀ máa wá tó náà máa lọ pé thank you God. Báwo ṣe ṣe all over the world gbogbo developed country nìyẹn gbogbo developed countries wọ́n ti ṣe nìyẹn nígbà tó ń jà fúnra wọn tó tí ìsìn tẹ̀ wọ́n lọ́rùn lọ́sẹ̀ ẹ̀ máa ṣe thank you God even during the time of Prophet Muhammad. Bẹ́ẹ̀ni sallallahu alaihi wasallam. Òjò kan kó sọ pé kọ́lọ̀ bá wá ṣẹ̀kọ̀ òun ó jà pẹ̀lú àwọn ọmọlẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ni. Jesus himself òun náà sọ bẹ́ẹ̀ ó ní ẹ lọ ra àdá ẹ ní ẹ tí ò bá ní aṣọ inú yín ẹ tó bá ní aṣọ mi yóò ní ẹ lọ ka aṣọ ara yín ẹ lọ fi ra ìkan ẹ lọ fi ra àdá. So wá ní láti máa ní mentality pé God will help us. God will care. Ọlọ́run ló lè ṣe lóòótọ́ but ẹ tó bá ní ká take action. After that bá take action lọ́nà máa help those who help themselves. Ìgbà yẹn lọ́nà máa help wa ní àwọn tí ó wọ̀ náà máa jáde sọ́wọ́ ìgbà ká máa troop out. Ká máa troop out. Òun náà máa fi support wa. Ká bẹ̀rẹ̀ sí protest. Ká lọ́wọ́ tí gbogbo àwọn ọmọ ọgbà tá a ná owó sí ojú ọ̀nà yìí. Ní ti ọwọ́ ọdún máa wo sáìtì wa tábàjẹ́ bẹ́ẹ̀ ẹ̀wòye ọdún tí wọ́n ti ń parí ẹ̀wòye churches ẹ̀wòye mosque tó wà ní Nàìjíríà tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lọ́nà máa ṣe ń gbàdúrà ni tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ṣe ń gbàdúrà kò yẹ kí ìlú kọ̀ọ̀kan dá tó Nàìjíríà ní gbogbo àgbáláyé. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ wọ̀nyí ṣe gbàdúrà àti mọ́ṣáláṣí o àti churches o kò yẹ kí ìlú ọkọ̀ kó da tó Nàìjíríà ní gbogbo àgbáláyé. This is one reason táwọn èèyàn wọ́n ṣe ní láti think. We're getting there. We're getting there. We're getting there. Actions ló lè solve ẹ̀. We are getting there. Má worry. Ati on the right track. So we just need to keep. Thank you so much. Thank you very much. Let's take a few more calls, and then I still have 2 or 3 more videos to play. But let's go back to 1 or 2 more missed calls that we've done already. That broadcast have ended, so I'm gonna come out of it, and then we will go back into. Okay, we're bringing the next caller in. Let's go back into. Sorry. Omoodua Kilode. Okay. Ẹ jẹ́ ká padà sí background view táwọn wò lẹ́ẹ̀kan. No, we want to go back into harvest, so let's just stick to that for now. Okay, that caller is not responding.
I think there was another call. Let's see if we can try a joker proper again. My coffee background is silly, just to keep us with that background. I have 1 or 2 more videos to play. We have about the next 30 minutes before we continue with that. Google so, but it's doing well at the back there. My sound then is okay. So, okay, I think we have a joker proper. Hold on, no. Then you then connect them on speaker. Hold on, mighty sorrow, you know, sorry, or it's well. Hold on. Oyagberanle. Gbogbo lè ń gbọ́ ẹ. Mo kí gbogbo ọmọ Odùduwà o. Oòduà ń kí ẹ o. Ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Inshallah wa qudratullah. Àwa ti gbọ́ Odùduwà yìí o. Ẹni tó bá ń wù kó bá gbà, àwa ti gbà á ná. Àwa ti rélè gbà. Ọkùnrin mi. Àgbọ̀yé. Ẹ mọ nǹkan tẹ́mi fẹ́ sọ. Gbéranlẹ̀. Ṣé rí lọ́rọ̀ ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ yìí? Àbúrò mi ti ṣiṣẹ́ ní Bẹ́ẹ̀rì ní operation fídì lẹ́sọ̀ àbí kí ló ń sọ yẹn. Tí èèyàn bá jí ẹyin ẹyọ kan, bàbá yìí ó níbì kan lẹ́yìn kínní ẹ̀yẹ fáàmù ẹ̀yẹn tí ó máa ń rí àwọn èèyàn mọ́. Wàláì, àbúrò mi ti ṣiṣẹ́ bẹ́ẹ̀. Àbúrò ẹ̀ mú confirm mi àbí tó kọ̀ sọ fún ẹ. Fáàmù ti Ṣàngó, ilé wa ò jìnnà sí fáàmù yẹn. Tí wọ́n bá jí ẹyin ẹyọ kan bẹ̀, bàbá máa ní kọ́ lọ kọ́ pa wọ́n kọ́ dẹ̀ lọ sọ wọ́n síbẹ̀ ni. Wọ́n tá àbúrò mi ṣiṣẹ́ lọ́dọ̀ wọn dáadáa. So ṣé ẹ ráwọn bàbá yẹn lágbára Ọlọ́run bá wa kó wọn kúrò lẹ̀ ká tó gba ọdún àlẹ́sàn yẹn. Bíjà ìkún fàyà kan. Bó ṣe máa jẹ́ nìyẹn o, ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé gan ni láti ilẹ̀ Cairo àti fún ní bisikíìtì ó ti fi bisikíìtì panu mọ́ àti súwìtì kò ní kọ́ happy birthday fún yín báyìí, kò ráyè tí yín báyìí kó tẹ̀ kọ́ happy birthday ká fi mọ̀ pé Oòduà àti ó ti ń bọ́ sí díẹ̀díẹ̀. ẹ jẹ́ àtúgbé kọ̀ọ̀kan wọlé ká wá play video díẹ̀ sí mo kí gbogbo yín tẹ́tí wò wá. Thank you very much, we are almost there. ṣe ń ríran ṣe rí bó ṣe ń ṣe bó ṣe ń ṣe ẹ mọ èèyàn kan máa employ sí ìdí iṣẹ́ ẹgbẹ́ránlẹ̀ ẹ̀gbọ́n mi tó dáa. À ń gbọ́ yín kétékété, à ń gbọ́ yín ètò nìyẹn. So nǹkan tẹ̀mí fẹ́ sọ ni ẹ rí obìnrin tó sọ̀rọ̀ tán lẹ́kẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ tó gan nípa pé àwọn èèyàn wa bá ṣe máa ń ronú ká máa bìlí pé Ọlọ́run ní kó wá ṣe gbogbo nǹkan fún wa. Nǹkan kan tí mo fẹ́ sọ náà lóbìnrin yẹn sọ. Ṣé rí problem tá a ní ètò religion ní Nàìjíríà? I don't know who religion tó ń gbé fún wa tó dà wá lọ́pọ̀lọpọ̀. Ká bí pé everything láyé Ọlọ́run ní kó sọ̀kalẹ̀ kó wá ṣe fún wa. Ọlọ́run ti fún wa ní ọpọlọ ó fún wa lò ní positive way. Ọlọ́run fún wa lọ́wọ́ ká lò fi ṣe nǹkan ni. Positive way. Ṣé ló dàbí èèyàn tó jókòó létí tó ń gbàdá pé Ọlọ́run fún mi níṣẹ́ ọ̀tọ̀ ò jáde síta lọ wáṣẹ́ ojókòó sínú ilé. Ṣé iṣẹ́ máa wá nínú yà? Ṣé ló dàbí èèyàn tó ń gbàdá Ọlọ́run bless mi ó ṣe tó wá fi wá tí blessing fi wá? Ṣé Ọlọ́run fẹ́ wá kó owó báyìí nínú ilé ni? Ṣé I don't really understand our people lọ́rọ̀ ní religion. Ṣé rí ọ̀rọ̀ Odùduwà náà sọ yìí? Tá a bá bọ́ síta ká protest kan jẹ́ kó mọ ọ̀gọ̀gọ̀ tó ń dùn wá lọ́kàn. Kọ́mọ̀ pé nǹkan ti ṣe wá. They will not believe that we are serious. Tá a bá ṣe ń believe pé Ọlọ́run ni kó sọ̀kalẹ̀, a máa pẹ́ ni o. A máa pẹ́. Ìkan tó bá yẹ pé lóòótọ́ làdúrà ń gbà, wọ́n ti ń gbàdúrà láti 1960 Nàìjíríà. Kí ló dé tí sàlọ́ ṣe gbogbo kan wọ̀ sí sí Nàìjíríà ni? Kò sí àdúgbò tẹ́ bá máa wọ̀ nínú Nàìjíríà tẹ́ ní bá ṣọ́ọ̀ṣì tẹ́ ní bá mọ̀. Kò dẹ̀ sí from Monday to Sunday náà ń gbà ṣe ṣòro. Táwọn èèyàn wọn ò bá jáde síta ká protest ká jẹ́ kó mọ nǹkan tó ń ṣe wá ká voice out. Àkọ́ bẹ́ẹ̀ lórí Ọlọ́run máa ràn wá lọ́wọ́. So ẹ̀yin èèyàn tẹ́ bá gbọ́ wa protest October 1st dalama àwọn èèyàn láti take it serious ni. Because tó o bá take it serious pé bóyá few people ló ń jáde wọ́n á wò wá ẹni pé àgbọn ṣe. Ọ̀tọ́ bá rí a lot of people tó jáde síta. Wọ́n pe yes wọ́n ìyẹn gá fi jẹ́ kó yẹ pé yes things are because they continue ká máa believe in pé Ọlọ́run máa ràn wá lọ́wọ́ táwa gan bá gbé ẹ̀tọ́ lọ́ra lọ́wọ́. Ìjókòó lórí Ọlọ́run á ràn wá lọ́wọ́ ká má ṣe. Ṣẹ̀rí bó ṣe ń ṣe family ni. Ká change the cost of history kí nǹkan lè change.
and láti bọ́ síta to protest to let them away feeling pains pé nǹkan tó ń ṣe yóò ń bà wá lọ́kàn jẹ́. We need to stay in one Nigeria. We cannot continue to say ká máa sọ pé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ táwa gan bá gbé ìgbésẹ̀ tó lọ́ sí ọ̀wá tí máa sọ jù bẹ́ẹ̀ lọ. ẹ ṣe gan ni ẹja gbé kọ́là mi ṣẹ́rí bó ṣe ń ṣe kó yẹn lẹ́yìn Nigeria contraction country àwa lè bí ń pa àwọn èèyàn ẹgbẹ́ ránlẹ̀ ẹni tó ń pè wá orúkọ yín ẹ má gbọ́ra yín ẹ bá wa mute ti background yẹn. Babatunde. Ok sir Mr. Babatunde ẹgbẹ́ ránlẹ̀ sir. Babatunde lórúkọ mi. ẹgbẹ́ ránlẹ̀ sir. ṣé tó ti kàn mí ni. ẹ ti wọlé àwọn èèyàn ti ń gbọ́hùn yìí. ó ga ẹ káàárọ̀ gbogbo lé o. bẹ́ẹ̀ fi sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ni kò bẹ́ẹ̀ lẹ. mo rí bó ṣe wo kíní lọ pé kíní jẹ́ ìrìn kò wọlé o. mo pé ẹ káàárọ̀ bẹ́ẹ̀ o a kò ìsinmi. gbogbo lè ń gbọ́ yín. Ọlọ́run wà pẹ̀lú wa. àṣẹ Èdùmàrè o. Ọlọ́run á jẹ́ kí gbogbo èròǹgbà wa kó wá sí ti dáadáa. mo rí i pé Germany lẹ ti ń pè. bẹ́ẹ̀ni àti Germany mo ti. bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn mo ti ń add yín sínú group àwọn ti Germany mo ti ń add yín sínú group àwọn ti Germany mo ń add yín sínú group Germany báyìí. ẹ máa sọ̀rọ̀ lọ ẹ máa sọ̀rọ̀ lọ. kò sí problem. ẹ ṣe rí Ọlọ́run ọba lọ́ba tí ó ní dédé lọ́dọ̀ kọ́lọ́run ọba kó jẹ́ kí amókè lórí gbogbo ohun tí ó wà wájú wa. ṣe rí Nàìjíríà gẹ́gẹ́ bí sísítà wa kan tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan before bí ẹnìkẹta sí abẹ́nìkẹrin sí mi wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wọ́n ní gbogbo nǹkan náà kọ́ ni a máa sọ pé Ọlọ́run òótọ́ ni ṣé mọ̀ gẹ́gẹ́ bí àwọn oní ẹlẹ́sìn ṣe sọ wọ́n ní Ọlọ́run gbénu tiyín ó ń gbénu èmi náà so Ọlọ́run ọba ò ní sọ̀kalẹ̀ látòkè àwa náà èèyàn náà lọ́wọ́ àfi ṣe sábàbí èèyàn àwa náà la ní láti dìde fún ara wa láti ṣe kíni láti gbára wa lẹ̀ lọ́wọ́ òṣì because gbogbo àwa Europe lónìí à ń fẹ́lá but àwọn kan náà ti ja ìjà yẹn kalẹ̀ lẹ̀. wọ́n dẹ̀ jà seriously. wọ́n jà seriously. gbogbo táwọn èèyàn ní ẹ má sọ this ilé tẹ̀ ń sọ yóò ti pọ̀ jù ẹ má ṣe pé ẹ má wọ́n para wọn dànù. kí lẹ̀ ń sọ yìí mọ nǹkan tójú àwọn èèyàn ti òun tójú àwọn èèyàn ti tó ẹni tó ń gbé báyìí ni then kíní kan ní mo lè sọ tó lè jẹ́ gẹ́gẹ́ ẹ̀sùn gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá. gbọ́dọ̀ tó sọ̀rọ̀ tó ń sìn wọ́n ní ẹni tó ń wá iṣẹ́ tó jókòó sílé tó ní kó lọ́n pèsè iṣẹ́ fún un ṣé inú ilé ní iṣẹ́ ti máa bá ní àbí bá ní orí ìrìn lórí wà àbúrò mi yé kẹrí gbogbo àwọn tó ń ṣe ìta sọ pé bóyá ọ̀dàlẹ̀ ni wọ́n àbí àwọn tó ń ṣe àjà kẹrí gbogbo kìíní nígbà tó ń bẹ̀rẹ̀ kìíní kan èmi gan tí ń rò náà tẹ́lẹ̀ pé àwa yóò ẹnu wa òkú nǹkan tí mò ń máa sọ ní all the time but wọ́n ní kò sí bá a ṣe fẹ́ ṣe rẹ̀ ṣe àbí gbogbo ẹni tó bá fẹ́ ẹni sọ̀rọ̀ Mr. Babatunde gbogbo ẹni tẹ́ wà ní Germany tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ group tí wọ́n ti set up àti set up tìlú kọ̀ọ̀kan nísìn tèmi ti set up fúnra mi kò ṣe gbogbo tó ti wà tẹ́lẹ̀ o. so àti WhatsApp ni àti Telegram ni kò sí ìtìmí ò sílẹ̀. ẹgbẹ́ra ńlẹ̀ Mr. Babatunde. so ó ní wípé nígbà tí à ń sọ̀rọ̀ wípé torí àwọn ọ̀dàlẹ̀ Yorùbá ẹnu Yorùbá òkú àdéhìntì ṣe rí ẹni tí mi ò bá ju 4-5 lọ lẹ́nu tó bá ti lè jẹun kúnná tó kí ni tó kú téèyàn dúró de àbúrò mi yé ṣe rí a máa bẹ̀rẹ̀ kí ni ìyàwó yẹn máa join wa ni. wọ́n máa bá wa moving train ní ọmọ máa bá wa bẹ̀ ni because ọmọ tí progress ti ń wọlé ẹ máa rí bọ́ máa darapọ̀ ń sìn gbogbo àwọn tẹnu wọn yóò tán ń sọ wípé kíní ẹlòmíì tó ń sọ ìsọkúsọ ń sìn tó ń gbé tẹ́fìtì bá dán tán lọ́la wọ́n darapọ̀ pé àjọjà náà ni bọ́ ẹ má wò sáìdì ẹ ti ká ṣe kíni ká bẹ̀rẹ̀ ìrìn àjò tiwa kí ẹni tó bá yá gbogbo wọn náà máa padà join gbogbo náà máa padà join so inú mi dẹ̀ dùn wípé all
over the world at least mo ṣe ń wo báyìí ń sìn àwọn tó ti dúró lórí pé kí Odùduwà kó bá òmìnira bá ṣe wáyé at least àti wọ̀dájì àbí ká ti wọ 75%. bọ̀ ṣẹ́ sí wà lọ́wọ́ so tẹ̀rí àwọn tó wà nílé táwàtáwà lókè tá a bá ti fún wọn ní backup kò sí ọkàn tó wà bẹ́ẹ̀ ẹ̀wọ̀n lọ́la mo yìí tó ń lọ sí protest kan lọ́la ní Berlin tí mo wà protest kan tá a máa ṣe but tẹ́yà bá jókòó wípé kinní kan fẹ́ sún àbí èèyàn ní dìde kéèyàn béèrè fẹ́ tọ́yàn ọlọ́run máa jẹ́ kan jẹ́ olówó ẹ̀ máa yé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbi ìbàdàn tó yẹ pé tó bá ti ṣẹlẹ̀ láàrin ìlú tó yẹ pé àwọn ọmọ ìlú kan tó wọn bá ti fẹ́ wọ́n ti gbéra wọn tó lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti lọ protest. wọ́n yarí ni. wọ́n ti yarí nìyẹn but àwa máa tẹ̀lé wọn lọ o má ṣe kíní kan omi òkè nígbà tó o fẹ́ fara pa ẹni o fẹ́ gbádùn o fẹ́ lówó o fẹ́ kójú pa ẹ́ o fẹ́ kórun pa ẹ́ báwo lọ́nà láì ṣe fẹ́ rí. o fi ṣe wàhálà ta ló máa lọ ṣe wàhálà. tá a bá wá bẹ̀rẹ̀ nísìnyí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn báwo ló ṣe fẹ́ lò gbèsè ayé wọn. àwọn ló máa ṣe wàhálà yẹn. báwo ló ṣe fẹ́ lò. àwọn ló máa lọ ṣe wàhálà yẹn. sọkọ́ lọ́wọ́ bá kó sọkọ́ lọ́wọ́ bá ọlọ́jọ́ òní kó jẹ́ kí a mú orí yìn lórí tí ó wà wájú wa yìí ọlọ́run adé fún àṣelágbára ọlọ́run gbogbo everything mo ń rí online even gan mo wà lórí ọ̀pọ̀lọpọ̀ platform lórí Telegram ni àbí WhatsApp ni so but tẹramọ́ ọlọ́run adé fún àṣẹ ọlọ́run àfún àṣelágbára ọlọ́run so màá tún máa join group yìí mo ẹ̀wọ̀n mi kàn lájú sí náà mo kàn ní wípé ó kí ẹja tó wò wọ́n tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ tí ń bí wàá náà ọ̀pọ̀lọpọ̀ group máa ń lọ sẹ́yìn pé màá kàn òkú kan nígbà tẹ́lẹ̀ mi sọ níbẹ̀ gan màá kàn òkú kò tẹ̀ bá tèmi mú kí n máa já dá tèmi bí jẹ́mọ̀ kọ́lọ̀ kó wà kó jẹ́ kí kàmórí níbẹ̀. Thank you very much. so ẹjọ́ mo wá ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè kí ni àwọn ìgbésẹ̀ tó ti wà àti pé kí ni àwọn side I believe pé because èmi ń wo pé mi ò tí ì sí sign kankan tó tangible tó yẹ kí tó yẹ kéèyàn ti rí tí mi ò tí ì rí sign kankan. no sign tẹ máa kọ́kọ́ rí ni pé October 1st ẹ jẹ́ kí gbogbo á make sure pé ó ṣeé ṣe dáadáa. nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn mo fẹ́ lójú October 1st yẹn. ẹ̀yin náà ti ibi tẹ́yìn wà náà nìsín ẹ darapọ̀ mọ́ àwọn tí ẹjọ́ máa ṣètò tẹ́ máa make sure pé kódà bó jẹ́ ọ̀gá kéré nìyẹn ọ̀gá kéré. àódùn sọ bẹ́ẹ̀ but ẹ̀rọ ló fòfò. all right okay all right then so ìtẹ́yìn náà máa ẹ̀rọ ló fòfò ṣe mi ò jẹ́ dáa even gan lánàá gan gbogbo ẹ̀ mo yìí tún dálẹ̀ ní gbòòrò bẹ́ẹ̀ mo ṣe wà nínú gbòòrò lánàá so àwọn èèyàn náà ti wà wẹ́ẹ̀ lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ òun kan tí kò yé wọn wípé kọ́ máa fẹ́nu lásán ṣe ẹni tí tẹ́ bá ti rí online ni o ẹ máa make sure pé ẹ fún ọ ní bákọ̀ ẹ ń fún ọ bákọ̀ kọ́ lè mọ̀ wípé wọ́n ní kánìkà pọ̀ yẹ ló yẹ ni ṣé mo táwọn èèyàn bá ti rí pé orí platform yẹn àwọn èèyàn ti ń jàpá lórí platform ẹ rí pé gbogbo táwọn sọ yìí kọ́ la máa sọ mọ̀ kọ́lọ́n kó fún wa ṣe ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára ọlọ́run ẹ wo àkókò ti tó kí afẹ́ gbé gbá kárí ilé wa ọlọ́run kó dárúkú ló kọ́ bàbá ẹ̀. ṣé gan ni torí àsìkò gbàrà mọ́ àrẹ̀sì ní èèyàn bíi méjì mẹ́ta tó fẹ́ pè wọlé ẹja tó fún ẹlòmíì láyè ó ní fídíò kan tí mo fẹ́ mú jáde nísìn ó pè máa tètè rí kó tó di pé a máa parí ètò ẹgbẹ́rálẹ̀ tí wọ́n rí afẹ́fẹ́ ẹgbẹ́rálẹ̀. yà ẹ káàárọ̀. ẹ káàárọ̀. adélèrè pọ́tù ló ń sọ̀rọ̀ láti Luxembourg ẹgbẹ́rálẹ̀ sir. Yeah, I just want to make my little contribution. Go ahead, please. So much appreciate your effort and other colleagues that are working so tirelessly towards this our dream nation. So àdúrà mi sọ́nà ni pé nígbà tí gbogbo ẹ̀ bá máa ṣe é ṣe ìmọ̀ ìfi kankan ní gbogbo àṣàwátì o. Now, 2 points ni mo ní towards the October 1st demonstration. Okay. I'm appealing to all Yoruba worldwide, especially àwọn tó wà ní Nàìjíríà, kí wọ́n jáde en masses, kí wọ́n participate in protesting, because this is the unique way. ṣe rí hold on ẹ̀gbọ́n mi mo fẹ́ ṣe rí àwòrán tẹ̀ ń wò nísìn ṣe rí bọ́n ṣe ń jáde fún protest lélẹ̀ nísìn
mask up, make us slave thousands march in Berlin. This was even 6 days ago. Tàbá sọ fún yín pé kẹ́ jáde fún protest, kò ń ṣe protest èèyàn 100 èèyàn 50. Àníkà jáde in mass, ṣẹ́rí wọn nísìn. Ṣẹ̀rí àwọn òyìnbó ẹgbẹ́ránlẹ̀ láti Luxembourg ẹgbẹ́ránlẹ̀. So ọ̀rọ̀ mi ní pé kí wọ́n jọ torí ọlọ́run ọba àbí ìdìbò tí wọ́n bẹ̀rù especially àwọn tó wà Nàìjíríà. Àwa táwa ń lo ìbò bí a máa ṣe tiwa. Àwọn tó wà Nàìjíríà ẹ̀kọ́ ló ṣe pàtàkì fún ti protest yẹn. Wọ́n máa bẹ̀ pé àti kọ̀kì kan wọ́n wo Arab Spring tó ṣẹlẹ̀ ní 2000 level. Tí àwọn èèyàn bá jáde, wọn ò ní gba Libya wọn lọ́wọ́, wọn ò ní gba Tunisia, wọn ò ní gba Algeria, wọn ò ní gba Egypt, wọn ò ní debate wọn. Káwọn èèyàn abọ́njọ́ wọn jáde. Ṣẹ̀ríru protest tá à ń sọ leléyìí o. Ṣẹ̀ríru protest tá à ń sọ láfi wọ̀nyí o. Kò ń ṣe protest tá a bá dijọ́ yẹn tá a máa wá tá a máa bèrè pé ń bó lẹ́wà ṣe ti fẹ́ débi báyìí. Àwọn tó ń protest nísìnyí ṣe ń rí wọn báyìí o. Kò ń ṣe protest oní ìyàn 20. Alájà ètí débi báyìí ni pásítọ̀ ètí débi báyìí ni. Ṣe rí wọn there are thousands. Ẹja fún volume there. Ṣẹ̀gbọ́n kan tó ń sọ ó ní even though they have one entire universe, I protest against that. I want the censor that be used to possible and now doesn't seem to be allowed anymore. Ṣẹ̀rí wọn bó ṣe pọ̀. Irú protest tá à ń sọ lélẹ́yìí o. Irú protest tá à ń sọ lélẹ́yìí ẹ̀jẹ̀ tó wà mí. Kò ń ṣe protest ìmọ̀lẹ́wà mo ti gbàgbé pé protest wà lẹ́ẹ̀ni ọ̀nà ọ̀dọ̀ wọn mo fẹ́ show yín nísìn 2 years lélẹ̀ nísìn mo tẹ̀fẹ́ máa wáyé mo fẹ́ wáyé tó súnmọ́ dáadáa àwọn tó jẹ́ súnmọ́ àtẹ̀sẹ̀rẹ́ lè nísìn ọ̀nà ọ̀dọ̀ wọn lélẹ̀ so ẹ máa sọ̀rọ̀ lẹ́gbọ́n mi cause tàbá ni a fẹ́ ṣe protest nísìn ẹlòmíì nísìn ìjọ yẹn ló máa mọ̀ pé òun ti gbàgbé ẹ bá rán òun létí ẹni ẹ̀ máa náà ti gbàgbé mo rántí ṣé à ń rí protest mo kàn mọ̀ ṣì máa ṣó yín ní gbogbo èrò ṣe rí wọn ọmọ Yorùbá kò ń ṣe péjọ ìlú máa wá ní mo ti gbàgbé Koiki Media ò bá rán mi létí ó dẹ ò bá ti rán wa létí ègé ni òun lẹ ti wò nísìn ṣe rí bó ṣe jókòó ṣe rí èrò bẹ́rò bá ṣe pọ̀ sí ní CNN ṣe máa wá cover wa àti BBC ṣe rí èrò nígbà tá a bá ní kẹ́ wá protest nísìn ìgbà ilẹ̀ excuse máa pọ̀ lóríṣiríṣi ẹ̀jẹ̀ afẹ́lómi láyé ẹ má bínú bàbá mi tó ra àsìkò tí ń lọ ẹgbẹ́ránlẹ̀ Mr. Ọlárìnwájú Pópóọlá ẹgbẹ́ránlẹ̀ sà ṣe rí ọ̀rọ̀ slavery làwọn lè protest lé nísìn ṣé slavery náà ti kàn wá báyìí ẹgbẹ́ránlẹ̀ hello caller. ẹ bá wa ṣe kíákíá kalẹ̀ fún àǹfààní no don't come to the phone kí ni ẹ fún wa ní ẹ bá wa ṣe kíákíá ẹgbẹ́ ránlẹ̀ sà. ẹ káàsán ẹgbẹ́ ránlẹ̀. mo kí yín lọ́sàn-án yìí gé ìdáná máa pa strength. ẹ ṣe gan ni. mo fẹ́ Putin ní pé àti resign ibo ní Èkó àgbéyẹ̀ká ní coordinators tó máa fi polongo kìíní pé kọ́ba ẹ̀mẹ́sẹ̀lẹ̀ lọ́dún October 1st tá máa make awareness yẹn tá máa lọ kiri kò tí ì sí sáà yẹn lẹ́kọ̀ọ́ tèmi wá yìí o. Now, tí ì rí sáà yẹn jẹ́ let's create just like you said create a group fún àwọn tó wà ní Èkó ìpọ̀sibọ̀jà fún àwọn tó wà lẹ́kọ̀ọ́ kẹ́jẹ́ kí a mọ́ra wa kábẹ̀rẹ̀ sí lọ and down láti make awareness yẹn known to people pé October 1st October 1st is just 3 days today to any ẹ jẹ́ ká ẹ kọ́ tẹ́mi fẹ́ make ìrẹsì pé yẹn. ẹ ṣe gan ni ṣe rí anti-Brexit protest lélẹ́yìn nísìn anti-Brexit protest march for migrant rights in London this was 4 years ago tàbá ń sọ ṣẹ̀rí àwọn journalist wọ́n ṣe máa wá nìyẹn níjọ́ yẹn tó máa ya picture wa but nígbà tá a bá di pé àwa 20 la wà níbẹ̀ wọ́n tẹ̀ ní ráyè tiwa ṣẹ̀rí wọn ṣẹ̀rí ọlọ́pàá bó ṣe aláti wà níbẹ̀ tó yẹ pé èrò máa yapa síbẹ̀ this was 4 years ago fún protest against the anti-Brexit kínní kò ṣe pé gbàtà wá ní kẹwàá protest ìjọ ìlẹ̀ lómi máa ní Koiki Media gbẹ̀dú heritage ẹ̀ bá rán wa létí ẹ̀ bá tún rán wa létí there is no time for that ẹ̀jẹ̀ tí wà mí mo kàn wá wọn ní oríṣiríṣi ìrànwọ́ ni
so at least kó lè yé yín pé èwo làwọn eléyìí nísìnyí ṣẹ̀rí nísìnyí gbà kan fẹ́ ṣe Brexit ṣẹ̀rérò a fẹ́ kúrò nílẹ̀ Yorùbá ṣé o rérò sórí wọn àwọn eléyìí nísìnyí àtẹ̀gbẹ́ kọ́ọ̀lù kankan mọ́ eléyìí was UK freedom march pro Brexit ìntàwọn náà wà lélẹ́yìí o ìntàn wà lélẹ́yìí freedom táwọn wá òun lẹ́ ń wò nísìn. God bless the queen òun ló ń kọ yẹn nísìn God bless the queen ẹ jẹ́ káwa náà wá n tó jẹ́ problem fún wa ẹni sọ̀rọ̀ bàbá jẹ́ reduce kìíní díẹ̀. ẹni sọ̀rọ̀ mo fẹ́ reduce volume yẹn ní ká lè gbọ́ yín ẹni sọ̀rọ̀ sà. ó yẹ gbéra ńlẹ̀ ní time púpọ̀ mọ́ mo fẹ́ squeeze as many people. ẹ ká sàn. ẹgbẹ́ra ńlẹ̀. orúkọ mi ni Adé. ẹgbẹ́ra ńlẹ̀. lórí ọ̀rọ̀ protest náà ni èmi náà fẹ́ sáré sọ̀rọ̀ sí. ẹgbẹ́ra ńlẹ̀. kọ́kọ́ ni mo lójú tí nípa nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà ni pé aláàkọ́ government state government local government and federal government Nàìjíríà wọn faramọ́ wọn in fact ìjọba burúkú níjọba yìí. níjọba ní government. ìjọba jẹ́ pé ìjọba dáa ni kò sí ìjọba jẹ́ pé every schools tí wọ́n ní máa sọ irú gbogbo àwọn nǹkan báyìí. wọ́n ti kó àwọn èèyàn ní pàpà mọ́ra níbi pé kò sí tíjà kankan tó lè sọ̀rọ̀ nípa nǹkan báyìí ní school wọ́n máa sáàkì. tó ó láti spread ìkíní yìí. Mídíà Nàìjíríà ní àwọn mainstream media. Wọ́n ti gbowó. Mídíà Nàìjíríà ti gbowó. Wọ́n ti wà compromise. Wọ́n ti gbowó ọ̀ní sọ̀rọ̀ tá à ń sọ yìí. Ìyẹn láti. Kò sí bí information ṣe bẹ́ẹ̀ rí ìjà àwọn èèyàn. Àwa mídíà tá a máa sọ náà lélẹ̀ pẹ̀lẹ́ yìí tẹ́ ń wò wá kẹ́ bá wa máa share ẹ share. Ló wà lórí Facebook ní Nàìjíríà sáwọn ọ̀gá wọn lẹ́ni. Ṣẹ̀rérò. Nígbà ẹ̀jẹ̀ má bínú. Ẹ wo táwọn wọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bàbá yẹn tó fẹ́ kó kò sí péjà. Kíní wà fún wọn àwọn èèyàn lè sọ̀rọ̀ wọ́n lè express ara wọn débi pé àwọn tó yẹ pé wọn ọ̀nà lẹ́gbẹ̀ẹ́ kan wọ́n máa jáde wọ́n máa protest wọ́n á ṣe gbogbo ẹ̀ nísìnyí kò sáǹfààní yẹn mọ́. Ó ti ń ìjọba láyé yìí tó burú ìjọba Buhari yìí pẹ̀lú Tinubu yìí ìjọba tó burú jù láyé ni ìjọba Lai Muhammed ó dẹ̀ mọ̀ pé wọ́n á jẹ oyún ìyà when the time comes àwọn tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ṣe kó tó ẹ pé wọ́n parapọ̀ pẹ̀lú àwọn Haúsá Fúlàní wọ̀nyí láti fìyà jẹ àwọn ọmọ Yorùbá ní agbára náà bá ní agbára àwọn onílẹ̀ gbogbo nǹkan ọ̀rọ̀ tó fi gbogbo ọjọ́ ayé wọn kó jọ yìí wọn ò ní fi ẹyọ kọ̀ọ̀kan lẹ̀ jẹ ọmọ lágbára náà bá àwọn ọmọ ọ̀tẹ̀ ní àwọn ọmọ wọn ọ̀tẹ̀ ní wọn ò ní rí ojú ráyè débi kó máa sọ pé máa jẹ ọ̀rọ̀ náà lágbára tó náà bá. ẹ ṣé gan ni thank you very much. ẹ ṣé gan. ṣé ẹ rí wọn kò ń ṣẹjọ́ yẹn nísìnyí la máa ní ìbólẹ̀ wa àìsíde ni mo ti dé mo ti gbàgbé ṣe rí wọn again this was during the BRICS exit UK freedom march for pro-BRICS exit nígbà tó fẹ́ kúrò nínú BRICS nínú àwọn kúrò nínú EU wọ́n wá náwọ̀ ní kúrò ta ló máa sọ pé àní kúrò ẹ má tọrọ yín àwọn kúrò nínú EU after 30 years ẹ wá nípa àwọn ní kúrò nínú Nàìjíríà tó yẹ pé ìlú wèrè ìlú tó ṣàǹfààní fẹ́ anybody ṣe rí wọn ó tẹ̀dá tí mo rí irú eléyìí wá ẹ̀rí ẹ̀ṣẹ̀ aṣáàdánwò ni ẹ̀rí wọn kó jíjọ́ yẹn nísìn ká máa wá ara wa káàkiri let anybody tó wà ní all over outside London make sure pé jọ́ yẹn o lè sun London gan mọ́jú so that o ní sọ pé kóòtù tó ń wọ̀ lódì ilé ẹ we should be there in our numbers so that we can tell the world that we are going we are tired of that contraction called Nigeria ẹ rò pé mo ń ṣeré ni we are tired a country that doesn't have there's no hope oúnjẹ la kó síbí báyìí látàárọ̀ nísìn right these are things that should be basic things in the house of everybody at home in Southwest ó wá di ti gàrí àti showing so many things láàárọ̀ yìí right ọmọ ọdún ayé ló ń ké látẹ̀ nǹkan yẹn àti fi bisikíìtì pa lẹ́nu ọmọ tó ń ké nínú yàrá ẹ̀ nísìn ìjọ orí bisikíìtì ìjọ orí fún kò jẹ́
bisikíìtì ìjọ orí fún go and go to the table, that's one go there jerry bisikíìtì yẹn ló tún náwó sí nísìn ṣé ìwọ rí ọmọ orí bisikíìtì fún ẹni tó wà nílé tẹ́bi ń pa nísìn lójú ọmọ tó wà nílé yẹtẹ so these are basic things. Yes, we are all working to buy all these things. It's not free. You don't get those things for free. But what we are saying is ṣe rí wọn òyìnbó sábà ti sọ pé protest báyìí wọ́n máa ya wá ni nígbà BRICS exit yẹn they normally come with coach wọ́n máa wá pẹ̀lú coach ni ẹ̀yin tẹ́ wà ní Manchester ní Birmingham ní Wales ẹ ti organize ara yín Yorùbá pọ̀ all over the UK ẹ organize ara yín make it a trip. Let's even shut down the whole central London that day. Come on, pé Yorùbá wà ní central London. Come on, bí wá pé kí ló ń ṣe wá ká ní afẹ́ lọ. Ìyà yìí pọ̀ jù. We are tired of Nigeria. Nigeria is not working for anybody. It's not just working. It's a waste of time. If we don't do it now and finish this job once and for all. We have every right. Let us come out on that day in our numbers. Kí wọ́n tó tẹ̀ níráyè kọjá tó mọ̀ pé àwọn tún lè lè. Wọ́n náà Yorùbá ni wọ́n. Wọ́n pọ̀ tó nílùú yìí. Bọ̀ mo mọ̀ pé lómi nísìn jẹgúrú jẹra ní tí politician fi gbé wá fún ẹ ìyẹn ló fẹ́ jẹ jẹgúrú jẹra yín tó bá ti wúwo tó ti wọlé tó fún wọn ní £500 àwọn ẹ̀rọ bí owó kan tó rí rírá yí ẹ ẹlòmíì tó bá ti fún ní £2,000 gbogbo tó ń ṣe ó ti gbàgbé pé £2,000 yẹn òun máa ná tán sí London bó tó bá wà lọ Nàìjíríà báyìí ọlọ́mọ jẹ́ kí ó síìkì wá pé politician yẹn kò ní dé lóhùn wá pé politician yẹn kò ní rí tiẹ̀ rò ó máa sá fún ẹni ẹgbẹ́ ránlẹ̀ Mr. Ayọ̀dé ẹ bá ṣe kíákíá ẹgbẹ́ wọn wá sórí spíkà torí àsìkò tí ń lọ. hello ẹgbẹ́ ránlẹ̀ sà ẹ bá wa dá sí bẹ́ẹ̀ ni showcasing Yoruba culture and traditional heritage. àní gbogbo ẹ̀ la máa ṣe ń jọ yẹn gbogbo ẹ̀ a máa gbẹ́yọ̀ gbogbo ẹ̀ la máa ṣe gbogbo ẹ̀ we make it a picnic àní ká shut down gbogbo central London. ó yé mi. bẹ́ẹ̀ni bó ṣe máa rí nìyẹn. picture tẹ́ ẹ̀ ṣó yẹn pa Brexit yẹn ní so far for the UK láti lè kúrò ní kò sí nǹkan tó this is UK nation má lè gba Odùduwà nation. ẹ ṣe gan ni torí àsìkò mo fẹ́ gbọ́ nǹkan tó ń sọ mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó ń sọ ṣé ń gbọ́ we will look at you now ṣe rí bẹ́ẹ̀ mi náà ṣe máa ń kanra ṣe gbọ́. ṣé ń gbọ́. No deal is the best deal. Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé gbọ́? Ó ń pe gbogbo àwọn ní footballers. Ṣé ń gbọ́? Sọ̀rọ̀ tó bá yẹ pé Koiki Media nísìn àti orí pé mo jẹ́ dúdú. Koiki rí máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n bó ṣe ń kanra ṣùgbọ́n ṣé ń gbọ́ ṣé ń gbọ́ Islamic terrorism ṣe rí gbogbo ẹ̀ lọ́ fi ń lò torí àsìkò tí ń lọ díẹ̀díẹ̀ ẹ̀jẹ̀ àti ẹgbẹ́ra ńlẹ̀ Mr. Sulaiman. ẹgbẹ́ra ńlẹ̀. mo fẹ́ mú àbá kan wá àbá tí mo dẹ̀ fẹ́ mú wá ni pé tí ẹ bá lè kọ kankan lórí WhatsApp bíi mẹ́sẹ̀gì sí everybody sìn jẹ́ ká bẹ̀rẹ̀ sí í sẹ́ǹdẹ̀ sí gbogbo ẹ̀dá mọ́. irú mẹ́sẹ̀gì wo. kó lọ sí Paris gbogbo ẹ̀ tó bá lọ ẹ̀ ní UK. àní irú mẹ́sẹ̀gì wo ìbẹ́yìn náà lè bá wa táìpẹ̀. mẹ́sẹ̀gì pé time ti lọ. a ní protest on the post. ok wá ṣe orin lé lórí orin yẹn máa jáde lénìí torí àsìkò
orin yẹn jáde lẹ́nìí torí time mi ti ń lọ mọ̀dẹ̀ ní láti wo screen ní bíbá if not mo fẹ́ kó lọ shut down mo fẹ́ make sure pé Facebook ṣe gbọ́ so ohun tí mo kàn tá kan ṣàlàyé jẹ́ sáré pé mọ́mí wa Eunice tó bá lè bá wa fi another 30 seconds torí pé àsìkò time wa ti ń lọ ẹ mọ̀ pé 8 o'clock la bẹ̀rẹ̀ or be a few minutes past 8 ó yẹ bá wa sáré dá sí torí time yẹn ó less than 3 minutes la ní ẹgbẹ́ránlẹ̀ mà ẹgbẹ́ránlẹ̀ mọ́mí ẹgbẹ́ránlẹ̀ ti wọlé. ẹ má fi gbọ́ yín ni àkójúmọ́ àkó weekend. àwa nìyẹn. nǹkan tí mo fẹ́ sọ ni pé mo fẹ́ rọ àwọn èèyàn wa ní jọ torí lọ́nà ní October wọn yẹn kọjá gbogbo wa yáyá ká tún yáyà. ẹ má lọ bí iṣẹ́ o ẹ má lọ bí iṣẹ́ o. bó ti ṣe jọ́kàn yẹn lọ kó fi ọ̀nà àwọn kó jẹ́ ká fi ọ̀nà àwọn Odùduwà yìí ọjọ́ kan yẹn wọ́n Yorùbá ní ọyẹ iṣẹ́ ọjọ́ kan kò fún ká èrú àdá. bẹ́ẹ̀ni. wọ́n jọ fún Ọlọ́run that is why àdá ṣe ń pariwo nísìnyí torí tàmí yẹn ti jìnà. bẹ́ẹ̀ni. sódà tẹni tó bá fẹ́ tètè gbọ́lidé tó bá jẹ́ ẹjọ́ kan yẹn owó ọjọ́ kan yẹn everybody wà papọ̀ jọ torí Ọlọ́run. wọ́n bá wa sọ fún àwọn supervisor wọn managers wọn níbi iṣẹ́ kó fún ọjọ́ kan yẹn fún ìjọ tó ẹ gba time off níbi iṣẹ́ ẹ gba day off níbi iṣẹ́. Impossible kan wọ́n lè fi ìjọ kan yẹn kó fi sí off day wọn owó ìjọ kan yẹn kó máa dá gbogbo wọn kó kò lè pa wọn. tó bá jẹ́ pé ara wọn oníkálukú wọn ò yá ní ìsìn àwọn bá ṣe máa gba take off níbi iṣẹ́ ó ṣe take off lẹ́ máa parọ́ ọmọ ẹ jẹ́ ká lọ síbẹ̀ wọ́n dá lọ sí àfẹ́tọ̀ wa àwọn òkú àwọn òsì nílẹ̀ ìdáhùn abẹ́ kúrò nínú Nàìjíríà. ebi yẹn ti pọ̀ jù ìyá yẹn ti pọ̀ jù ní ọjọ́ yẹn ti pọ̀ jù àwọn ìṣẹ́gbọ́. ẹ ṣé gan ni màmá wa thank you very much. ẹjọ pé kí nípa aṣọ tíṣẹ̀tì wa báwo la ṣe fẹ́ ṣe fún wa la máa ṣe torí mo ti ń fi àwọn olùkọ́ rédíò TV. àwọn ó dà pé Yorùbá One Voice wọ́n máa ṣe t-shirt tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ń tà so tí message yẹn bá ti jáde a máa announce ẹ̀ so t-shirt ó ṣe pàtàkì bẹ́ẹ̀ni all right then ẹ jẹ́ kí n lọ torí pé ó ti sọ fún mi pé mo ní 3 minutes ẹ jẹ́ kọkàn sáré gbọ́ bíbá tí BBC ń sọ ẹ kàn sáré gbọ́ díẹ̀ nú ẹ̀ ṣẹ́rí UK EU free movement to end in March àwọn náà wọ̀ ní lọ ta ló sọ bẹ́ẹ̀ à ń lọ we are going. àwọn lọ ọ wá ní káwa máa lọ ká dúró ti Nigeria rubbish Nigeria useless ẹ ń pọ́sẹ̀ torí pé mo ti fẹ́ ètò yẹn ti sọ pé ó kù díẹ̀ so on that note I've been able to prove again that country is not gonna work. Let us shut it down. Let us all work extremely hard so that kálí dé ìlérí ayọ̀ tá ń lọ. My name is Olayomi Koiki. The number is +447594050979. Thank you to everybody that has been with us since morning at 8 o'clock. And those that are watching us on Twitter as well. And on that note, I'm going to end the broadcast. And I say, have a very good morning and enjoy the remaining part of the weekend wherever you are. Bye for now. Ó dàbọ̀, ẹ ṣé gan gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ wa. Ó dìgbà, ó tún di ọ̀la ní aago 8 o'clock a tún máa bẹ̀rẹ̀ lọ́la. Tí àlàáfíà bá tó ara dáadáa tó máa tó ní gbogbo ìgbà a padà wá ní alẹ́ ní agogo bí 10 o'clock. But for now, kí mi náà lọ relax díẹ̀ ká tún ṣe nǹkan míì. Ẹ ṣé gan ni o. Ó dàbọ̀. Bye for now.